lórí ètò yìí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a pinnu pé a ṣe mítì kí Ọlọ́run kó gba ọpẹ́ wa kó gba iyì wa. Gbogbo nǹkan tá a bá celebrate ní meeting lónìí kí Ọlọ́run kó bá fọwọ́ sí i. Gbogbo nǹkan tó ń dùn wá lẹ́mìí ní orílẹ̀-èdè wa tá a fẹ́ wọ́pọ̀ nínú Ọlọ́run kó ṣàánú wa kó bá tẹ́wọ́ sí kó gbà wá kalẹ̀ lọ́wọ́ àwọn amúnipa. Ọlọ́run bá lọ́wọ́ sí o kókó ayọ̀ ń bẹ̀. Gbogbo èrò wa lọ́nà ọdún yìí kọ́lọ́run kó gbà sí àṣẹ o. Ọlọ́run kọ́ láti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ọlá bíbẹ̀ jẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ Ọlọ́run ọlá iná àti iná. Bismillahirrahmanirrahim. Inna àtìná kálíkùsára. Fasali li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín. Gbogbo àwọn tí ó bá sọ̀rọ̀ ní lónìí wọ Ọlọ́run tó fún wọn ní oore ọ̀fẹ́ láti lè sọ kó lè yé gbogbo àwọn tó ń tẹ́sí sí wa lágbègbè àgbáyé kó yí wa pérépéré. Ọlọ́run gbogbo bàtà bá ti parí mítìnì náà kọ́lọ̀ kó dúró pẹ̀lú wa gbogbo bàtà bá ti parí ẹ̀ kó náà kó dúró pẹ̀lú wa o. Ọlá tí tó bẹ̀ láfi bẹ̀ ọlá iná àti iná lẹ́ẹ̀kan sí. Bismillahirrahmanirrahim. Iná àti iná kálíkùsára fasali li rabbika wanhar. Àmín. Ẹ ṣé gan ni dádì wa, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á mú wa kúrò nínú oko ẹrú torí pé ilẹ̀ lérí ni a wà. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí nílé lóko lẹ́yìn òdì wípé a kú bójú ọjọ́ ṣe rí gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ. Mo kí bàbá Yorùbá, bàbá wa Chief Professor Dr. Bàbá wa Akíntóyè, mo kí yín bẹ̀ wípé ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe kí agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ kó wa jẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. A ní ju flag náà sókè ní ẹ̀yìn yín ló máa ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàbọ̀ sà, a dúpẹ́ wípé ọjọ́ títí òní náà ó ṣe ojú yín torí wípé ìkan gbòógì nínú ọjọ́ tá à ń sọ náà òun náà lélẹ́yìí. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo yìí tá a wá ṣe yìí náà àwa níyàn sọnù bí àníyàn sọnù. Ìgbàlẹ̀ bí igi ọwọ́ ẹ bá mi parí ẹ̀mí ọmọ borí owó àníyàn sọnù bí. Ìgbàlẹ̀. Ẹgbà náà bẹ́ẹ̀ ní yọ sọnù bí ọwọ́. Ok, mi sọmọ borí owó wọn ti dé sí àárín wa. Ẹ̀mí sọmọ borí owó ẹ̀yin àti Koiki ẹ máa jù sí ara yín tí wọ́n ti dé bí owó ẹ ṣáà pè mí bẹ̀ mi ti máa relax fún yín. Ẹ ṣé gan ni, God bless you. Akí ẹ̀yin èèyàn wa, akí ọmọdé, akí àgbà. Mo fi àsìkò yìí mo kí gbogbo apápátá pé àwa tá jẹ́ mùsùlùmí pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Àwa tí a jẹ́ Kristẹni pé kí ìfẹ́ àti oore-ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kó máa bẹ ní ọkàn wa níbí lónìí. Àwa tí a jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé gbogbo wa tọ́ àsúre ìwòrìwò fún. Kò ṣe mùsùlùmí, kò ṣe Kristẹni, kò ṣoníṣẹ̀ṣe ṣùgbọ́n gbà pé ọba kan bẹ tí ń jẹ́ Ọlọ́run. Gbogbo tó náà bá ti gbàgbọ́ náà ẹ̀ kó máa mú dáadáa kó máa jẹ́ ohun ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan wa. Yorùbá wọn ní ìran kẹ́tẹ́kẹ́tẹ́ wọn máa ṣàgbé ìran àlùkò wọn máa kó sùn wọn lékelèké àwọn máa pọ̀ ẹ̀ fún. Mo fi tí ọwọ́ tọ̀ mo fi kẹ́yìn bàbá wa tí ẹ bẹ̀rẹ̀ lónìí látòrí bàbá wa Professor Banji Akíntóyè kí Olódùmarè kó dákun kó dábọ̀ kó bá wa lọ rẹ̀ bàbá yìí fún wa. Àti látòrí bẹ́ẹ̀ títí lórí gbogbo ẹ̀yin tí ẹ wá wà níbí lónìí adúpẹ́ pé a pè yín pé ẹ jẹ́ wa. Olódùmarè yóò máa wà pẹ̀lú wa lágbára Ọlọ́run. Mo fi tọmọdé bí lónìí àtàgbà bí lónìí mo fi kí wa pé ẹ káàbọ̀ sí àárín wa, ẹ káàbọ̀ sí àárín àwa ọmọ wọ̀nyí, ẹ káàbọ̀ sí àárín àwa ọmọ yín pé ní agbára Ọlọ́run eléyìí àníṣe lásán. Kó tó di pé a wá síde ètò àgbà ọ̀lẹ ni gbogbo wa pátápátá ńlá ní nǹkan tá à ń ṣe kó tó di pé a fi àkókò wa sílẹ̀ láti bá wa ṣe àjọyọ̀ ọjọ́ tó ti gbára pé àwa ọ̀dọ́ òun náà ni wọ́n máa ń rí lò gẹ́gẹ́ bí irinṣẹ́ èṣù. Ọ̀dọ́ ni wọ́n rí lò gẹ́gẹ́ bí irinṣẹ́ ìjàmbá. Ọ̀dọ́ ni wọ́n rí lò gẹ́gẹ́ bí irinṣẹ́ tí wọ́n fi ń ju òkè àtẹ̀gùn sí ipò tó bá wù wọ́n. Ara wọn ìjà sọ pé ó dáa kí àwọn ọ̀dọ́ káwa náà kóra wa jọ nílé lóko níta ká ní ọkàn kan ìmọ̀ kan ìṣọ̀kan eléyìí tí gbogbo wa tí yóò fi jẹ́ pé ọ̀dọ́ òun náà ni yóò máa síde ètò ọ̀dọ́ ni yóò máa darí owó ìmọ̀ wọn ò jọ. Mo fẹ́ kó tó di pé a máa tẹ̀síwájú nígbà tá a ti kíra wa tán mo fẹ́ kí a mójú ẹ̀rọ wa kí wọ́n sọ fún wa tí a bá ti kí sáà ti bọ́ta láti máa lọ sí live tẹ gbogbo yòókù náà
a máa sọ nígbà tí a bá dé orí ètò Olódùmarè yóò máa wà pẹ̀lú wa. A dúpẹ́ lọ́wọ́ yín. àti wà ní láì ní tọmọborí owó national item la fẹ́ lọ fún báyìí national item engineer. Recording in progress. Ọlọ́run Elédùmarè. Yorùbá Nation Youth website gbẹ̀gẹ́dẹ́ fi gbọ̀rọ̀ jẹ́ka fún àwọn ọ̀dọ́ ní tilé toko. La fi ń dúpẹ́ fún gbogbo àṣeyọrí àwọn ọ̀jọ̀gbọ́n wa. Kàsìdé fàkókò ìbẹ́ níbẹ̀ fún gbogbo ayé wípé àti Yorùbá Nation Youth website yìí máa di sísí fún nílò pérégidé ọjọ́ àbámẹ́ta ọjọ́ sátidé tó jẹ́ ọjọ́ kẹwàá oṣù kejì ọdún 2024 bẹ̀rẹ̀ látago 5 ìrọ̀lẹ́ Lagos time lórí ìtàkùn afẹ́fẹ́ ayélujára Zoom meeting ID 820-915-915-98 nígbà tí passcode sì jẹ́ 787156. Olùgbàlejò pàtàkì ọjọ́ náà ni bàbá wa emeritus Professor Banji Akintoye tí ọba Abímbọ́lá Akilẹ̀ Balógun sì jẹ́ chief launcher. Guest speaker ọjọ́ náà ni Akita Akilola George àti Honorable Ọláìdé Adéyẹyẹ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i ẹ kàn sí wa látòrí www.yorubannationyouth.org tàbí kẹ́pẹ́ comrade Yagboyaju tí wọ́n jẹ́ assistant youth leader in homeland lórí +971-525-261-442. Comrade Ọmọborí Owó youth coordinator and assistant youth leader in Diaspora lórí +971-503-430-843. Bákan náà ni ẹlẹ́pẹ́ comrade Omeyo tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader for Homeland lórí +234-703-717-3355. Àbí kẹ́pẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in our Diaspora lórí +1-803-846-1116. Ẹ má gbàgbé wípé lọ́kàn lẹ́yìn ìfilọ́lẹ̀ yìí ní ìkànnì náà máa di lílò fún gbogbo àwọn ọ̀dọ́ jákèjádò àgbáyé. Bákan náà ni a ó máa ṣe àfihàn lọ́jì tó bá ń lọ live lórí Yorùbá World Media, Home Base Media, Yeyedara Talk Show, Koikimedia àti gbogbo ìkànnì mìíràn tó sọ̀rọ̀ sókè nípa òmìnira orílẹ̀-èdè Yorùbá. Níbi ìkójáde Yorùbá Nation Youth website yìí, gbogbo ọ̀dọ́ Yorùbá pátá lálejò pàtàkì nítorí wípé gbogbo wa là ń retí bẹ́ẹ̀. Olùkéde Prophet Ayọ̀délé fún gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá pátápátá. A kí ẹ̀yin èèyàn wa tẹ́ wà bí pẹ̀lú wa lónìí wípé Olódùmarè yóò máa wà pẹ̀lú yín. Àwa tí a ó jọ tòtò ní orúkọ tèmi yípadà Ọmọborí Owó Ayékòtò náà ni èmi ń jẹ́. Nígbà tí bọ́dà mi Koiki tí a ó jọ máa jọ tukọ̀ ètò ní náà ni àti Dr. Sabi. Ṣáájú ká tó bẹ̀rẹ̀ àti fún gbolé Olódùmarè ọba tó ṣẹ̀dá wa lọ́wọ́ ó náà ni àdúrà tó wọn kọ́ ṣe. Àdúrà tí èmi yóò wá ṣe é sì tó gbogbo bí àbáwá Akíntóyè mo wà ní orí ìjókòó mo fẹ́ ṣe àdúrà fún pé bàbá àgbàyẹ̀kú orí ìgbà òwò àgbàyẹ̀kẹ̀tẹ̀ òsọ̀kalẹ̀ àdífà fún ọlọ́mọ àwáyé ikú. Ẹbọ àìkú ni wọ́n ní kó wá ṣe, ẹbọ àìkú ni wọ́n ní kó wá rú. Ó gbẹ́bọ ń bẹ̀ orúbọ, ó gbé tutù ọ̀pẹ̀ ó tọ́pẹ̀, ó sún àsúnkalẹ̀ ẹbọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́ra. Ǹjẹ́ èrò kó èrò ọ̀fà ó wá bàbá Akíntóyè láìkú gàngìdì. Bàbá 20 ọdún lónìí òkè ń bẹ láìkú gbẹ̀yìngbẹ̀yìn ní tòkè òkè gbẹ̀yìngbẹ̀yìn. 30 ọdún lónìí
òkè ń bẹ láìkú gbẹ̀ngbẹ̀yìn gbẹ̀ngbẹ̀yìn ní tòkè òkè gbẹ̀ngbẹ̀yìn 40 ọdún lónìí òkè ń bẹ láìkú gbẹ̀ngbẹ̀yìn gbẹ̀ngbẹ̀yìn ní tòkè òkè gbẹ̀ngbẹ̀yìn torí pé ọlọ́mọ wáyé èkó òun náà ní àpòkè bàbá 40 ọdún lónìí ẹ máa bẹ ẹ sì máa borí àwọn ọ̀tá yín láṣẹ Olódùmarè ilẹ̀ Yorùbá yóò ṣojú yín yóò tún wọlé agbọ̀rọ̀ Ọlọ́run ẹ ní gbé kankan sí o nínú ọmọ àfẹnubí nínú ọmọ àfọwọ́bí láṣẹ ọbẹ̀ Olódùmarè ọba tó ṣẹ̀dá yín lónìí a fi àsìkò yìí akẹ́yìn bàbá wa ẹ̀yin màmá wa tẹ́ ń bẹ pẹ̀lú wa àwọn ọ̀dọ́ yín òun náà ni àtúndé tí a gbé yín pé ẹ ṣe tí ẹ sì jẹ́ wa lágbára Ọlọ́run òun rere òun ayọ̀ òde tán lọ́dẹ̀ wa o níta wá ń jà fún yìí tó jẹ́ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá Olódùmarè yóò bá wa gbà ní ayọ̀ àti àlàáfíà ẹ ṣé mo dúpẹ́ orúkọ tí wà lẹ́ẹ̀kan sí o ọmọ borí owó ayé kò tọ́ òun náà ni èmi jẹ́ ẹ kí n dá padà sọ̀rọ̀ bọ́dà mi Koiki kí wọ́n béèrè ètò ọ̀hún ìpẹ̀rẹ̀ wò ẹ ṣé púpọ̀. Utilizar ìgbàlódé táwọn fi ṣiṣẹ́. ẹ ṣé ọmọ mi olùkọ́ ṣé ó tó àsìkò kí yín báyìí Yọmí ṣé ẹ̀mí ló kàn láti kí yín báyìí. ẹ̀yin ló kàn. àwa ló kàn sà àwa ló kàn. ẹ̀yin ló kàn. dáadáa ni o kì í ṣe kíkàn tó máa kó wa sí wàhálà. àmín o. mo kí gbogbo yín o mo kí gbogbo àwọn ọmọ Oòduà lásìkò yìí o gbogbo yín pátápátá ẹ̀yin ọ̀dọ́ mo kí yín o comrade Omeyo láti ilé mo kí ẹ pẹ̀lú ọmọ. ẹ ṣeun sá rádì mi ẹ ṣeun sá. ní mo rí ẹ ní Ìlọrin ọ̀túnla mo rí ẹ ní Èkìtì jọ́mẹ́rin mo rí ẹ ní Èkó olójoojúmọ́ ṣá àtayọ̀ la máa fi parí wàhálà yìí o. àṣẹ Èdùmàrè ọba mi ẹ ṣeun sá. ṣé ẹ̀yin náà lè máa Ọlọ́run máa pèsè ẹ̀yin Ọlọ́run máa gbé sípò dáadáa láti jẹ́ pé ẹ̀yin lè máa lead the Yorùbá nation wa bẹ́ẹ̀ ṣe lead the Yorùbá nation wa in travail now we will lead our Yorùbá nation in progress and prosperity also. ẹ ṣé o ológun lolúwa pẹ̀lú ọmọ mi. You are doing wonderful work. And the Lord God Almighty will bless you in His name. Gbogbo ẹ̀yin yòókù tẹ́ ń kó nẹ́tíwọ̀kì wẹ́bsáìtì ní sílẹ̀ lẹ́nìí ní ẹ̀yin ẹgbẹ́ ọ̀dọ́ mo kí yín. Yàgò yájò. O ṣé o pé ìwọ ló tún bá wọn tó bí n bá lọ síwájú máa pàdé ẹ lọ́nà
People you are everywhere creating, putting things together, establishing. May the Lord God establish you strong in our land. In the name of Jesus, I pray in the name of Jesus. Nǹkan tí ẹ̀yin ọ̀dọ́ fẹ́ gbé kalẹ̀ nǹkan tẹ́ gbé kalẹ̀ lẹ́yìn nǹkan pàtàkì ni. Torí jọ́pọ̀ táwọn àwọn ọmọ kéékèèké tí wọ́n ti bí lẹ́nìí tá máa rí ẹni tó ń ṣe ìsóríà lára wọn tá lọ máa wádìí àwọn owó tí ẹ̀ ló ja ìjà yẹn ń jọ yẹn. Àwọn owó ló ja ìjà yẹn. Ikọ́ máa ṣubú kò ṣubú ọ̀tẹ̀ tó fi kó wa dé ilẹ̀ ìlérí tá à ń wá. Àwọn wo ló wà nídìí ẹ̀? Lẹ́ni àwọn ọmọ Amẹ́ríkà á sọ́dọ̀ àwọn wo ló ṣe revolution yẹn gan-an. Wá sílẹ̀ nǹkan tí àwọn tó dá nation wọn sílẹ̀ yẹn wọ́n á máa memorize yẹn wọ́n máa ṣe competition ní school wọ́n máa fi ṣe competition ní class. Ìjọ kan bọ̀ títí Yorùbá nation máa rí bẹ́ẹ̀ o. Amen. Simply the best morning. Record tó dáa nǹkan tí website yìí máa establish your position very firmly in the future of the Yoruba nation. Mo dúpẹ́ mo bá yín yọ̀ pẹ̀lú onílé ìlú ọ̀rọ̀ website. Àwọn akẹ́lẹ́ kan wà tí mo fẹ́ sọ tó lè yẹ kí n sọ. Time tẹ́ ń ṣe website yìí o bọ́ sí time dáadáa púpọ̀. Time tẹ́ ń ṣe website yìí o bọ́ sí time gan-an tó dáa gan-an. Láyé àtijọ́ tí àwọn ọmọdé tá a bá ń bọ̀ láti oko tá a bá ti wá ń súnmọ́lé àwọn máa gbárùwò ilé ní díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọdún nílẹ̀ lọ sínú oko yẹn nílọ tá a bá ń bọ̀ láti oko nírọ̀lẹ́ àwọn àgbo ilé máa approach wa àwọn máa approach àgbo ilé. Àgbo nation wa ti ń gbárùwò nation wa báyìí o. Mo mọ̀ tó máa ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu lára yín pé mo sọ wípé a ti ń gbọ́ òórùn a ti ń gbárùwò nation wa tó ń bọ̀ approaching us we are approaching it too and the time will soon come when we will walk free in our own nation. Lágbára Olódùmarè. The time is coming. I can feel it. The vibrations are already here. The country that is holding us down, because there is no reason to hold any people down. Somebody won't fail the country around. Africa nìkan náà láti gbogbo tó àṣẹ kí n tó pé colonial powers wá wọ́n dá country kan sílẹ̀ tó wá di lọ́wọ́ àwa dúdú tó ń fẹ́ àní làákàyè ara wa àní confidence inú ara wa. Òyìnbó ló dá sílẹ̀ dáfọ́ ó ti wá dòrìṣà fún wa nìyẹn Nàìjíríà dòrìṣà Nigeria so preserve Nigeria. There is nothing wrong in any nation that is a member of a union of nations to decide we have seen enough here. This one is not benefiting us. It is dragging us back and pushing us down. And we want to part. We are not fighting anybody. We are not quarreling with anybody. We have no quarrel with the president of Nigeria. We have no quarrel with the government of Nigeria. We do not have any quarrel at all with other nationalities of Nigeria. Our nationality control our conquer our ready for one. Well, understand how strong the Yoruba nation is. We are a strong nation, the most powerful nation on the continent of Africa, the most powerful ethnic nation on the continent of Africa.
We are the largest in population in Africa. We are the largest, we are the most educated people in Africa. We are not a nation that any ragtag herdsman nation can come and push down or pull down. We cannot. You are wasting a lot of development energy for us. We are taking a lot of our enormous development energy away. So for us to defend ourselves, come advance. The sons and daughters of Awolowo, who should be advancing the country of the Yoruba people, the way Chief Awolowo advanced the Western region in the 1950s. You are wasting our time. You are wasting their time having to follow you into the bush to flush you out of our forests. We cannot continue like that. Meanwhile, the economy has collapsed. The economy of Nigeria has collapsed. There is no for but I think you permit me to say these things loudly in the English language because there are many foreign countries that are now interested in our struggle. They need to know why we are doing what we are doing and saying what we are saying. The economy of Nigeria has collapsed. It was mismanaged from day one in 1960. The people whom the British in their manipulations put in power over the federal government because they did not understand the nature of a modern country. They didn't know what a modern country is like. So they concluded that what the British had given them was a country for them to rule and to do with as they please. That's what one of their leaders said in 2014. In 1960, Allah, through the British, gave us Nigeria to rule and to do with as we please. We have been doing so since 1960 and we intend to continue. And if anybody tries to stop us, we shall kill, maim, destroy, and turn Nigeria into the bloodiest war zone on the African continent. The Mujahideen are more than ready, and by Allah, we shall win. That's the kind of people who have been. And so what they have been doing in order to establish themselves firmly in the country that they believe that the British gave to them is to pull everything to the center. Destroy the region, destroy the states, destroy the localities, destroy everything that does not belong in the center. We reached a point that the federal government was paying the salaries of university teachers, university employees. The absurdities cry to high heavens. Naturally, what has happened? The over-centralization has destroyed local and regional initiatives and regional contributions and inputs in the economy. The over-centralization has placed the affairs of Nigeria, the economic life of Nigeria, in the hands of the federal government. And that has meant that the federal government is always overburdened. And the overburdening has resulted in incompetence, inefficiency, waste, and the most odious corrupt culture in the world. So that it has reached a bottom now. Thank God to a man called Buhari, who was a product of the Fulani culture par excellence, and who tried to use everything in the federal power to build up the Fulani war machine against the rest of us. Trillions of naira and dollars stolen from the Nigerian treasury for the Fulani war chest. Weapons upon weapons upon weapons, including bombs and so on. The result of which that
the fighters for Fulani domination, the conquerors, the would-be conquerors of Nigeria, have become so abominably confident that they are now declaring openly war against the rest of us. On January 24 and again on January 26, they issued 2 declarations of war. They said they do not accept Tinubu's the elected president of Nigeria is not their president because he is not Fulani and is not manifestly succumbing to Fulani demands. They said that they are going to invade Aso Rock, the seat of the government of the Federal Republic of Nigeria, that they will take the seat of government, and from there they will organize the conquering of the rest of Nigeria. They said the federal government must not make the mistake of arresting any Fulani man in the process of this conquest. That the Fulani are going to use more bombs like the one they used in Ibadan. And nobody must arrest any Fulani man for it. So they said they are going to overrun the south, the Middle Belt, and even Hausa land in the northwest. For the first time, we are hearing them declaring war against the Hausa land because they already controlled Hausa land. Now they say they are going to crush Hausa land all over again. And they said they will do in the Middle Belt what they have been doing in South Sudan. When they said, when we were in power in Kaduna State, the things that we did to Southern Kaduna, we will do it to all of the South, the Middle Belt and South. How can anybody, and meanwhile it is not empty talk. At least in Yoruba land, we know it is not empty. In part of the Middle Belt, some of the most heinous atrocities are being committed today. On one single weekend, more than 200 people were killed in a group of villages near Jos in Plateau State, and the killing has continued. I know that in the Yoruba Southwest, they have killed people, they have destroyed farms, they killed some farmers in the way, and when the police went there to investigate, they killed the guy, the family man who was taking the police there, and they killed the police also. Then, after their declaration, they have kidnapped important Yoruba people. They have killed 4 others. It's not 3 others. I got the news just as I sat here 20 minutes ago that they have now killed a 4th Oba in Koiki State. The Oba of Ife-Jumo in Koiki State. They kidnapped one, they forced themselves in the palace of one Oba. And when they could not kidnap him, they killed him. And then they kidnapped his wife and took her away. 14 school boys, 14 school students were returning from school, going back home. They stopped the bus and kidnapped all the 14 and took them into the forest. On a terrible part of the road from Ado-Ekiti to Akure in Ondo State, they stopped all the vehicles coming and kidnapped 35 people and took them into the forest. They are sending a terrible notice to us all, a terrible message that nobody is safe anymore in Yoruba land. Nobody, no matter what your status,
no matter what your circumstance, no matter what's your wealth or importance in society, you are not safe in Yoruba land. That they Fulani can come into your house, in your family, in the presence of your, or even kill you and your wife, or kill you and take your wife away. So our big men, our kings, our big men who have hidden behind a veneer of importance and traditional greatness and so on, are now finding the Fulani tearing the veneer away. There is no about now that the Fulani cannot attack Yoruba land, except if another builds a security net around his own house, his own palace. It's calm. And so it has come to a situation in which now, Enyama, you must now begin to make your presence heard in the streets. Already Yoruba people are demonstrating spontaneously in the streets, rallying spontaneously. Market women in Allen Avenue in Lagos, youth in Ondo, youth in Ilorin, youth here and there. Students are threatening to start their own rally. And market women across the Yoruba nation are planning to start their own rallies. And I say to the Yoruba youth in the self-determination struggle, it is time for us to go back to the streets. But go to the streets peacefully. You are Yoruba. And that says a very big thing. You are Yoruba. And you don't go there behaving like destroyers and criminals or anything. You go there to make your voice heard, to ensure that the world will hear you clearly. Write your banners clearly. Let it be clear. Don't write all of it in Yoruba, write a lot of it in English, so that foreigners who are not Yoruba will see it and understand what you are doing. The time has come. The time has come. And what we are demanding is not something that is unacceptable. What we are demanding is that in answer to our peaceful protests, in response to our peaceful and law-abiding protests, the government of Nigeria should make an arrangement to negotiate with our people, with our representatives, that the government of the Federal Republic of Nigeria shall appoint negotiators, and we Yoruba will appoint negotiators, and they will sit around the negotiating table so we can state what we want to them, and we can tell them what we think needs to be done. Are there liabilities or assets that need to be shared? Are there things that we can do for one another as we part, so that our people will be friends forever? Those are the things we will negotiate. Our asking for that is legitimate. There is no crime in our asking for our independent, autonomous, indigenous country. There is nothing. It is not against the law. We are not fighting anybody. We are not fighting the president of Nigeria. We are not fighting the federal government of Nigeria. We are not fighting the state governments. We are not fighting the states. We just want to take what belongs to us and move on. And what belongs to us is our inalienable right of self-determination. The United Nations says so. The laws of Nigeria say so. So it is a right belonging to us. And since we are not fighting anybody, since we are being very careful, very respectful, we are expecting that our president will give us a chance to sit face to face with federal negotiators to negotiate our departure.
We wrote the letter to Buhari, but we understand why Buhari would not answer us. He is the leader of the Fulani. He is the chief captain of the Fulani war of conquest. He is. He has been leader of the Fulani nation worldwide since 2011. Àwọn bàbá wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn àbúrò wa tán lọ fà á jáde pé kó wá ṣe pé àwọn máa bá ṣe election ní 2015 pé ọ̀rẹ́ ìkan lára wọn sọ fún mi face to face in my living room in the United States nígbà tí wọ́n sọ pé nǹkan báyìí lè fẹ́ ṣe àwọn oníbàbá ẹ má wọrí. Buhari has become a born again Democrat. Buhari become a born again Democrat. But Buhari is the leader of the Fulani conquest agenda. So when we wrote a letter to him, we knew he would not answer us, and he did not answer us. He got our letter. We have an account of those who saw him when he opened our letter. Everyone got our being even Sunday, go to Japan, no fair panic, Josie. Or to sign a letter. Boy, you Cornelius lesson Lano. And the Professor Kitwe, a former senator of Nigeria. Yes, I fought for a successful Nigeria. Side by side with a man whom I knew to get us a prosperous Nigeria, Chief Obafemi Awolowo. I was one of the young men who fought tooth and nail to create the Unity Party of Nigeria. I wrote the manifesto of the party. And we were going to change Nigeria radically. If we don't need more than 4 years. If we can get 4 years, we will stand Nigeria so much on its feet that nobody will ever be able to put her down again. That's what I was dedicated to at the time. But Nigeria has been destroyed. That Nigeria has vanished. It doesn't exist anymore. And now I am answering to the call of my people to help get them out of the mess. That's what I'm doing. And we will get out of the mess. And we will get out of the mess soon. The only thing holding us back now, a little, but it should not hold certain things down. The only thing holding us back to our taking our protest to the highest levels in the world is that our thinkers believe that we should give Tinubu clearly 9 months or thereabouts. And after that, we are free. And it is not because Tinubu is incompetent or anything. No. It's because the economy, as I described before, has been destroyed, and there is nothing. The Bible says when the foundations have been destroyed, what can the righteous do? There is nothing. Tinubu is our blood, and I pity him now, the condition he's in. There is nobody who can build Nigeria anymore. And so the answer is, do what some other nations have done in the past. Separate peacefully. Denmark, Norway, Sweden used to be one country. At some point, they broke into 3. In 1944, Iceland broke away from Denmark. Only in 2002, Timor-Leste, after the Indonesia had tried to stop them by war for some time. Finally got reasonable people to intervene for them,
and they went into negotiation. And they were allowed to carry out their referendum, and they left the country. One of the most powerful countries in the history of man, the Soviet Union, founded in 1918, so managed its affairs that the constituent states in it began to feel really being destroyed. And so they wanted to leave, but they were afraid to go to do so, to talk, because of the enormous and terrible power of the Kremlin. But unfortunately, God brought a man to the scene, Gorbachev, Mikhail Gorbachev, who was a man sent by God to liberate the different peoples in the Soviet Union. Without any war, without any bloodshed, the Soviet Union broke up and resulted in 14 new countries, each of which is doing very well for its people now. There is a contrast. Yugoslavia too was created in 1918 by the victors in the First World War, Britain and France. It is made up of different ethnic groups. The Slavs and the Serbs being the largest, the Croats, the Slavs, the Montenegrins, and so on and so forth. During the 1980s, there were constant protests, constant demands that people wanted to live and go and find their own country. They no longer felt that they were achieving anything in Yugoslavia, that their life was being dragged down. The way we feel today, that our life is being dragged down. The way the people feel today, that their life is being dragged down. The way the people of the Middle Belt feel today, that Middle Belt feels that they're being dragged down. The way the people of the South feel today, that they're being dragged down. Exactly. But the largest group, the largest ethnic group, the Serbs, said no way, nobody's going anywhere. And when two of the nationalities dared to declare independence without negotiation, the Serbs declared war, and the mass in the streets and on the battlefield, and large, endless thousands of people were killed all over Yugoslavia. Did that stop the country from breaking up? Did that stop the various people from going out there separate? After it all, every country every nation in Yugoslavia went its way. 8 new countries were created, large and small. And the 8 countries are doing well for themselves today. It is not a disaster if a people who belong to a union, a federation, say we have seen enough, we don't want to be here anymore, we are going away. There is nothing wrong with that. It's not a disaster. It is the natural course of things in the world. Ireland broke away from Britain in 1921. The United States of America threw off ruled by the King of England in 1776. Belgium separated from the Netherlands in 1830. It's been going on forever. We Africans must learn that it will happen, whether we like it or not. We Yoruba are going to leave Nigeria. No matter no matter what anybody may do, we cannot fight our own blood. You know, but we are not fighting the president of Nigeria, even if it's not our blood.
We made it clear that we were not fighting Buhari, and so we are not fighting our own brother now. But we want to take our country peacefully and leave Nigeria. And he has a duty to help us do it peacefully. That's our situation. Some foreigners ask, but your kinsman is president. We are not fighting against our kinsman. We are not fighting against the president of Nigeria, no matter who he is, no matter where he comes from in Nigeria. We just want, we have seen enough of Nigeria. We have seen enough of insecurity. We have seen enough of poverty. Our people are starving in Nigeria today. More and more people from Nigeria who are not even educated, us housewives, farmers who have abandoned farming, who have been forced to abandon farming, traders, petty traders, whose traders collapse because of lack of electricity and so on and so forth, are migrating from Nigeria and coming to Benin Republic and Togo, to their brothers and sisters in the Yoruba parts of Benin Republic and Togo. The Yoruba nation in Nigeria is breaking up. And we won't let it break up. Yeah, we will not let it break up. Happen as it may, we will separate from Nigeria. Happen as it may, we will separate from Nigeria. But we believe that it can happen peacefully and that we can establish good relations with the people who are living behind different to be Nigeria, a region of friendly rivalry and prosperity. We believe we can create it. So that's our situation. Our young people, you are the leaders in this struggle. You are the leaders. Young people are the leaders in this kind of revolution in any country. Go and read the history of American Revolution. When Jefferson and so on was writing, we hold these truths to be self-evident. How old was he? Go and read that. How old was he? When our own father, Obafemi Awolowo, said, we are going to build the Western region into a great, prosperous nation in 1951. How old was he? How old? He was 44, 43 years of age. You don't have to be an old man to achieve the separation of your country. I call on Yoruba youth, be audacious, courageous, brave, and take your nation out of Nigeria. And then don't let anybody drag it down to the standards of Nigeria ever. Nigeria's standards are killers, destroyers. Don't let them come near your country. I'm not talking of persons. I'm not talking of persons. The system, the philosophy, the ideas are already made. The ideas, the philosophy, the system that will guide the making of the Yoruba nation state when it is born are already made. And nobody can come and impose any part of the solid, filthy philosophy, ideas, and traditions of Nigeria upon the Yoruba nation. Nobody. It's not a question of persons, it's a question of ideas and philosophy and system. We are heading towards building the greatest black nation of modern times. We can do it. You, our young people, you can do it and give it to your people. And give it to your children and children's children in perpetuity. You can do it.
to be among you today. I'm proud to be your father. Because I see resoluteness, I see courage, I see bravery, I see idealism. Congratulations. So that's my message to this day. You want me to inaugurate your, I'm glad to inaugurate your website. It's a major gift to the future, a major gift to this revolution, a major gift to the future. And so in the name of God, in the name of Oludua, the name of the fathers of the nation, of the Yoruba nation from the beginning, who took their lives into their hands and built the most orderly, most sophisticated civilization in Black Africa in ancient times, who built the only cities and towns and even an empire when the rest of Black Africa had no idea about such things. In the name of all that is good and beautiful in the life of the Yoruba nation from the beginning of time, I declare your website, the youth website, hereby inaugurated. I inaugurate it. And I want to ask you to use it for great things. There is a lot of stories to tell the world about Yoruba history, about the Yoruba people. One white man came to interview me the other day. And when I was talking about towns and cities being walled, the first foreigners who entered into our country said there were town after town, like many of them heavily populated at short distances from one another, that as you are leaving one town and the noise of the town is receding behind you, the noise of the next town is already looming up in front of you, that the entry to some of these towns is a lovely avenue of lovely trees. And the towns are wonderfully clean. The people have not seen white people before, so they will come rushing out to see the white explorers. But the explorers remark that they are all cleanly dressed. Cleanly dressed. The spoke of the others are professional rulers of the people, good, excellent rulers of the people. And the white man said, I am honored to be hearing these things, and I'm going to be making it known to a larger audience. And I said, I will be very glad if you will do so. He said, I'm particularly interested in some of the things that you are saying about your old cities. And when did your city start? I said the 9th century AD. He said 9th century AD. Yeah, we built our first town in the 9th century AD. And in the next 5 centuries, we built town after town after town all over Yoruba land. World. You have a lot of stories to tell to the world. That's one thing. Secondly, another beautiful story to tell the world. When the Christian missions brought Western education to Black Africa, tropical Africa, in the middle of the 19th century, we Yoruba were the first people to see the advantage of it and to grab it. And very soon there were schools in every one of our towns and cities across Yoruba land. By 1860, we were already producing university graduates from British university.
lawyers, doctors, engineers, surveyors, etc. When we were unfortunately amalgamated with Nigeria in 1914, we were the only educated people in the Nigerian country. In many parts of Nigeria, the first schools were not built until the 1920s. We have been producing university graduates since the 1860. No other Nigerian people produced a university graduate until 1933. That's a distance of 73 years. Tell your story. Let the world know that these people who are peacefully and decently asking for their nation, they deserve to be taken seriously. We deserve to be taken seriously in the world. For more than 800 years now, we have been among the most urbanized peoples on earth in this world. Tell your story. And then in 1951, when the British created a new constitution and said there will be 3 regions, each region will develop in its own way under British supervision and so on, we Yoruba took our Western region and ran away with it. First in everything. Well, I was young then, and we used to say, we never said Western region. Just Western region. First, Western region, first in Africa. That's how we used to call it in our school, in our elementary school. Western region, first in Africa. Yes, we were first in Africa in everything. We had television in the Western region before many countries in Europe had televisions. Yeah. We were the first people on the African continent to conceive and carry out a program of free education for children. There is a lot to tell. We built the longest miles of tarred roads in India. We built water supply in every one of our towns and cities. And neither of the other regions could do a thing like that. Our father started a culture of ranching of cattle. And he looked around, he didn't think that these cows are long horns and so on is a good breed. We went to another part of West Africa where they breed these stumpy, meaty cows and began to bring home a mother breed to create the Yoruba ranch. And he created the centers for it. They are all over the place. In Fashola in Oyo State, in Okeako in Ekiti, up in Ekiti, Okeako and in Northern Ekiti, in any phone near Ekiti, here and there and so on. Nigeria destroyed it all. We built in Ife, the university that was built with a great deal of money and a great deal of love. The federal government has been trying to destroy it. No, we cannot continue to stay in Nigeria. We must leave Nigeria. More your work than my work. I will be behind you, bringing forth the idea to help you. But it is you who must be the foot soldier and take your country. I congratulate you. I thank you for the website that you are launching today.
I declare it open with a lot of expectations in my heart for the future of the Yoruba nation. Thank you very much. Okay, yo. God bless you. Yorùbá, bàbá tí wọ́n rí ọjọ́ ọ̀la tí wọ́n tètè kígbe síta fún gbogbo ọmọ Yorùbá. A dúpẹ́ fún yín bàbá, a máa rí yín bá ní gbogbo ìgbà nítorí pé bàbá ti ń gbọ́hùn yín láwọn lecture tí ẹ̀ ń fún wa yìí, history tí a máa rántí, tá a máa document. Gbogbo in tí ẹ bá wa sọ láti ọjọ́ mẹ́ta nísìn, òun ni àwa ti fi ń ṣètò nípa àwọn ìlú kọ̀ọ̀kan tí ẹ dárúkọ yẹn, bó ṣe kúrò lára ìlú kọ̀ọ̀kan láti US lọ sí Belgium, Singapore títí dé àwọn èèyàn wá ti ní understanding ẹ̀ pé a pè fógun àmọ́ separation kò ń ṣe crime, gbogbo ẹ̀ pátápátá. East Timor yẹn kódà ọdún mẹ́ta sẹ́yìn ni mo ti ń pariwo ẹ̀ pé tabatẹ̀ ní àgbọ́lù kankan rí. They had their referendum and they became a country independent. Mo bá ń sọ fún àwọn Yorùbá pé East Timor yẹn dádì, gbogbo population wọn lénìí tó bá fẹ́ wá sí UK tí àwa jẹ́ Commonwealth citizen, East Timorians can buy a ticket and fly to this country and stay here for 180 days. As a Nigerian, o ní right láti wọ̀lú ìmọ̀ until tó bá gba visa tó ní fún ẹ. Àwa ń ráwọn èèyàn wa tó ń jápa. Mo fẹ́ fi tó wa létí pé títí di àná ẹni tó dé ní November pò jápa tó san millions of naira kò tí ì ríṣẹ́, wọ́n sì pè mí lánàá. Àti ìyàwó àtọmọ lọ́jọ́ dé, ìyàwó dé ní December pẹ̀lú ọmọ 4, wọ́n ti talé, wọ́n ti tọ̀nà. Ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ àná ni o. So bí bàbá ṣe sọ, tẹ́ bá ráwa kan tá à ń jáde back to back, bàbá ní a máa ṣiṣẹ́ tìdí wa máa fi gbóná, torí pé it is not gonna come as easy, but we are already on the journey. So mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa torí pé oúnjẹ mi tẹ́ fún wa báyìí ó máa ń jẹ́ kí engineer kódà òru ya tó máa jáde, ẹ̀yin tẹ́ kúkú mọ̀ mí. But ká tó máa bá ètò nìṣó, mo kí gbogbo àwa tí a jọ ń ṣètò lótorí the chairman of the Yoruba World Media, ìyá dáadáa tí a jọ wá láti state kan náà, ìyá wa Dr. Zabi. Mo kí ẹ̀gbọ́n mi ọmọ borí owó. Tinubu ọmọ wa náà ni bí bàbá ṣe sọ, àwọn kan máa ń fẹ́ mix ọ̀rọ̀ bàbá torí ìyẹn ló máa capture ní sí pé ṣèbá ti sọ olóṣèlú ni bàbá. Èmi ń sọ pé kò síbi tí kò ní sí diplomacy. Trump rí the most person tí afẹ́lẹ́ ní kò lè possible, that was the North Korea president. Wọ́n jọ pàdé, wọ́n jọ fẹ́ ṣe kára wọn. So ẹ má máa ní bàbá ń sọ̀rọ̀ Tinubu pé ọmọ wa ni. In a movement like this, there will be negotiation. In a movement like this, there will be diplomacy. And there will also be all things goes. Tá a fẹ́ máa fi gbogbo ẹnu sọ. So mo bẹ̀ wá, ẹ̀yin tẹ́ bá máa gbé tò, tẹ́ bá máa bẹ̀rẹ̀ sí kọ́ tibẹ̀ yẹn. Tinubu is a Yoruba man, but in táwa fẹ́, òun nípa fi dá dúró. Ẹ jẹ́ ń jù sọ́dọ̀ bàbá mi ọmọ borí owó, ó dà pé bẹ́ẹ̀ ni kó lọ àbí kó tó di pé a tún máa bá ètò yẹn nìṣó. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà nulẹ̀, ẹ kú àfaradà. Prophet ológun olúwa ọba elédùmarè abáwa wà pẹ̀lú yín o, ẹ ṣé gan ni. Bàbá mi ẹ̀gbọ́n mi ọmọ borí owó, wọ́n ní wọ́n ti gba visa fún yín lọ́hùn ní UAE pé wọ́n ti ní permit kó open. Tinubu ló sọ nígbà tó gbàbẹ̀ kọjá, bí akẹ́ fi tó wa létí torí pé àwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀ ojoojúmọ́ ló ń sọ pé àwọn máa ń múra bẹ́ẹ̀ ní lọ́bíṣẹ́ ni àmọ́ kò síṣẹ́ níbẹ̀. Ẹ bá gbóhùn sókè sá. Mo kí bàbá wa Professor Banji Akitaye fún oúnjẹ mi eléyìí tí wọ́n tún fún wa jẹ ló sọ fún àwọn èèyàn tó ń bẹ nílé pẹ̀lú wa náà, wọ́n rí i pé wọ́n gbádùn bàbá dáadáa. Ọlọ́run ìlú màdé yóò máa ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká sáré lọ sí kàtà ká máa wulẹ̀ fi àkóso ìkálẹ̀ kanjú ní UAE bí ó ti dogun dọdẹ fisa kẹ ìfẹ́ àfẹ́wé Nàìjíríà kẹ. ọmọ mi wo ẹ fún mi ẹ jẹ́ kí n sọ kẹ́ní kan kékeré fún yín kẹ́ tó máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà yẹn lè máa ń kọ lẹ́tà fún gbé Yorùbá language wa èdè wa kí la ṣe ń ṣètò. Mo fẹ́ sọ mo ránṣẹ́ nígbà tó kámẹ́rà ní àná àbí láàárọ̀ mo ránṣẹ́ àrùn mo rò pé ẹ ti rí. Bẹ́ẹ̀ sà.
language wa ti ready láti go. There is a professor of language, ọmọ Yorùbá, tó mọ̀ pé kíní yìí ń bọ̀ tó ti jókòó tó ti ń ṣètò bá a ṣe máa bẹ̀rẹ̀ sí lo Yorùbá nation, ó ti ready pátápátá báyìí. Ó ti ready láti kó fún àwọn houses of assembly báyìí. We are ready to go. But any country wa ní abẹ́ sí lo Yorùbá nation nírọ̀lẹ́ yìí. That's all. Every business of government, every piece of education, lágbára Ọlọ́run. Ẹ ṣe gan ni dáàdi, àgbà jẹ́ ń pẹ́lágbọ́lọ́. A máa múra sílẹ̀. Bẹ́ẹ̀ sì ni ìwé kan náà wà tó jẹ́ pé àwọn kan kó jáde ní Yorùbá ni wọ́n kọ. Ní Yorùbá ni wọ́n kọ ìwé ọ̀hún. A ti fi ẹ̀dá èdè ògbó àfihànwọ́sà sẹ́ndẹ̀ sí bàbá tó yẹ àmọ́ Yorùbá náà á sẹ́ndẹ̀ sí yín. Lọ àwọn èèyàn wa ti bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ìwé wa ní èdè wa láti lè fi bá wa sọ̀rọ̀. Eléyìí ní ọ̀nà kan tí inú wa fi dùn lọ́pọ̀lọpọ̀ wípé ìran Yorùbá ó ń tẹ̀síwájú agbẹ̀rẹ̀ Olódùmarè. Láì ní fi àkókò wa ṣòfò máa ń pàdé ibi tí a máa lọ báyìí òun náà ni kí n gbà fún Dr. Sabi torí ìpele táwa ìpele kẹfà òun náà la wà yìí. Eléyìí tí èmi náà sì jọ kan pàgé ọ̀gán gbòógì nínú ẹ̀. Dr. Sabi ẹ bá mi gbà orí ìpele kẹfà òun náà la dé yìí. Ẹ ṣé púpọ̀. Mo kí gbogbo wa pátápátá wípé akúbojú ọjọ́ ṣe rí. Bàbá mo kí yín, ẹ kú àgbà máa ju yín ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹ̀yin bàbá àti ìyá wa tí ẹ wà ní ìkàlẹ̀. Ó ní nǹkan là ń jẹ́ ó ṣe àwọn ọmọ ọlọ́dún èní, àwọn ọmọ ní nǹkan èní, àwọn bọ́dà wa, àwọn olóríire, àwọn tó jẹ́ wípé wọ́n ṣe náwó sí, wọ́n ṣe mú yangàn, tó ń gbérù nǹkan báyìí kalẹ̀, tó ń jókòó wípé ọ̀nà owó ní àwa ọ̀dọ́, ipa wo la fẹ́ kó. Ó máa dá kí a wá gbọ́ àwọn ipa tí wọ́n kó. Èrò wo náà ti ẹ̀rò débẹ̀ gan pàápàá gan, torí mo mọ̀ wípé kò ń ṣe nǹkan tó jẹ́ wípé èèyàn lè tàka báyìí láti ṣerú nǹkan tán ṣe pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ ribiribi tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe, torí ibi tó ń lọ oh my God, àwọn nǹkan tó ti yà sílẹ̀ gan, map tó ti wà lẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Inú wa dùn, ayọ̀ wa kún láti ní wọn ní ọ̀kan gbòógì nínú ọmọ orílẹ̀-èdè Yorùbá. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé wípé gbogbo àgbáyé yìí 95% nínú wọn ẹni tó di nǹkan ibi nǹkan ribiribi tó ń dì í mú, ẹ lọ máa wo orúkọ wọn. Kẹ́ tó rí ọmọ Ìgbò 3, ẹ máa ti rí ọmọ Yorùbá 13. Ẹ bá mi pàtẹ́wọ́ fọ́mọ Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, olóríire ni wá, aláàánú ni wá, ọmọ ológo ni wá. Kókó wà jẹ́ nídìí ìbàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá mi, ẹ̀gbọ́n mi, ọmọ mi náà ni máa tún pé wọ́n tó lóbìnrin, àwa la bí ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin brọ́dà mi, bàbá náà lè tún wá jẹ́ sí wa, òṣèré ipò títí wa, ẹ̀yin dádì wa. Tí mo fi tọwọ́tọwọ́ kọ́kọ́ pé comrade Omeyo wípé ká tó wá pé olórí oko pátápátá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ comrade Omeyo kán lè bá wa sọ̀rọ̀ fún 5 minutes lórí àwọn iṣẹ́ ribiribi tó ń ṣe, bóyá bí tán ti ń bọ̀ ni o, bóyá bí tán dé lọ́wọ́lọ́wọ́ ni o, tàbí bí tán tiẹ̀ ṣe ń gbé wa lọ. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ibi tó dáa òun ni gbogbo ọ̀rọ̀ yìí, òun ló máa kalẹ̀ sí. God bless you. Brother mi, comrade Omeyo, tẹ bá wà ń bẹ̀, ẹ bá wa gbóhùn sókè, ẹ ṣé. Ẹ má bínú torí mo ṣíṣà láti wọlé látàárọ̀. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé. Èmi ọmọ yín Comrade Omeyo náà ni òkòókò ní súwa, kò ní rẹwà. Ẹ ṣeun gan, in fact wọ́n ní òpin ní ṣọlá. Mo kí gbogbo ká níbẹ̀ kó possible kéré ìmọ̀ kọ́ máa dọ̀bálẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. But kò sí much time. Mo kí gbogbo wa pátápátá, mo dẹ̀ kí bàbá mi Emeritus Professor Banji Akintoye. Ẹ ṣeun fún gbogbo àwọn ọ̀rọ̀ tó jẹ́ bí à ń pè ẹ sọ fáwọn ọmọ yín, gbogbo ẹ̀ náà ládẹ ṣọ́ pé gbogbo wa ti wà àti fi sílẹ̀ tó yẹ pé a máa sọ fún àwọn tó jẹ́ àwọn ọmọ wa tó ń bọ̀. Ọlọ́run á fún wa. Mo dẹ̀ kí bàbá mi Chief Dr. Sunday Olúwa mi,
Chief Dr. Sunday Adeniyi Adeyemo aka Igboho Òòṣà owó ọdá mi kò ní sí mo dẹ̀ kí gbogbo àwọn world media mo kí home based media mo kí gbogbo every media tó wà pátápátá nílé lóko lẹ́yìn odi torí tí bá ní kí n máa dárúkọ mo lè dárúkọ tán ṣùgbọ́n látara home based media mo ti fi kí gbogbo media tó wà nílé mo dẹ̀ ti fi látara world media mo ti fi kí gbogbo media tó wà níta torí wà nípa ọmọ Yorùbá ọlọ́gbọ́n ni wá Ọlọ́run adẹ́túbọ̀ máa fún wa ṣe ní agbára Ọlọ́run kò ní sú wa kò ní rẹ̀ wá ẹ jẹ́ n go straight to the point àwa tí a jẹ́ ọ̀dọ́ àwa gan ni a ní iṣẹ́ gidigidi láti ṣe àwa ọ̀dọ́ a gbọ́dọ̀ gba ìtọ́ wa mì àwa ọ̀dọ́ a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa àwa ọ̀dọ́ a gbọ́dọ̀ ní ìfọkànsìn àwa ọ̀dọ́ a gbọ́dọ̀ gbégbèsè torí pé àwọn tó jẹ́ àwọn bàbá wa ẹ máa rí wọn wípé wọ́n ti dàgbà in fact our opportunity láti rí pé àwọn bàbá wa kọ̀ọ̀kan ṣì wà pẹ̀lú wa torí pé despite pé wọn ò lè sáré wọn fi ọgbọ́n àgbà wọn fi ń tẹ̀lé wa táwọn náà dẹ̀ ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu àwọn ọ̀dọ́ a gbọ́dọ̀ máa wà motivated at any time tí a ní jẹ́ kẹ́ni tí ń discourage wa àwọn ọ̀dọ́ a gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé àtàjẹ́ ọmọ Yorùbá olóòótọ́ ni wọ́n fi pinlẹ̀ wa ṣùgbọ́n kò wá sí bí ẹ ṣe máa sọ pé ẹ rán mọ láti primary school tó máa fi dé university a tún wá gba àwọn èyí tó jẹ́ pé àwọn oyè rẹpẹtẹ tó máa dín pàdé ọ̀dẹ̀ kò wá síṣẹ́ kí lè expect ó máa rọpọlẹ̀ láti máa sọ kí lóun lè ṣe láti lè jẹ́ káwọn family òun àwọn ọmọ fi wà òkè òun ló fi dàbẹ́ ẹgbẹ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo wọn tẹ bá rí táwọn ọ̀dọ́ tájọ́ ọmọ Yorùbá bá ń ṣe kò ń ṣe pé ó ń wà bọ̀ tí a bá rí iṣẹ́ ẹwà àwọn bàbá wa lọ́wọ́ wọn ní bọ́ ṣe ń parí iléèwé báyìí iṣẹ́ ti ń dúró dè wọ́n ṣó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà táwọn àtàjọ́ ọmọ Yorùbá kò rí bẹ́ẹ̀ so òun ló fà á tó fi dàbẹ́ pé fi rí àwọn àtàjọ́ ọ̀dọ́ tàfi jáde wípé sẹ́ẹ̀ a gbọ́dọ̀ dúró lórí nǹkan tó yẹn pé àwọn bàbá wa fi lélẹ̀ fún wa kí ló dẹ̀ fi lélẹ̀ fún wa pé a gbọ́dọ̀ jẹ́ ní tó jẹ́ bí wọ́n pé movement Yorùbá nation wa yìí ọdọọdọ ni tó yẹ bí kò sí wọn tó lè yẹ torí wà ní pé Yorùbá òun ṣe níyà aládé la pè wá ṣùgbọ́n tó di pé máa bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ torí wà ní pé máa ń láì láti máa appreciate àwọn tó jẹ́ pé a jọ ń ṣiṣẹ́ mo kí bàbá mi brother mi prophet Ológunlolúwa torí pé kò easy kó tó di pé a kúkà àwọn kan tẹ iṣẹ́ tá a ṣe in fact kò easy rárá wà á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tó jẹ́ pé àwọn ọ̀dọ́ tó wà ní diaspora àti àwọn ọ̀dọ́ tó wà nílé gbogbo àjọ ṣiṣẹ́ papọ̀ a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún achievement Ọlọ́run fún wa tó dẹ̀ ń pé àwọn ìgbésẹ̀ táwọn bàbá wa ní ká máa tẹ̀lé a dẹ̀ ń tẹ̀lé kò dẹ̀ ń wá in fact mo really appreciate brother mi prophet Ológunlolúwa Ọlọ́run á dẹ̀ tún máa wà pẹ̀lú wọn lágbára Ọlọ́run mo dẹ̀ kí bàbá mi ọmọ borí owó kò ní sún yín kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run bẹ́ẹ̀ náà ni mo kí Mr. Lamid yàgbó yáájù ọkùnrin púpọ̀ kò ní sún yín kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run Ọlọ́run túbọ̀ máa wà pẹ̀lú yín mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ tí a wà nílé níbí tó jẹ́ bí wọ́n pé a jọ ń ṣiṣẹ́ gidigidi tó jẹ́ bí wọ́n pé in fact kò sígbà tá a bá pera wa gẹ́gẹ́ bí pé ókè o ìpàdé wà o kíákíá ló máa jẹ́ wa níhùn màá dẹ̀ wà láti fẹ́ pé mo fẹ́ acknowledge wọn màá kí deputy that's brother mi comrade AJ Ọlárìnwájú Àjọrìn mo kí yín kò ní sún yín kò ní rẹ̀yìn anytime wọ́n dẹ̀ máa ń dìde tẹ́ pàjọ máa ń ṣiṣẹ́ yìí papọ̀ wọ́n dẹ̀ kí brother mi Bọ́lọ́fíndé Mr. Fẹ́mi Tọ́pẹ́ mo kí yín sáà kò ní sún yín àwọn ní secretary wa tẹ́ pàjọ wa tàjọ ń ṣiṣẹ́ nílé níbí báyìí mo dẹ̀ kí Mr. Sulaiman tó jẹ́ representative ní Èkó mo kí brother wa Mr. Badmus àwọn ni wọ́n jẹ́ aṣojú wọn ní Ogun State mo kí brother wa Mr. Biola David àwọn ni wọ́n jẹ́ aṣojú wọn ní Ọ̀yọ́ mo kí brother wa Mr. Kenny Chris àwọn ni wọ́n jẹ́ aṣojú ní Ọ̀ṣun mo kí brother wa Mr. Aluko àwọn ni wọ́n jẹ́ aṣojú ní Èkìtì mo kí brother wa Mr. Jẹ́jẹ́ Ìṣọ̀lá ní Kwara mo dẹ̀ kí brother wa Mr. Olúfẹ́mi Ìbílékè kò ní sún yín kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run because why ni pé wọ́n ní yínníyínní kẹ́ni lè ṣe mí torí pé láìsí àwọn tí mo dárúkọ yìí in fact kò sí nǹkan tá a fẹ́ ṣe nílé òun máa ń sọ pé tẹ́ bá rò méyọ̀ tá à ń lọ káàkiri tá à ń ṣe gbá nípasẹ̀ gbogbo nǹkan tá a bá ń ṣe nípasẹ̀ àwọn tí mo dárúkọ yìí àwọn ni a jọ ń ṣe Ọlọ́run dẹ̀ túbọ̀ mọ́ wà pẹ̀lú wọn wọn appreciate àwọn tó dẹ̀ tún jẹ́ diaspora àwọn tó wà nílé tó ń bá bàbá wa Ayọ̀délé
ológun lolúwa tí wọ́n bá wọn ṣe ní diaspora Ọlọ́run àtúbọ̀ mọ́ wa pẹ̀lú wọn. A lot of things táwa àtàjọ́ ọ̀rọ̀ tí a ní fún gbogbo àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n wà nílé ni o àti tó wà lájò tó jẹ́ pé ìyà ò ní jẹ wá mọ́. Nǹkan tí mo kàn máa sọ jẹ́ fún àwọn ọ̀dọ́ wa torí pé a gbọ́dọ̀ máa prepare mind wa ahead pẹ̀lú nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ torí wà ní pé ó yẹ ká mọ̀ wípé nínú nǹkan tèmi máa ń sọ bàbá wa dẹ̀ ti sọ yẹn bàbá emeritus wọ́n ti sọ oríṣiríṣi lórí wípé clan táwọn Fúlàní yìí ní it's not even about jihadists it's about ethnic war ṣóyè yín because wọ́n ti gbìyànjú láti ja ìjà yìí ní 18th century but àwọn tó já àwọn Àgbẹ̀kọ̀yà bàbá wa wọ́n dá wọn padà wọ́n kí làwọn lè ṣe ni pé nísìnyí àwọn ti take over every places kí làwọn máa ṣe káwọn lo diplomacy òun lè fi gbọ́rọ̀ tí Amadu Bello tó jẹ́ bàbá wọn tó sọ nígbà yẹn nígbà tó jẹ́ pé a ní different ethics we have over 360 different languages tabada sọ lórí èdè kan ó mì nípa orílẹ̀-èdè kan ní èdè kan but wọ́n ti wá mix ẹ̀ débi wípé you must be one in Nigeria táwa dẹ̀ mọ̀ pé kò lè possible because why ni pé àwọn ẹ̀yà kan ò lè máa jẹ̀yà káwọn ẹ̀yà kan máa gbádùn káwọn kan máa ṣe pé àwọn ní number one kò possible torí why ni pé odò pín gbogbo wa àwọn oníṣòwò àdàbí àwọn Palestine àbí bíi Hamas pẹ̀lú Israel ilẹ̀ ló mú àwọn yẹn ló pín àwọn tó fi ń bára wọn jà odò ló pín àwa tọ́lọ́hún dẹ̀ ti dá láti ilẹ̀ kó tó di bí akọ́ wọn sọ pé Nàìjíríà dé láti 1960 làwọn ẹni ti bẹ̀rẹ̀ plan wọn bọ̀ púpọ̀ náà wọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wa wọ́n ń wó bẹ́ẹ̀ kí ló dẹ̀ fà á ní pé ìwé lolúkálukú ń kà tí n bá ti kàwé tí mo ti ríṣẹ́ tí mo ti ń tọ́jú àwọn ọmọ mi àti ìyàwó mi kò sí tó kàn mí wọ́n ń jà Ọlọ́run kò káyé àwọn ẹni kẹ́dẹ̀rẹ́ àwọn òràn yín àwọn òràn àwọn ọmọ law school wọ́n dẹ̀ ń bímọ lẹ́bi ebi eku tó bá bímọ lẹ́dẹ̀ẹ́bí stage kan wọn á náà wá sí ìlú bíbá yín pé ìlú tẹ́ bá ti dé ní gbogbo Nàìjíríà ìlú yín ni bó bá ṣe wù yín kẹ̀ṣẹ̀ ṣe èyí ni ẹ wá wúrú nǹkan bẹ́ẹ̀ yẹn so ṣé yẹn láwa táwa jẹ́ ọ̀dọ́ tẹ́ pé àwọn bàbá wa kọ́ wa dáadáa tá a dẹ̀ kọ́ ẹ̀kọ́ dáadáa tá a tún wá kàwé tẹ́ pé in fact tó bá ní pé ká sáré kọ̀ọ̀kan níṣẹ́ a máa mọ̀ nǹkan jà àwọn ènìyàn lọ wọ́n wá bẹ̀rẹ̀ sí máa gun orí wa àwọn bàbá wọn dẹ̀ ti sọ fún wọn láti ilẹ̀ pé who prevent Nigeria as an estate for their forefather Usman Dan Fodio tani Usman Dan Fodio jẹ́ bàbá ńlá kú bàbá àwọn Fúlàní ṣóyè yín kí ló máa wá ṣe ní pé ńgbà tó rí pé amalgamation ti fẹ́ ṣe tán kí ló fẹ́ ṣe ní pé kó tó dípò máa dípò amalgamation máa tán kí làwọn máa ṣe ní bóyá ẹ jẹ́ ká gbé 1999 fraudulent constitution wọlé ta ló ṣe 1999 fraudulent constitution bàbá wa kọ́ ló sign ẹ̀ àwọn Fúlàní ló sign ẹ̀ tó jẹ́ Abdulsalam Abubakar ṣóyè yín bẹ́ẹ̀ so di mọ́tò bá jẹ́ pé Fúlàní ló máa gbé constitution tí gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Nàìjíríà bá ń lò báwo lẹ ṣe expect kí lọ síwájú bá wa so òun ló fi jẹ́ pé gbogbo àwọn tá a jẹ́ ọ̀dọ́ la fi gbúdọ̀ dìde lóòótọ́ àwọn bàbá wa náà wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé akíkanjú ni wọ́n professor ni wọ́n mọ̀ wọ́n ní international community but ìyẹn ò mean wọ́n ní tẹ́ bá sọ pé ẹ̀ ń gbàdúrà láìsí ìgbésẹ̀ wọ́n ní pé òkú ni nínú Bíbélì tó bá ti wá rí bẹ́ẹ̀ kí ni àwa ọ̀dọ́ ń ṣe wọ́n dẹ̀ ní pé ọ̀dọ́ ni ògo orílẹ̀-èdè ọ̀dọ́ tó bá wà lórílẹ̀-èdè tó bá wà ní agbára àbẹ́ǹsì láti ṣe kí wá láǹfààní ọ̀dọ́ yẹn ẹ wo gbàǹ bàbá tó wá jẹ́ pé military ní gbogbo wọn lọ wọ̀ ń gbà bí Adébásanjọ́ ẹ wo ló fọ́tò Ọbásanjọ́ ẹ lọ fọ́tò Gowon ọ̀dọ́ ní gbogbo wọn jẹ́ ẹ wo ló fọ́tò Buhari tó ń ṣàjọjú tó yẹ kó tún padà tún ṣáájú wa kó tó di pé bàbá Tinubu débẹ̀ yìí ẹ rí pé ọ̀dọ́ ní gbogbo wọn kí wá ló wá ṣe ọ̀dọ́ àwa Yorùbá is not about tó bá dàbẹ̀ pé a rí pé Nàìjíríà ò dá kí ni solution làwa ti wá mú wá sí table báyìí láti lè jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá gbogbo àtàbájọ́ ọ̀dọ́ kí a dìde kí a mọ̀ wípé Yoruba nation is the only solution only táwọn bá ṣe ń lo best wọ́n ṣe ń ná alternative ni kò sí anything tó lè fi ṣe mọ́ inú mi dẹ̀ dùn pé bàbá Tinubu fúnra wọn ti jáde pé Nàìjíríà kò ń ṣe nǹkan tó yẹ pé anybody lè handle situation tó bá rán Jésù gan wa kò lè rí ṣe so mo ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọ̀dọ́ wípé àsìkò ti tó kí gbogbo àwọn ọ̀dọ́ kí a dìde Ọlọ́run dẹ̀ ti wá ṣe wípé tí ọmọ Yorùbá kan bá dìde ó dàbí mílíọ̀nù ni torí wáyé ni pé nǹkan tó máa ṣe in fact ó máa wà débi kó wà pé ṣé èèyàn kan ló ṣe lè ebi tẹ́ máa ti mọ̀ pé ilẹ̀ Yorùbá gangan lọ́lọ́run ló jókòó sí tọ́lọ́run bá wá jókòó sílẹ̀ Yorùbá tẹ́yìn bá wá ń sọ̀rọ̀ àbẹ́ ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tẹ́yìn ò bá wá gbégbèsẹ̀ sí ó kò lè ṣiṣẹ́ òun ló fi jẹ́ pé àwa ọ̀dọ́ à ń jẹ́ kó máa yé gbogbo àgbáyé pé ọ̀dọ́ tó wà nílẹ̀ Yorùbá wò ó ṣọ̀lẹ o àdẹ ń ṣojo ṣùgbọ́n ìṣiṣẹ́ tí àwọn bàbá bá ti sọ fún ká tẹ̀ ibẹ̀ là ń tẹ̀ tí ò dẹ̀ ní wá mo dẹ̀ wọ́n lọ́wọ́ fún wa ṣe lágbára Ọlọ́run so ẹjọ́ à ń fi àsìkò ibẹ̀ gbogbo àwa àti ìyá wa tí ẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ọ̀rọ̀ wẹ́bsáìtì tí ẹ̀ ń gbà kírètì yìí ẹjọ́ nítorí Ọlọ́run
a nídìí gbogbo àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wa kí gbogbo wọn lọ sign up torí wá ní wípé tí ẹ bá ní pé ẹ fẹ́ tọ́jú ilé ẹ kọ́kọ́ mọ iye ọmọ tẹ ní ọmọ mélòó lẹ ní nínú ilé òkè ọmọ mẹ́rin ni o ọmọ márùn ni o ọmọ márùn tẹ bá wá nìyẹn báwo la ṣe máa provide fún wọn ní pápá tí mọ iye ọmọ ta ní nínú ilé yẹn òun ló máa jẹ́ kí ètò tó péye tó máa bá gbogbo àwọn ẹ̀ tó ní máa sí pé bí ń pa ẹnìkan bọ́ kódà bẹ́ẹ̀ pé for example sí pé èèyàn ní ọmọ márùn ó wá rí bí búrẹ́dì ẹyọkan báwo ló ṣe fẹ́ ṣe tó máa yó wọn òun ló fi jẹ́ pé a fi create website wọn yẹn a fi database síbẹ̀ lórí pé tí gbogbo wa bá ti ń bọ́ síbẹ̀ táwa náà dẹ̀ monitor everything the more bá ṣe ń mọ̀ because IT expert wa wọ́n monitor gbogbo everything tó ń lọ pátápátá lórí website yẹn tó bá dẹ̀ ti rí nǹkan tó dàbí pé wọ́n ní the urgent help ní kíákíá ọmọ sáré call attention a dẹ̀ mú àwọn ìgbésẹ̀ so wọ́n fi jẹ́ pé gbogbo a gbọ́dọ̀ support website yẹn because why ni pé àwọn ẹni ti plan ni pé táwọn ẹni yóò bá ti lè rí means bóyá nípa ti owó ni àbí anything ní o àwọn máa lè kọ́ńkà wọn so nǹkan tó fẹ́ ṣe nísìnyí ni pé wọ́n á fi bí pa yín nígbà tí wọn school tẹ bá ń lọ ẹ nílé afford láti rán ọmọ lọ school mọ́ tó bá ti wá dípọ ti sọ ẹ di useless tán bí nǹkan tí bàbá wọn sọ ní pé we will prevent Nigeria as an next state for their forefather Usman Dan Fodio one those people that they are in southern part that they told they are intelligent only will render their effort useless ẹ̀yin náà rí nǹkan tó ń ṣẹlẹ̀ despite bá ṣe kàwé tó bá ṣe nọ́gbọ́n tó bá ṣe nímọ̀ tó wọ́n render everything useless wọ́n wá nípa àwọn táwọn bílẹ̀ nípa àwọn lè convince kí láwọn máa ṣe ni pé àwọn máa buy mind wọn àwọn máa wá lò wọ́n against àwọn tó bá jẹ́ àwọn tó jẹ́ àwọn ẹbí wọn àwọn làwọn ẹbí wọn bí irú àwọn tó jẹ́ àwọn kábíyèsí àwọn tó jẹ́ àwọn gómìnà àwọn máa lò wọ́n táwọn bá ti wá lò àwọn á lò wọ́n against àwọn èèyàn tẹ́kọ̀ wọ́n máa pa àwọn èèyàn wọ́n máa kọ́ àwọn èèyàn wọn sẹ́wọ̀n wọ́n máa ṣe oríṣiríṣi nígbà tó bá dé gbogbo àwọn tó bá jẹ́ ọ̀dọ́ tó bá ti pa owó wọn tán ẹ bá mi wá bẹ̀rẹ̀ kí ló tún kù àwọn tó wá ń rán ẹ̀ wọ́n tó wá pa àwọn náà wọ́n á máa fi àwọn tó bá jẹ́ àwọn bó jẹ́ àwọn ọmọ wọn ni wọ́n á fi máa replace gbogbo every places these are their mission níbi sọ bí wọ́n nípa àwọn máa prevent Nigeria wọ́n náà máa prevent it to any length ó dẹ̀ ti wá ń ṣẹlẹ̀ báyìí àwọn dẹ̀ ti ń pariwo gba ẹ̀gbọ́n fẹ́ islamize Nigeria but everybody sọ pé kí làwọn ilé ń sọ lẹ́nu ṣó lè ṣẹlẹ̀ ni but indirectly ṣẹlẹ̀ bó ti ń ṣẹlẹ̀ now ẹ̀yin náà wọ́n ti raise war against us against wa so the more tó bá dé wọ́n ti raise war pé against àwọn tó bá ti wà ní south kílẹ̀ respect because wọ́n ń pè àwọn pé infidel tó bá dé pé àwọn ní infidel gbélé yóò gbàgbọ́ bí titi wa ní tó bá dé ti gbàgbọ́ bí titi kó ẹ̀ bá pera ní Yorùbá kẹ máa kọ́ kéwú dé ọ̀run wọn ọ̀ràn yín ká máa sọ bí a Christian àbá àwọn oníṣẹ̀ṣe so ẹ jọ ẹ jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ ẹ jẹ́ ká jí gìrì ẹ jẹ́ ká jí gìrì ẹ jẹ́ ká mọ̀ wípé ìlọsíwájú ilẹ̀ Yorùbá gangan ni ókè nǹkan tá a wá ṣe eléyìí ní ọ̀dọ̀ ya wa ní mísọ́lá gbọ́dọ̀ kù for example ẹnìkan péré tẹ́bọ́lá dúró èrò tó wá ṣe health service fáwọn èèyàn láì gbà kọ́bọ̀ bẹ́ẹ̀ kẹ́ ni bàbá wa Awólọ́wọ̀ ṣe kọ́ wa wípé free health care free education anything free ni ẹ wá rí nísìnyí pé kò wá sí free mọ́ gbogbo ẹ wá ń gbówó lórí so à ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn tábàjọ́ ọ̀dọ́ ẹ jẹ́ kí gbogbo wa jí gidi nínú website wa a ní empowerment which is youth empowerment so because after tó bá di pé a ti mọ iye àwọn tó sign up a máa fún wọn ní means of identity tó jẹ́ bí abẹ́ kò ní máa sí pé anybody akọ́ máa rà sí wọn tó bá ti abẹ́gbẹ́ ní ti ṣẹlẹ̀ tó bá ti lè show off ID card láti mọ̀ pé yes èèyàn wá ní ìyà ò ní lè jẹ́ tó dẹ̀ pé job empowerment gbogbo ẹ̀ ló wà nílẹ̀ fún gbogbo àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wa a lot of things tó ẹgbẹ́ máa benefit ṣóyè bẹ́ẹ̀ because why ni pé àyẹ̀mí ni kò lè dá sọ gbogbo ẹ̀ torí why ni bá ní kí n máa sọ̀rọ̀ a lè sọ tán wọ́n dẹ̀ ní 5 minutes tó bàbá wa prophet ológun lólúwa wọ́n continue everything ẹ ṣe gan kò ní sọ àkùnrin wà lẹ́ẹ̀kan sí mímọ́ ikọ̀ mi ìdílé ọ̀nà ni. ẹ kú iṣẹ́ ribiribi mo fẹ́ bẹ̀ yín ìyá mi bàbá mi ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá wa pín ètò yìí torí wípé kí ni aṣẹ́rẹ̀ làbọ̀ wá bá kó lè ní rẹ́kọ̀d gẹ́gẹ́ bí Koiki ṣe máa ń sọ ẹ jẹ́ ká pín àwa tá ti wà nínú ilé àwa 100 láti wà nínú ilé yìí tẹ bá lọ sí orí ọ̀dọ̀ Koiki ẹ máa rí níbẹ̀ ó wà ní live tẹ bá lọ sódì ọ̀dọ̀ Yorùbá World Media ó wà ní live ńbẹ̀ náà mi mọ̀ bóyá ọmọ borí owó gbé àwọn méjì yẹn mo sọ wípé àgbè ẹ bá wa lọ pín ẹ bá wa lọ share sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín sí ọ̀dọ̀ àwọn ọmọ yín kódà gan àwọn tó ti ń bá wa jà torí àti ní àwọn ọ̀tá tó pọ̀ gan ni pé ẹ máa kíkiri lọ́dọ̀ mi mọ́ ẹ máa no ti gbà yìí tún yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀
àsìkò tá a wà nínú ẹ̀ yìí no going back ni no going back wọ́n fi bú wa Yorùbá nation náà wọ́n fi bú wa ara wa ti di ẹ̀gbin bọ̀ tó bá ní agbára lọ́wọ́ Ọlọ́run ohun ayọ̀ ló máa jẹ́ àwọn tó fi ẹnu wọn bú wa àwọn náà lọ máa túyìn wá wípé ẹ mọ̀ pé ẹnu ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ méjì mẹ́ta ni bọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run a ní jẹ̀bi nínú ìrìn àjò èmi àti yín mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa ní live mo dẹ̀ kí ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa náà lórí Zoom yìí àti wọ 100 ó yẹ kó àwọn èèyàn náà ń pè wá ẹ̀ràn láwọn ò rí bí wọlé a dẹ̀ ń wo ẹni tó lè bá wa extend ẹ̀ síbi 200 bọ́ àti gẹ̀ẹ́tì wọn kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kò bójú ọjọ́ ṣeré ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi God bless you now Mr. Ọmọboríowó wọ́n jẹ́ vice president sí bàbá Ológunlolúwa bẹ́ẹ̀ náà ni comrade Lamid Yágbóyájù ọkùnrin ogun bẹ́ẹ̀ náà làwọn náà jẹ́ vice president fún brother mi Omeyo ní Yorùbá land màá kọ́kọ́ pé brother mi Lamid Ọmọboríowó comrade Lamid Ọmọboríowó Yágbóyájù ọkùnrin mẹ́ẹ̀ẹ́dógún bóyá máa ń kíra ẹ̀ nìyẹn mo yà lù lọ́wọ́ ẹ̀ ni àwa ní fún yín ju 2 minutes lọ torí pé ibi tá à ń lọ ó sì jìn díẹ̀ ká má wàá gbára wa lákòókò ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá wa time ara yín síwájú tẹ́ bá fẹ́ bá wa sọ so that a lè máa fún yín ní aláàtì wípé 2 minutes máa tó pé comrade Lamid ẹ bá wa gbóhùn sókè God bless you. Ṣé ẹ ń gbọ́ mi báyìí? Yes. Okay. À ń gbọ́ yín. Ẹ ṣé gan ma ẹ ṣé wo gbélé o ẹ kú ìdìde orúkọ ti tèmi kò yí padà comrade Lamid Àkànbí Yágbóyájù inú mi dùn mo láyọ̀ in fact èní ìlú máa jẹ́ ìgbà tí inú àwọn ọmọ Yorùbá ìgbà ọ̀tun ìgbà ohun rere tó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé wa àti pé ó tún máa jẹ́ ká tètè ní ìlọsíwájú lórí ìrìn àjò yìí àwọn comrade Omeyo ó ti sọ a lot tí n bá tún sọ pé kí n tún máa sọ̀rọ̀ ó máa dàbí repetition ni so gọ́tẹ́mi kàn ní láti sọ fún àwọn ọ̀dọ́ ni wípé ẹ jẹ́ kí a sọ jẹ́ ayé wa àsìkò lélẹ̀ fún wa láti ṣe kíni láti jìjàgbara láti bọ́ kúrò nínú oko ẹrú nítorí pé ìlú Nàìjíríà tí a wà ìlú location kill your dream ni ẹ jẹ́ ká bọ́ sí location help your destiny which is Yorùbá nation ẹ jẹ́ ká wọnú Yorùbá nation pẹ̀lú inú mímọ́ àti inú àyà funfun kájọ ṣe nígbà tí a bá bọ́ sórí website ẹ máa rí iṣẹ́ takuntakun tá ti ṣe nítorí pé ọ̀rọ̀ ṣì pọ̀ tá máa sọ lórí website ẹ má jẹ́ ká gbára wa lásìkò jù ẹ ṣé gan orúkọ ti tèmi kò yí padà comrade Lamid Àkànbí Yágbóyájù ẹ ṣé gan ni o comrade Lamid Yágbóyájù ọkùnrin 27 ẹ sọ yẹn mọ́ God bless you now brother mi Ọmọboríowó ṣe wà ń bẹ̀ Mr. Ọmọboríowó tẹ́ bá wà ń bẹ̀ ẹ bá wa ṣe ní pápápá bí comrade Lamid ṣe 2 minutes ẹ ṣé gan ni God bless you. ẹ ṣé mo kí owó wa ó ṣe kémi kí n máa lo 2 minutes yẹn tán lágbára Ọlọ́run ẹ ṣé gan ni. mo rí pé àwọn bàbá wa tí wọ́n mọ̀ nípa òfin wọ́n ń bẹ́ńlé pẹ̀lú wa lónìí ìdí tí ọ̀rọ̀ yìí tí wọ́n ṣe kó ká wọn lára màá kàn ka ìwé méjì kan jáde tí màá fi parí ọ̀rọ̀ mi nítorí pé Yorùbá ó ní òwe ó náà ní ẹ̀sìn ọ̀rọ̀ náà ní ẹ̀sìn òwe àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó bá àwa Yorùbá wí lọ́pọ̀lọpọ̀ ó náà ní màá fi jẹ́ kí àwọn bàbá tó wà nílé pẹ̀lú wa nítorí pé àwọn ni wọ́n lè ràn wá lọ́wọ́ láti pé kí ètò yìí ó ṣeé ṣe ọ̀rọ̀ àkọ́kọ́ ó náà ní eléyìí tí ó jáde látẹnu Ahmadu Bello ní October 12, 1960 12 days to the Nigeria independence the last word ibẹ̀ ni mo ń lọ ó ní ọ̀rọ̀ ń jáde nínú Pirate newspaper October 12, 1960 ó ní Ahmadu Bello said the Sultan of Sokoto the leader of North People Congress NPC and the prime of North region as a fate, they said, the new nation called Nigeria should be an estate of our great-grandfather, Usman Tampodo. We must ruthlessly, those are the points that I want my father and my mother who are dispute to just take note. We must ruthlessly prevent the changing of power. We must
use the minority in the north as willing tools and the south as a conquered territory, and never allow them to rule over us. Never allow them to have the control over their future. That is me as a youth today. I don't have the control over my future. Eleta wa no basically yi láti lè ní control lórí ìgbésí ayé ara wa ni. Yorùbá sì ní ohun tí àgbàlagbà bá rí tó bá jókòó bọ́mọdé bá wo òkè àjà ó ṣeéṣe kó má lè rí. Níta gbé kalẹ̀ yìí láti lè jẹ́ wá sí ìmúṣẹ ọwọ́ yìí bàbá wa tí ẹ ń bẹ nílé pẹ̀lú wa lónìí ọwọ́ yìí màmá wa òun náà ni ó wà. A nílò àmọ̀ràn yìí láti lè máa tẹ̀síwájú. Ìwé ẹlẹ́ẹ̀kejì òun náà ni máa tún kà eléyìí tí ó jáde láti ẹnu lọ Macaulay tó fi address mi British Parliament ìyẹn ní February 2nd 1835 níbi tó ti ń ròyìn àwọn ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Kí ni tó sọ ń bẹ̀ ó ní I have travelled across the length and breadth of Africa and I have never seen one person who is a beggar, who is a thief of such wealth I have seen in this country. Pẹ̀lú ọ̀rọ̀ tí mo ní níbẹ̀, pẹ̀lú ọ̀rọ̀ tí mo rí yìí, mi ò rí ọ̀dàlẹ̀, mi ò rí olè, pẹ̀lú tí mo níbẹ̀. Ó ní such high moral value, people of such caliber. Ó mà ṣe ọmọ ṣe pọn alẹ́ ọ̀pọ̀lọpọ̀. Ó ní that I do not think that we will be able to conquer this country. Ó wá fi sí, ó ní unless we break the very backbone of this nation. Àbí tí àwọn bá kán egun ẹ̀yìn lẹ́sàn, táwọn bá kán wa ní egun ẹ̀yìn. Kí wá légun ẹ̀yìn ọ̀hún? Ó ní which is a spiritual culture and heritage. Wọ́n ti gba spiritual culture, heritage wa, wọ́n ti gbà lọ́wọ́ wa. Ìdí táwọn ọ̀rọ̀ sọ pé a gbọ́dọ̀ padà sí ibi tí wọ́n ti bí wa. Yálà Kìrìsìtẹ́nì ni o, Mùsùlùmí ni o, onígbàgbọ́ ni o, a gbọ́dọ̀ padà. Ó ní unless we break their spiritual and the cultural heritage. And therefore, only I propose that we replace our old and ancient education system. Want to replace it? Our culture of if the African think that all that is foreign is good and greater than their own, they will lose their self-esteem, their native culture, and they will become what we want them, a truly dominated nation. That is what we are facing today. Nigeria will depend on dollars. That is why the country is. We all depend on foreign. That is why we are collapsed. We all depend on English. We believe that our own life, even though I want Yoruba go so Yoruba, and they don't speak vernacular. Yoruba to what BSc, Yoruba to Yoruba Balatieni, or Penny vernacular. This is whenever I read this, this article, Pamela Koiki, Aria, thank God, Papa Wakola George 1B. He has been in this struggle. What you feel want so many that want to one bet, but Papa Nari, Tonja, to one bet, ọ̀nà wo la gbọ́dọ̀ padà síbi tá a ti kúrò mo dẹ̀ rí pé only way tá lè fi padà òun náà ni youth ìdí tó mú wa rèé that is what brought us together láti pé ká jókòó àwa mẹ́rẹ̀ẹ̀rin la kọ́ bẹ̀rẹ̀ báwo la ṣe fẹ́ ṣe kọ́kọ́ dojú ẹ ṣé gan ni Mr. Ọmọbìnrin wọn. Olódùmarè ló ràn wá lọ́wọ́ ẹ ṣé ọ̀pọ̀ èèyàn wa bẹ́ẹ̀ bá wa wá bẹ́ẹ̀ ṣé gan ni. Ẹ ṣé gan ni fún àǹfààní tí ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa èyí tó á jẹ́ nínú ọjọ́ olóríire ọjọ́ ayọ̀ ọjọ́ wípé ọmọ ológo ni wá ògo yẹn níbi tán bá wa bò mọ́ Ọlọ́run ti ṣí wa sílẹ̀ torí tí àwọn ọ̀dọ́ bá láwọn ti dìde ó ti tọ́ náà nìyẹn bó dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run iwájú la máa lọ àní padà sẹ́yìn mọ́ láéláé now ó ní nǹkan là ń jẹ́ ó ṣe bàbá wa Akíntóyè mo máa yá orin tá máa ń kọ fún yín láti kọ fún ọmọ yín bàbá wa Ológunlolúwa ṣé yọ̀ǹda sà bàbá ṣé yọ̀ǹda ó dàbí pé bàbá ń ṣe nǹkan bẹ́ẹ̀ bàbá ṣe wà pẹ̀lú wa sà.
Ẹ mú wà pẹ̀lú yín dáadáa. Mo ní mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Mo lórin ta máa ń kọ fún yín. Mo ní mo fẹ́ kẹ́ yọ̀ǹda fún mi kí n kọ fún ọmọ yín bàbá wa Ológunlolúwa. Mo níṣẹ́ yọ̀ǹda sà. Bẹ́ẹ̀ni. Okay sir, okay. Okay, bàbá ẹ bá wa on mute kẹ́ bá kọrin fún bàbá wa. Ẹ jẹ́ ká forin pé bàbá wa wọlé. Bàbá wa Prophet Ológunlolúwa. Bàbá o. Olúwa jẹ́ kí bàbá wa Ológunlolúwa pẹ́ fún wa. Bàbá o. Olúwa jẹ́ kí bàbá wa Ológunlolúwa pẹ́ fún wa. Bàbá o. Ẹ̀yin tí ẹ bá mi gbé orin, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ̀yin tí ẹ máa ń bá mi ká lọ lórí ètò mi, gbogbo ìgbà ni mo máa ń ṣàdúrà wípé àwọn tó gbójú bọ́ síta, mo láwọn kan wà tó máa ń rán wa ń ṣẹ́ o, but àwa ò ní jíṣẹ́ tó máa fọ́ nǹkan mọ́ wa lórí. A máa jíṣẹ́ làákàyè. A dẹ̀ dúpẹ́ pé àwọn ọmọ tí ẹbí àwọn ọmọ tẹ́ ní kán máa sọ̀rọ̀ lórí ìrìn àjò yìí náà a ní làákàyè tó pọ̀. Kò ṣe mímọ̀ ṣe wa bí òṣè àtìlẹ́yìn ẹ̀yin ìyá àti bàbá tẹ́ kọ́ wa tẹ́ tún máa ń pè wá ṣàkíyèsí nígbà tí ẹnu bá tún fẹ́ gbé wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé mo máa ń ṣàdúrà wípé fún àwa tá a gbójú jáde, àwọn kan wà tó jẹ́ pé wọn gbójú jáde o, bọ́ ọ́n ṣiṣẹ́ ribiribi, ọ́n ṣiṣẹ́ takuntakun, ọ́n náwó, ọ́n nára, ọ́n ná wàhálà. Oh my God, mélòó ni. Púpọ̀ nínú wọn lájọ wà lórí Zoom yìí o. Ṣáwọn grandma la fẹ́ sọ ni, ṣáwọn grandpa ni, ṣé meeting lọ́sàn-án lóru ni. Kò ń ṣe pé àwọn kan ń wo program. Àwọn kọ̀ọ̀kan wà tó bá wo program. Ó kàn fi wá monitor wa wípé kí lẹ̀ ń ṣe, báwo lẹ ṣe ń gbé àgbékalẹ̀. Bóyá a máa ní èèyàn tó jẹ́ wípé a máa tẹ̀lé bí because a ní oníbàáwí okun abẹ́rẹ́ wa ó lókun dì, yes. Abẹ́rẹ́ wa lókun dì. Torí ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ yẹn lọ. Bàbá wa Ológunlolúwa, ẹ ṣé gan ni, ẹ pẹ́ fún wa. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, a kí yín, a mọ rírì yín, a appreciate yín. Ẹ̀mí gbogbo àti àlàáfíà. Ọlọ́run á bá wa fi ta yín lọ́rẹ. Ibi tẹ́ fọkàn re sí tẹ́ fọkàn re sí. Ẹ bóore pàdé ńbẹ̀. Ṣe rí pàdó àtorin àti gbogbo ẹ̀ la fi gbé yín wọlé. A fún yín ní 5 minutes kẹ́ fi bá wa sọ̀rọ̀, kẹ́ fi bá wa ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ ṣé gan ni, God bless you sir. Ẹ ṣé gan ni gbogbo ilé. Lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti oore-ọ̀fẹ́ tí mo ní àti tí gbogbo wa sì ní níwájú ẹ̀ lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Emeritus Banji Akintoye. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé lápapọ̀. Bákan náà ni mo dúpẹ́ fún bàbá wa Sunday Igboho Májàsọ́lá àti gbogbo àwọn leaders wa, bàbá wa Akínọlá, mo dúpẹ́, àti gbogbo ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi lápapọ̀ tí ẹ wà níbí báyìí. Ẹ ṣé gan ni lọ́kọ̀ọ̀kan àti èjèèjì. Ìyá mi Dr. Zabi, ẹ ṣé gan ni, àmàrẹ́yìn bá ẹ pẹ́ fún wa o lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin brother and sister, ẹ̀yin ìyá mi, bàbá mi, gbogbo yín, ẹ máa pẹ́ fún wa lágbára Ọlọ́run, lágbára àṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. Wọ́n á fi àkókò yìí sọ fún gbogbo wa wípé this program wọ́n transmitted ní all the other TVs like we have it right now on the Koiki TV, we have it on the Yeyedara Kowe TV, and also Omoduka TV, then Omoborowo TV, Lady K TV. Also we have it Dr. Zabi TV as well, World Media TV, Yeyela J Funke TV, and we also have it on the Babarukwere TV. So because I remember numbers and when you're to a new platform, you see, OT 100, but you can watch it on the other channel, on the other people that subscribe and streaming it live. Thank you so much. Now, Yoruba Nation Youth website launching February 10th, 2024. Good evening to you all, esteemed members of the Yoruba communities and district guests, and my fellow youth in the diaspora and the home base. It is a moment of the great pride and a joy as we gather here to mark significant milestone in the launching of the Yoruba Nation Youth website. The launch of this website is not just about the establish on the online presence. It is about the creating and a vibrant digital space where the essentials of Yoruba can thrive, connect and empower one another. We intend to use this platform to showcase our heritage, which is an area of the rich culture
and enduring tradition. It is legacy that has been handed down and the generation, and we intend to use this platform to showcase it is their own world. The functions of this website: a comprehensive Yoruba database, youth empowerment initiative, and the Yoruba Nation identity card, and a design with the purpose of the fostering and sense of the unity and the pride among of us. They are tools to help us stay informed, remain connected with our roots, and a part of the community that understand and appreciate the beauties of our heritage. We are living in a time where the world is a global village, and yet the distance can sometimes make us feel disconnected from the homeland. This website is our bridge across those miles. To the esteemed Professor Akintoye Banji, our national leader, your vision has been the guided and the star of this endeavor. And other Oloyego Sunday Osha, you are honored. To Hoba Abibola and the architect George Akinola and our chief launcher and the guest speakers respectively, your support is much appreciated. And also, Honorable Olaide Adeyeye, we acknowledge your support. As we move forward with the official launch, I call upon each and every one of us, you engage in the platform activities, contribute your ideas, shares, and the stories, and to let us gather together in a digital homeland that is a reflecting of our glories of Yoruba nation. Let us enhance of the powers of the technology to shine in the light of accomplishment and to pave the way for the futures that honor our past. Let us show the world the strength in our unity, the depth of our intellect, and the warmth of our community. Thank you for being a part of this historic day. As we go live and the various of the media platform like Yoruba World Media, Home-Based Media, and Yedara Talk Show, Koikimedia, Omoboro Media, Dr. Zabi Media, and the Lady K Media, and Funkegiwa Media, Omodukan, and etc. that I cannot mention all here now. Remember that this is not only the beginning. There is much to be done, and it is our collective responsibilities to ensure the success of these ventures, and they appreciate those efforts of our stream coordinators, interim coordinators. Also to the comrade Taiwo, who coordinating Qatar, and also to our amiable comrade Omoborewo, who in charge of the UAE, United Arab Emirates, and also to our comrade Taiwo, who coordinates the Germany, and also to our comrade Kayode Ajayi Adekola, who in charge of the Greece, and also comrade Adebayo Okikiola, who in charge of the Italy. And also comrade Abiola Bauku, who in charge of the Republic of Benin. Also appreciate the presence of all the wonderful and the precious our people with disabilities. And to the youth, and I said, embrace your identities and all each other. And let's make our mark of the world and our time now. And our light is the bright. Thank you. And you and all you, may all the efforts today bring forth in the harvest a success for generosity into the come in our land. Thank you so much, everybody. And once again, my big thanks to all the papa, all the mom in this struggle. And once again, I want everyone, what I'm doing is for the great purpose. And once again, I welcome and I appreciate the presence of all our guest speakers and our leaders in this struggle who have been with us from day one. Thank you so much, and God bless you. God bless you, sir. God bless you. God bless you, sir. God bless you. Well done. Well done, sir. God bless you, sir. Ẹ kú iṣẹ́ ribiribi ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á tì yín lẹ́yìn, kò ní tì gbogbo wa lójú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, brother mi Koikimedia, ọmọye mi.
ṣé wà ń bẹ̀ ẹ jẹ́ kí n jù sọ́dọ̀ yín ó dàbí kẹ́ lè pe àwọn tó tún kàn báyìí. A kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe darapọ̀ mọ́ wa a jẹ́ kí gbogbo ẹ̀yin tí àtijọ́ ń bẹ́tò yìí bọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run kò ní sú wa kò ní rẹ̀ wá àwa náà rí wípé gbogbo wa pátápátá la nífẹ̀ẹ́ ìrànwọ́ ṣe rí bí bíbá ẹ ṣe kún a dẹ̀ rí ìfẹ́ náà nínú gbogbo àwọn tí wọ́n ṣe ètò yìí kò ní sú wa kò ní rẹ̀ wá ní agbára lọ́wọ́ Ọlọ́run ẹ má bínú pé a gbà yín ní àkókò bàbá mi Koiki ṣé Koiki wà ń bẹ̀? Ọláyọmí Koiki tí Ọláyọmí ẹ má bínú àti lè pe ẹni tó bá nawọ́ sókè ní àkókò yìí tí Ọláyọmí Koiki tí ò bá sí ń bẹ̀ the next ẹ jẹ́ kí n wo pépà ní iwájú mi ní ibi báyìí àwọn bírọ́dà wa àwọn ìyá wa nílé lókun àwọn ọmọ wa àwọn àkàndá àwọn ìmọ́lẹ̀ wa ìmọ́lẹ̀ Yorùbá tí wọ́n bá wà níbí báyìí ìmọ́lẹ̀ Yorùbá ìmọ́lẹ̀ Taiwo Thomas are you here? Taiwo Thomas. Taiwo Thomas. Ẹ má bínú ó lè ní difficulty kó tó di wípé wọ́n máa wọlé torí wọ́n máa struggle láti lè wá àwọn nǹkan tí wọ́n fẹ́ lò ní àwọn àkàndá àwọn ọmọ wa ni wọ́n kí Ọlọ́run kó bá wa gbé ìrànlọ́wọ́ ẹ̀ dìde fún oníkálukú tó jẹ́ pé tá a bá dé orílẹ̀-èdè wa orílẹ̀-èdè tí à ń lọ yìí tí ẹyẹ máa ké bí ẹyẹ tẹ́kù máa ké bí eku tí ọmọ èèyàn máa fọhùn bí ènìyàn àwọn ẹni yìí náà wọ́n nídìí ìtúsílẹ̀ nínú oko ẹrú tí ìjọba tó kó wọn sí. Ok ó ti wà ń bẹ̀ ok má bínú ok gbóhùn sókè mo ń try láti pè é ní ok á kí ẹ o Táíwò Thomas ìmọ́lẹ̀ Yorùbá ṣé wàá lè introduce ara ẹ fún gbogbo ọmọ Yorùbá kẹ́ẹ̀dẹ̀ introduce group yín. Mo kí gbogbo ọmọ Yorùbá tí a bá ti láǹfààní tí a bá ti gbọ́ mi dédé àkókò yìí bẹ̀rẹ̀ láti orí bàbá wa emeritus bàbá Bọ́lájí Akíntóyè mo kí bàbá mi olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn medias tó wà ń kalẹ̀ lénìí bẹ̀rẹ̀ láti bàbá mi Ọláyọmí Koiki dé orí gbogbo àwọn Yorùbá world media old days media ó kí gbogbo apáta orúkọ ti tèmi Táíwò Thomas tí mo jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ àkàndá ẹ̀dá tí à ń jẹ́ ìmọ́lẹ̀ Yorùbá nínú ìrìn àjò Yorùbá nation mo kí bàbá wa tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí nípasẹ̀ ti àwọn ọ̀dọ́ bàbá prophet Ológunlolúwa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mo kí bàbá wa comrade Omeyo tí wọ́n jẹ́ youth president ní home base bẹ́ẹ̀ náà ni mo fi àǹfààní kí gbogbo àwọn tí a jọ kọ́wọ́ orin tí wọ́n jẹ́ àwọn akẹgbẹ́ mi tí a jọ wà lórí ìkànnì lénìí mo kí coordinator wa láti Èkó comrade Kẹ́mi Sọ́lá mo kí coordinator wa nílùú Ọ̀yọ́ comrade Ìbùkún Ògúndìjọ bẹ́ẹ̀ náà ni mo kí àwọn tó wà ní ìlú Kwara lọ́hùn nílùú Ìlọrin comrade Alabi àwọn t'Ọ̀ṣun state comrade Àjàlá Olúwadámiláre àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mo kí wa wípé a kú ìgbìyànjú a kú akitiyan a kú ìtẹ̀síwájú iṣẹ́ ilẹ̀ Yorùbá mo gbàládùúrà wípé nígbà tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán tó bá jiná tán a ní fẹ́nikẹ́ni ṣàwátì láṣẹ ọba mi Èdùmàrè ohun gbogbo tí a dẹ̀ ń pariwo fún lágbá Ọlọ́run láìpẹ́ láì jìnà Ọlọ́run á bá a fi àṣẹ sun gbogbo tá à ń pè fún gẹ́gẹ́ bí ohun tá à ń ṣe níbí lọ́jọ́ tòní ìyẹn fún ti àwa youth tí a jẹ́ ọ̀dọ́ ní orílẹ̀-èdè Yorùbá àwọn ọ̀gá mi ti sọ̀rọ̀ síwájú ṣùgbọ́n níwọ̀nba àkókò díẹ̀ tí wọ́n fún mi èmi náà tún fẹ́ rọ àwa tí a jẹ́ ọ̀dọ́ pàtàkì jùlọ àwa tí a jẹ́ àkàndá ẹ̀dá tí ó tún jẹ́ wípé ọ̀dọ́ tí ní wá that we haven't had the opportunity we people living with disability out there that you have the opportunity to be watching this program at this moment tí ẹ̀ tí ní àǹfààní àti join ìrìn àjò
Yoruba nation meant for every one of us, and gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ wípé àwa ọ̀dọ́ gangan ní ògo orílẹ̀-èdè, àwa ní ògo ọjọ́ ọ̀la, because gbogbo wa la rí bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe fáwọn ọ̀dọ́, bí wọ́n ṣe fún wa láyè láti show capacity wa, láti show ability wa tó ń bẹ́nu wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ ohun tí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà lórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa la mọ ohun tí wọ́n fojú àwọn ọ̀dọ́ rí, tí wọ́n ṣe kíni, tí wọ́n rọ́ wa sẹ́yìn. We are appealing to every one of you out there that you are youth and you still believe in one Nigeria. Tẹ̀lé sí lọ́rọ̀ wípé anything tó jẹ́ bí èso orí ṣì máa jáde láti bẹ̀ is just a fake. Kò sí nǹkan gidi kan tó fẹ́ jáde láti orílẹ̀-èdè Nàìjíríà ju gbogbo èyí tá ti ń rí yìí lọ. Àwọn tó dẹ̀ jẹ́ àgbàlagbà tí wọ́n ní àwọn làwọn máa ṣe, ẹ ti ń rí ibi tí wọ́n bá wa ṣe délé nìyí, ẹ ti rí pé bára ṣe ń ni wá, àmọ́ bóyá ara ni àwọn tí wọ́n jẹ́ àwọn àgbàlagbà tí wọ́n ti nífọ̀n léèkánná lókè ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n we the youth, we are the one tá lè jà fúnra wa, we are the one tá lè sọ wípé ibi báyìí ni a fẹ́ kí nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí, because àwa gangan ní ògo orílẹ̀-èdè, àwa gangan ní ògo ọjọ́ ọ̀la. Ìdí nìyẹn tí àwọn bàbá fi ṣe àgbékalẹ̀ website tí wọ́n gbélé yìí fún wípé kí a lè mọ ohun tó ń lọ láàrin ara wa, ká lè mọ àwọn ètò tó yẹ ká gbé ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́, tí ò ní di wípé nígbà tí a bá ti pa kúbẹ́kúbẹ́ níwájú àwọn àgbàlagbà kan, àní mọ ohun tó tọ́ àti tó yẹ láti ṣe. Ẹ jẹ́ á fi àkókò ìkí bàbá lẹ́ẹ̀kan sí, bàbá dáadáa, bàbá alálùbáríkà, bàbá Prof Banji Akintoye tí mo fi tọ̀tọ̀ dákọ̀ kábíyèsí sà. Ẹ má bìrì kí mo pè é lórúkọ sà, orúkọ là ń pọ̀ Baládé, because wọ́n fún wa ní chance, wọ́n jẹ́ ká mọ̀ wípé we the youth we can perform well. Tó bá jẹ́ àwọn àgbàlagbà míì ni wọn ò ní fún aláǹfààní àtòrí ọ̀fẹ́ láti sọ wípé ká showcase àwọn nǹkan tí a ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́. Àǹfààní tó wá fi fún wa, ẹ má yẹ ká misuse lẹ̀, ẹ jẹ́ á lò ó síbi tó tọ́ àti ibi tó yẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wọlé tẹ̀sí ń lérò wípé àwọn tó wà lókè ń bẹ̀ yẹn ló ṣì ń bọ̀ láti wá save yín, àwọn àgbàlagbà yẹn, you are just deceiving yourself. Let's come together to fight for our future. Tó bá jẹ́ wípé àwọn bàbá ńlá bàbá wa tó wáyé pé wọ́n jà káwa ká tó dé ni, gbogbo nǹkan tá à ń dé báyìí à ní débà, tá bá débà gan kò ní pọ̀ tó báyìí. But àwọn ò ní àǹfààní àtòrí ọ̀fẹ́, but àǹfààní táwa ní nísìn, even social media is part of it. Most of us we can operate social media perfectly. A lè fi ṣe positive things sínú movement yìí, and that is what we need. That is what tó lè jẹ́ kí ìrìn àjò kó tún tẹ̀síwájú. All the youth out there à ń pè yín, and also àwọn tí wọ́n tún jẹ́ ọ̀dọ́ tí wọ́n ti darapọ̀ tí wọ́n tún jẹ́ àkàndá ẹ̀dá náà. Àwa tá à ń sọ̀rọ̀ níbí báyìí, àkàndá ẹ̀dá náà làwa tá à ń bẹ lórí ìkànnì lénìí, tí a dẹ̀ tún jẹ́ ọ̀dọ́ tá a dẹ̀ sá sẹ́yìn nínú ìrìn àjò Yorùbá nation. We are begging every one of you, tẹ wá ń ta gbangba, come in and let's join this movement. Ká gbé débi tó tọ́ àti ibi tó yẹ. Mo dẹ̀ mọ̀ wípé àwọn bàbá wa tí wọ́n dúró tì wá, tí wọ́n darí wa, wọn ò ní ṣì wá darí, because wọ́n ti ń ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Wọn ò dẹ̀ ṣiṣẹ́, lágbára Ọlọ́run wọn ò ní ṣiṣẹ́ títí àbídé ilẹ̀ ìlérí láṣẹ Ọba mi Èdùmàrè. Gbogbo àwa tí a jẹ́ ọ̀dọ́ pátá, ògo tó ń bẹ́nu wa tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń pamọ́lẹ̀, lágbára Ọlọ́run ògo yẹn máa búyọ nínú ìrìn àjò yìí láṣẹ Ọba mi Èdùmàrè. Mo kí gbogbo alẹ́ ẹ̀kan sí, gbogbo àti a ní àǹfààní láti wà bí ilé ní. Orúkọ tèmi ni Taiwo Thomas, tí mo jẹ́ aṣíwájú àti ọ̀kan lára àwọn tí wọ́n jìjàgbara fún àwọn àkàndá ẹ̀dá tó jẹ́ ti ìmọ́lẹ̀ Yorùbá. Ẹ ṣé gan, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí wípé ẹ fọwọ́ rọ́ wa sẹ́yìn nínú ìrìn àjò yìí. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo bàbá mi tí ẹ ń gbà wá láyè lọ́tùn lósì. Bẹ́ẹ̀ náà àwọn ètò kan sì ń bọ̀ níwájú tí a ti ní ìbẹ́, tí mo dẹ̀ mọ̀ wípé tó bá jáde tán gbogbo ala máa mọ̀ wípé iṣẹ́ lọ lábẹ́ aṣọ. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, àwọn bàbá wa wọn ò sún wọn owó. Bẹ́ẹ̀ náà àwọn tí wọ́n jẹ́ adarí nínú ìrìn àjò yìí tí wọ́n jẹ́ tàwa ọ̀dọ́ ní orílẹ̀-èdè Yorùbá níbí àtàwọn tó ń bẹ lókè òkun, wọn ò sún wọn owó nípasẹ̀ wípé ká lè ní òmìnira ara wa, kí ìgbà yìí gbádùn kó lè jẹ́ ti mùtúmù wa. Mo dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run ìgbà yìí gbádùn á jẹ́ ti oníkálùkù wa láṣẹ Ọba mi Èdùmàrè. Ẹ ṣé gan, mo kí gbogbo wa wípé a kú ìkàlẹ̀, a kú ìtẹ̀síwájú, a ní ṣe lásán láṣẹ Ọba mi Èdùmàrè. Àmín. Ẹ ṣé gan ni
Taiwo Thomas, God bless you. A kí gbogbo àwọn ẹlẹgbẹ́ yín náà. Kí Ọlọ́run Elédùmarè kó má fi èèyàn kankan wá sílẹ̀. Mi ò mọ̀ bóyá bọ́dà mi Ọláyọmí Kóìkì bóyá wọ́n ti wà ní ìkàlẹ̀. Mo kí gbogbo ilé pé a kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Zoom pẹ̀lú wa, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí bóyá lórí Twitter, bóyá lórí YouTube, orí TikTok, gbogbo ibikíbi tí ẹ bá wà. Ẹ ṣé gan ni, a kú ìfi ọmọ ènìyàn ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èrè lóbìnrin jẹ èrè la máa jẹ bọ̀ ní gbogbo ìrìn àjò yìí, àní jẹ̀bi. Gbogbo àwọn tó ń jókòó tó ń fọwọ́ lẹ́rọ̀ wípé àwọn fẹ́ wo ibi tá a fẹ́ bá dé, ibi ayọ̀ ló máa já sí. Àdàbí àyàfi tó bá jẹ́ wípé irọ́ là ń pa, àyàfi tó bá fi ìyà jẹ ìran wa, tó bá jẹ́ pé wọ́n fi ìyà jẹ ìran wa ni, tí Ọlọ́run dẹ̀ fi ọwọ́ tó àwọn kan lọ́kàn tó lọ gbé wọn dìde níbi tó ti ń sùn wípé má sùn àsùnpara, dìde. Èmi náà ká ẹ mọ́ ẹni tó fẹ́ jà fún ìran ẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àwa máa ròyìn ni, ẹni tó bá ṣẹ́gun ogun òun ló máa ń ròyìn ogun. Àwa ò ní bógun lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá mi, honorable mi, chief wa, doctor wa, àwọn ní ètò náà kàn báyìí. Àwọn tó á jẹ́ àwọn bàbá oníkan là ń jẹ́ ó ṣe. Bàbá wa George Akínọlá, God bless you sir. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi dárúkọ yín sir. Àgbà onítàn lórílẹ̀, ẹ pẹ́ fún wa. Ọlọ́run tó láyé tó lọ́run, á fún yín ní okun àti agbára tí ẹ máa fi kó wa jẹ pẹ́pẹ́. Ẹ wá ní kó wa sínú gbó, ẹ ní kó wa sínú wàhálà. Ibi eré báyìí òun lẹ máa kó wa dé. Ìgbà tá bá máa ná flag náà, wọn ò ní fi yín ṣàwátì. Àwa náà ẹ ní fi àwa ọmọ yín, ẹ ní ṣe àwátì àwa náà lágbára lọ́wọ́ Ọlọ́run. God bless you sir. Ẹ bá wa gbóhùn sókè, kẹ́ bá wa kí gbogbo lé. Ẹ bá mi set aago níwájú yín bẹ́ẹ̀ 10 minutes òun lẹ ní. Ẹ̀yin nìkan. Àwọn 5 minutes ló ń fáwọn èèyàn látẹ̀ẹ̀kan bọ̀. 10 good minutes ló ń fún ẹ̀yin. God bless you sir. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣé gan ni. Ẹ bá wa ẹ̀yin on mute lọ́dọ̀ yín sir. Okay sir. Ẹni wọ́n ṣẹ̀ṣẹ̀ ni. Ẹ ṣeun. Mo kí gbogbo ilé. Mo kí bàbá wa Banji Akintoye. Mo kí àwọn tó kó ètò yìí jọ. Pàápàá jùlọ mo kí Prophet Ayọ̀délé Ológunlolúwa àti àwọn ẹmẹ̀wà tó ń kó ìlú ètò báyìí jọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó jẹ́ kárí ọjọ́ èyí. Torí nǹkan ribiribi ni à ń gbé ṣe lénìí. Mi ò ní pẹ́ mi nígbà yín lásìkò, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ díẹ̀. Torí tá a bá jẹ́ kí àwọn ọ̀rọ̀ kan yé wa, kò ní àwọn tó máa kọ̀ntínú iṣẹ́ yìí lẹ́yìn àwa báyìí, wọn ò ní mọ ipasẹ̀ tó máa gbé. So gbogbo òótọ́ tó wà nínú wa bó ṣe yé wa la fẹ́ dá a lẹ̀ sí. Àkọlé nǹkan tí mo fẹ́ sọ lẹ́yìn máa dàpọ̀ ni àti Yorùbá àti Òyìnbó ni o. Ó ní pé Yorùbá youth, time to move. Ẹ̀yin ọ̀dọ́ Oòduà, ẹ dìde, àsìkò tó. Now, youth is defined as the period between childhood and adult age. Who is a youth? Ta lọ̀dọ́ gangan? There is no universally agreed international definition of the youth age group. For statistical purposes, however, the United Nations, without prejudice to any other definitions made by member states or sister organizations, defines youth as those persons between the ages of 15 and 24. The World Health Organization defines adolescents as individuals in the 10 to 19 years age group and youth as the 15 to 24 age group, while young people covers the age range of 10 to 24. What are the different age groups for youth? Late adolescent, 15 to 19 years, emerging adulthood, 20 to 24 years. And this is when the youth typically establishes themselves independently from parents. Ìgbà iná máa ń kúrò lé, tó
tó ń rò pé wọ́n ti lè dágbé wọ́n lọ máa ṣe ayé wọn ìgbà iná máa wáṣẹ́. So what age is a youth in Nigeria? Torí a ṣì wà ní ìgbèkùn Nigeria ń sìn. Youth in Nigeria includes citizens of the Federal Republic of Nigeria aged between 18 and 29 years, according to the new youth policy of 2019. What percentage of the Nigerian population are youths? The country has the largest youth population in the world. The largest youth population in the world and a median age of 18.1 years. About 70% of the population is under 30. And 42% is under the age of 15.11 years, based on the July 23 estimate. So 70% of the population tó wà níbi náà jẹ́ ọ̀dọ́ tó wà between the ages of 18 and 29. However, we find people in their 30s, 40s, or 50s still referring to themselves as youth. This is not out of place if the attributes of youth, which are vibrancy, vigor, energy, and boldness, still find residence in their persona. So you only máa pera ẹni youth until 50, until 60. Irú bàbá Akíntóyè ń sìn, àwọn náà youth ni wọ́n, torí wọ́n ṣì wà vibrant, wọ́n ṣì lókun lára, wọ́n dẹ̀ ṣì ní agbára láti ṣiṣẹ́. Èmi náà youth ni mi ẹ̀rí fìlà tí mo dé ni, you know. So, however, ọ̀nà mẹ́ta náà fi máa ń wò pé èèyàn kan jẹ́ youth. For biological youth, which ages vary between 18 and 29 years. Biological yẹn mean pé báwo ni àgọ́ ara ẹ ṣe rí? How are your internal organs? Your heart, your liver, your kidney, you know, your gonads, your limbs. Ẹlòmíì ọmọ ọdún bíi 20 ó lé díẹ̀ ni. Ṣùgbọ́n pẹ̀lú bí àgọ́ ara ẹ ṣe rí ó dàbí ọmọ 70 ni. So a lè pẹ́ nìyẹn ní youth. There's another one that we pè ní chronological youth, chronological age. Eléyìí is based on the number of calendar years téèyàn ti gbé láyé. So ẹlòmíì sìn ó lè pé 40, a máa rò pé àwọn ò kì í ṣe youth mọ́, òun ti dàgbà jù, òun ò lè ṣe nǹkan kan. So age yẹn based on the calendar years tó ti kà ní. But there is the psychological youth. Ìyẹn wà measured based on self-perception. You are as old as you feel. Irú èmi ń sìn mo believe pé bóyá 17 ni mí, 18 ni mí, because ara mi dá ṣáká, mo dẹ̀ dúró déédéé, mo dẹ̀ ready àti ja ìjà Yorùbá nation in any level. Each of us may, based on these categorizations, determine for ourselves whether we still consider ourselves as youth or not. Gbogbo ẹ̀yin èèyàn mi, our Yoruba nation is at war. We have been at war since 1823 when the Fulani entered Ilorin, removed Afonja, the Yoruba ruler of Ilorin, by intrigue, subterfuge, and betrayal, and launched the Fulani invasion of Yoruba land. We have been at a war of attrition since 1914, when the British amalgamated us with some strange bedfellows and called us Nigeria. We are not Nigerians, we are Yoruba. We have been at war since the flag independence of 1960. The bequeathed federalism only lasted 2 faithful years. By 1963, it was Operation Wet Year. Everywhere was set ablaze to demand the release of our imprisoned leader, Chief Jeremiah Obafemi Awolowo of blessed memory. The chaos in the West ignited the Nigerian Civil War that claimed over 3 million lives. We have been at war since June 12, 1993, when Chief Moshood Kashima Wolawale Abiola, a Yoruba man, won the 1993 presidential election with a landslide, but was not allowed to rule. His protest to claim his mandate led to his arrest and eventual death in detention. The ensuing unrest in Yoruba land led to 5 years of economic and social chaos, during which Nigeria was declared a pariah nation by the international community, and nothing was allowed to move until another Yoruba man, Olusegun Obasanjo, was declared president.
We had been at war since Muhammadu Buhari became president of Nigeria in 2015, when he declared an unspoken war against the rest of Nigeria by unleashing his Fulani hordes on the people, killing, maiming, raping, abducting, and amputating people's limbs at random. His government equipped bandits and herdsmen with weapons of all shades and a war chest stretching into billions of naira. Our full potential as Yoruba can never be fully realized in a country like Nigeria, where we are hampered by a fraudulent constitution, where we share the same country with hostile and envious neighbors who ravenously covet our land and our God-given resources. Nigeria is a criminal, commercial, colonial enterprise of the British. It was not formed to benefit the indigents. It was put together to further propagate British economic interests through the installation of successive gangster governments. Nigeria's continued survival must be resisted, because as long as Nigeria exists, Yoruba potential will continue to diminish. The Yoruba youth of today must reject this. It is your duty to work for the end of Nigeria and the exit of Yoruba to form our brand new Oduduwa Republic from its ashes. Nigeria is an unworkable union where we are shackled with an albatross around our neck to disrupt our progress. Let us articulate why we want the Yoruba nation for ease of understanding by our people and our detractors. We were forcefully amalgamated by the British for purely British economic interests. We are one people, one language, one culture. Edekan, Ashakan, Eyakan. We cannot continue to be part of a jaundiced, confused arrangement that was set up to protect and promote other people's interests. 2, what we signed for in 1960 at independence was a federal arrangement between the regions, Yoruba land being one of them, with each region controlling its resources and paying royalty to the center. We did not agree for a skewed, lopsided arrangement where the Fulani North dominates all and dictates on everything. Fiscal federalism means you control your resources and pay royalty to the center. Right now, it is the other way around, where the tail is wagging the dog. The federal government controls everything and pays only tokens to the states. A fraudulent constitution as the basis of the Nigerian Union is a recipe for chaos. Any election based on that faulty document is a distortion will of the people. Okay. Ẹ bá wa on mute lọ́dọ̀ yín sà. Yeah. A gbọ́ yín sà. A gbọ́ yín sà. Okay, ẹ jẹ́ kí n wò ó ná. Ṣé ẹ ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? À ń gbọ́ yín sìn, bọ̀ ó ṣò wípé ẹ mute. Bọ̀ à ń gbọ́ yín báyìí sà. Ó dàbí pé nẹ́tíwọ̀kì ni. Ẹ ṣé. We are peace-loving people. We are not rabble-rousers. But our people are being killed in the farms, murdered in the cities, raped in the villages, and kidnapped on the highways. Yet the federal government is looking the other way. This will never happen in an Oduduwa nation where we are wholly in charge of our security and welfare. We want our own nation to properly control our affairs. I decided to put down the following to continue to inspire myself and hopefully others in the vision of a very possible Yoruba nation, vast, owned, and nurtured by Yoruba, for which we must work for, live for, and possibly die for. The Yoruba are the largest homogeneous people in Africa. They inhabit a continuous unbroken territory, speak the same language, share the same culture, custom, and worldview. They are urban dwellers who have built many towns, cities, kingdoms, and an empire before the advent of the Europeans. And this is not my saying so. Akinjogbe and Ayodele in Yoruba land up to 1800, and Koikime's grand work of Nigeria history said so.
You can check the pages. We often overlook the fact that the Yoruba are the most equipped, most blessed, and best positioned of all ethnic nationalities in Nigeria to succeed. We are blessed by God with our geographic location. The longest sea coastline in Nigeria is within our territory. We control the sources of imports, commerce, and business that enter Nigeria. The climate is mild and moderate. Our fauna grows from evergreen at the coast to sprawling savanna in the hinterland, supporting all types of agriculture, from cash and subsistence crops, growth to animal husbandry. Nature cannot be more magnanimous to us. We have the largest local and diaspora population of any black race in the world. With consensus sensitization and mobilization, using this newly launched website, among many other tools, we can easily take our nation out of Nigeria and finally evolve an African country which the black race and the entire world can be proud of. In comparison with countries of the modern world, the Nigerian part of the Yoruba nation is, in population, bigger than many of the richest and most influential countries in the Western world. It is a little bigger than Canada in population, about as big as Spain or Poland, about 4 times as big as Portugal or Sweden, over 6 times as big as Denmark or Switzerland. Of the 53 countries in Europe, only 5, namely Russia, Germany, France, Great Britain, and Italy, have populations that are a bit bigger or larger than the population of Yoruba in Nigeria. 2, Spain and Poland have populations about equal to the population of Yoruba in Nigeria. And each of all the remaining 47 countries in Europe is smaller than Yoruba in Nigeria. Of the 54 countries in the continent of Africa, Yoruba population in Nigeria is smaller than those of only 3 countries beside Nigeria. These are Egypt, Ethiopia, and the Congo Kinshasa, that is Congo Democratic Republic. A little larger than the population of the Union of South Africa, and considerably larger than the population of every one of the remaining 50 countries. In West Africa, Yoruba land in Nigeria is considerably larger in population than the combined populations of the 4 countries of Benin Republic, Togo Republic, Liberia, and Gambia. In land area too, Yoruba land in Nigeria alone, in comparison with the countries of today's world, quite a large country. It is estimated to be 95,000 square miles. At that side, it is slightly larger than the territorial size of the United Kingdom, and many times the size of European countries such as Belgium, Holland, or Portugal. Beyond the Yoruba homeland, in present-day Nigeria, various sizes of pockets of Yoruba diaspora are found in various countries of West Africa, especially in Sierra Leone, Liberia, Ivory Coast, Ghana, Gambia, Mali, and others. Their greatest concentration is found in Sierra Leone, where they number about 1 million in population in the Greater Freetown area. Beyond West Africa and tropical Africa, a large Yoruba diaspora, numbering about 2 million in population, is found in the Republic of Sudan and South Sudan, and a smaller one in Central African Republic. So I have to touch on all this because I was asked to do a diligent research and inform our youths. Beyond Africa, various sizes of populations of persons of Yoruba descent, resulting from the African diaspora of the Atlantic slave trade area, exist in many countries of the Americas, over 20 countries. In countries like Brazil, Cuba, Colombia, Puerto Rico, Haiti, Jamaica, Grenada, Barbados, St. Kitts, St. Vincent, the Dominican Republic, Uruguay, Ecuador, Venezuela, Trinidad and Tobago, Panama, Bahamas, Suriname, the United States, etc. In these countries, more and more Black persons who originally came from other nations of Black Africa have been claiming Yoruba descent. Why? The reason for this is that Yoruba culture has been the one outstanding and dominant pillar of African personality and cultural pride in these countries. Consequently, the number of people who identify themselves as Yoruba has kept increasing over the centuries, especially in more recent times. Today, Yoruba descendants number about 50 million in Brazil or more, a country of 194 million, and about 6 million in Cuba,
a country of about 13 million. A total of 100 million, of over 100 million Black persons in all the Americas are thus identified today as Yoruba descendants. In the decades since the independence of Nigeria in 1960, conditions in Nigeria have resulted in the immigration of an ever-swelling stream of educated Yoruba to various parts of the world. It is probable that over 4 million of such Yoruba immigrants have made their homes in countries of the Western world, in the United Kingdom, United States, Canada, and some countries of continental Europe, including Asia. In each country where they have settled, Yoruba immigrants constitute a highly educated immigrant citizenry. Because of the growing expansion of Yoruba cultural influence in the Americas, educated Yoruba people in homeland Yoruba land in West Africa tend to identify more with the Black peoples of the Americas than do any other indigenous African people. The Yoruba elite in Nigeria now commonly claim that the total population of Yoruba people plus Yoruba descendants worldwide is close to 200 million. The idea of a transatlantic Yoruba nation is growing in the Americas, a transatlantic Yoruba nation. And it seems likely to become a significant factor in world affairs. Soon, when the immediate pastor of Oba visited the United States, he was received everywhere by enormous crowds of people, of Yoruba people and Yoruba descendants. And many citizens of Brazil and Cuba frequently asked him when he would come to take them back home to their Yoruba homeland. The earlier Oduduwa Republic is pulled out of the sinking ship called Nigeria, the safer and better for all of us as Omoluabi or Mudua. It is only then that the potential presented by our massive local and diaspora population, our humongous natural and intellectual resources, and our unique geography can be fully realized. It may be difficult and daunting initially, but nothing worth having comes easy. We must note that we were never conquered by the British. What we signed with them were treaties of trade and cooperation, not treaties of conquest and subjugation. Now that the Fulani have openly declared war on us, we must meet this unconventional asymmetric war in the language they have chosen to prosecute it: brutal, merciless, and lawless. However, we must rise above their barbarism and carnivorous cannibalism by employing technology and artificial intelligence. These are areas where we are inherently far superior to them. However we fight this war, it must be swift, it must be sudden, and decisive in our favor. Do not forget the days of your youth. Your language and culture are captured in the history of your origin. The youth of a nation is its strength. If your youth are spineless, cowardly, and directionless, the enemy will walk you over with ease. They will crush your men and rape your women. They will possess your farms and your villages. They will rule over your towns and cities. May God forbid this. However, if our youth stand firm and are indomitable, the enemy will be crushed even before they get to our city gates. They will be annihilated on the roads and on the highways. They will be incinerated in their strongholds. To achieve this, the brashness, arrogance, and daring of youth must be supplemented with regimented training, controlled exposure, and the scientifically inquisitive mind. We must substitute our priorities with new ones. Frivolities and parties must give way to discipline and focus. These existential threats faced by the Yoruba must be confronted head-on by all, especially the youth, because you have more tomorrows to reap the harvest of this land than those far advanced in years than you. After we have rid our land of the invaders or pari passu, we must vacate Nigeria. The same way we have external enemies, we equally have detractors within. And when you want I came across an article online recently. It was written by a member of the retired Yoruba Progressive Officers Group. I shall copiously quote from it to drive home some points. He wrote, "For now, there is no credible leadership, political leadership in Yoruba land. Our fatherland is empty. The recent developments in Yoruba land have shown clearly that there is no political leadership. From head to toe, Yoruba land is manned by self-serving crooks
common criminals and VIPs, vagabonds in power. He said he wants to cite some clear examples. Number one, the bomb explosion in Ibadan. No single senator or House of Representative member visited the victims. No state governor outside the Oyo State governor did. No one had been arrested. When Kaduna was bombed, 13 emirs, all northern governors, senators and House of Representatives members visited. Northern senators donated their salaries. Northern governors gave 45 million. The Sultan of Sokoto spoke. Number two, he said two prominent Yoruba Obas were killed by Fulani. Only a few Obas in Ekiti visited. No senator, House of Representative member from anywhere in Yoruba land visited the communities. Even the senator and House of Representative members for the area have not even visited. One Rotimi Akin, who represents, a particular area, was crying crocodile tears. Let him give 2 million out of the 10 million monthly salary that he collects every month. Foolish rook. No meaning. Not even Alake, who is from, that is Dili Alake, who is from Ekiti State. What evidence do you need to know that our political office holders are all an irresponsible bunch? Three, a prominent Yoruba was killed in Kwara State, a retired general. No statement from Yoruba condemning the killing. Yoruba senators, retired generals have said nothing. He was one of them. No Yoruba state governor has visited Koro Ekiti in Kwara State to commiserate. They are not even talking. Shameful. In Tinubu's cabinet, no single one is committed to Yoruba values. They are not for Yoruba. Let us understand that. They are for themselves. The Minister of Interior, Olubunmi Tunji-Ojo, is alleged to have forged his secondary school and NYSC certificates. If Tinubu is wise, should he not have visited the scene of violent crimes in his motherland? When households were killed at Ile-Ife, the then Minister of Interior, Dambazao, visited Ife. That is leadership. This weekend, many of these Yoruba political leaders will be in Owambe parties, dancing away. Ṣé ijó ló kàn sí? After the Kaduna bombing, the northern leaders provided huge funds for their social groups to organize Northern Security Summit. At the summit, the federal government gave 50 billion to assist some 7 states provide the essentials of life for their people. Can you see? It is either we crush these so-called elected Yoruba leaders individually or collectively, or we are all doomed. Therefore, we must organize. We must regroup. And you, as youths, must compartmentalize your competencies into workable synergies in education, in health, technology, aviation, robotics, artificial intelligence, agriculture, arts and culture, tourism, town and country planning, etc. You must attain the utmost, challenge the improbable, dare the impossible, climb the highest mountain, and conquer your fears. You must be unassailable, indomitable, and unconquerable. The launching of this website today is another formidable step in that direction. Thank you all. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé gan ni dà, ẹ ṣé gan ni Daddy, God bless you, sir. A máa rí yín bá o, ẹ pẹ́ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ dẹ̀ ní pẹ́ ìyà, ẹ ní pẹ́ wàhálà, ìpẹ́ àlàáfíà. Bẹ́ẹ̀ ṣe jẹ́ youth yẹn, because I can see you. You are one of the youth. Mo rí fìlà yín yẹn. Ọlọ́run á túbọ̀ fún yín lẹ́bi gbọ́ àtàlàáfíà, sir. God bless you, sir. Olayomi Koiki, my brother, are you there? Okay. Now, over to you. Ní gbogbo ọmọ Yorùbá, like it is important that we share this important message of hope, not the Hope 93, which was dashed away by the Fulani of Babangida. This is now a new hope of the youth. Ẹ̀gbọ́n mi, George Akinola, when I listen to your spirit,
it shows that kind of spirit can be used to liberate, millions of Yoruba people. Ẹ jẹ́ kí n appreciate councillor wa kan ní UK, Councillor Sonny Lambert, that is with us, a proud Yoruba man, and also a lot of our sisters, Dedoyin, and many of such. Mo kí bàbá Èkìtì, mo kí gbogbo àwọn media tó ń bẹ nílé, mo kí gbogbo wa pé a kú ìjókòó. Ìyá Lálùbáríkà, ìyá dáadáa, ìyá tí mo lọ sí Nàìjíríà tí wọ́n ra ticket pé àwọn náà máa wálé. Mo ní grandma, ẹ̀yin ò ní láti wálé, èmi lọmọ yín, èmi lèmi légungun. Wọ́n ní ṣé wọ́n nìkan ló négungun? Jẹ́ kémi náà wá bẹ́ẹ̀ ní ìlú Ìbàdàn lọ́dọ̀ bàbá wa Olóyè Ìgbòho. Màmá ìdè lóòótọ́, mo rò pé ń ṣeré ni nígbà tó pè pé àwọn ti wà ní sókà, báwo la ṣe máa wá délé? Mo ní mọ́mí ẹ ti dé Ìbàdàn ni? Wọ́n ní mo ti dé Ìbàdàn, pé mo ti wà ní ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n délé, mo ní kọ́tẹ̀ ìjókòó, ìjọ yẹn àwọn ọmọ yẹn fẹ́ lọ ṣe rálì kékeré kan. Nìyá bá kó sí ṣòkòtò ló di pé ọlọ́tẹ̀kọ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn. A very proud mother. She celebrated her 80th birthday almost on the last day. We were all there. We love her. She has spent, tábà ní owó tó ti ná ni, kò tẹ̀ ṣe máa kà síta rárá. She's a proud Yoruba woman, a proud one. Kódà tẹ bá ń sọ̀rọ̀ Nàìjíríà nígbà míì fún mọ́mì, àwọn náà dàbí bàbá Akíntóyè ni. Mo rántí àwọn àánú meeting kan pẹ̀lú bàbá Akíntóyè. Bàbá Akíntóyè ní prof ní àníkẹyẹ máa fi Nàìjíríà ṣàpèjúwe, kò ń ṣe country. Ẹ má yẹ ká fa ọ̀rọ̀ gùn, ẹ jẹ́ ká pe mọ́mì wa, ìyá Lálùbáríkà. Èmi á máa ní grandma, àwọn tó mọ̀ wọ́n ní gbogbo community, even within and outside here in UK. Àwọn náà ni Honourable Alhaja Ọláìdé Adéyẹyẹ, tí mo fi tẹlẹ́dùmarè tí mo fi pè wọ́n. Wọ́n máa bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, wàá tún ṣàlàyé báwọn ṣe jẹ́ nírìn àjò yìí. Ẹ káàbọ̀ sórí ètò mọ́mì, ẹ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ká gbọ́hùn yín mà. Gidi. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè àti àbúrò wa, ẹ̀gbọ́n wa, Olóyè Chief Sunday Ìgbòho. Mo sì tún kí gbogbo àwa ọmọ Yorùbá pátápátá, pàápàá àwọn ọ̀dọ́ wa lọ́kùnrin àti ní obìnrin. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kọ orin yìí. It's one of our typical song ní ìgbà èwe tiwa. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ a máa jalè. Ìwé kíkọ́ láì sí ọkọ́ àti àdá, kò ì pé o, kò ì pé o. Ẹ ṣeun, mi ní lè máa sọ Yorùbá lọ títí, ẹ jẹ́ kí n wá mú English, torí wọ́n ti rope wa round tó jẹ́ wípé a lè ṣe láláìjẹ́ kó a sọ òyìnbó, bó ti lè jẹ́ wípé ilẹ̀ Yorùbá ni wọ́n bí wa sí, ta dẹ̀ gbọ́ Yorùbá yẹn, a tún máa fi Gẹ̀ẹ́sì, a tún máa fi sí ìyẹn èdè òyìnbó. Ọ̀rọ̀ mi lórí àwọn ọ̀dọ́ ó lọ báyìí. As one of our action program plans at UKYCO this year 2024 is on Yoruba youth, and as part of our aims and objectives is Yoruba youth can do it, and they can do it better. This is to promote the well-being, the physical, and what is trending in the world, and for development of our youth as useful leaders of tomorrow, to promote our arts and culture. What is definition of youth? Who are the youth? They are in three categories. Age 15 to 24 years are the catch them young, between childhood and adulthood. B, age 24 to 40 years. They could be considered as young
old age of youth, whom should be capable to go at length to ensure he or she engaging the young ones of 15 to 24 years to have knowledge of commitments, responsibility, and aiming to make growth on new technologies for their country. C, from 40 years to 52 years, I will put it, are experienced youth of middle age or matured that are fully committed and capable of carrying young adults forward in order to achieve their goals for their country. When the country is fully prepared to fund their projects for the future progress of the country. Why should a country help their youth and less privileged citizens free? Is because fingers unequal. It is a matter of justice and human rights, not as a charity, to take care of their citizens. We need to eradicate poverty in Yoruba land. It is the responsibility of every government of a particular country to feed, develop their citizens, the poor, by provide education, employment, accommodation, medical treatment to sustain them and have good quality of life. This is not a favor to mostly less privileged youth, young and adult, as well as sick people alike. We shall, in Yoruba land, get adequate record data based of individual citizens, the section of these citizens of their background and status to enable our Yoruba nation get to the teeming population of this group in our country. Word of encouragement for all our youth, young men and women. I was listening to the Yoruba World Media last year, 2023, when Ayodele, Prophet Ayodele Ologunloluwa, the leader for Yoruba Youth Conference Summit in Qatar, UAE, when informing us that it is the time now that we elders should give youth the chance to allow Yoruba nation youth struggle in a reality. Now, it's for our young people to gather and get things done where we elders stops. He stated that Yoruba youth are ready and in charge for development on empowerment plans for youth and young men and women on jobs creation, on agriculture, employment, education, research, ensure regular electricity, industry creation, road infrastructures in Yoruba's land, good medical treatment, taking care of people, water for people everywhere in Yoruba land. Also, lifting up Yoruba people out of poverty, ensure that all our children are educated and are living in good environment, and plans for our people will be unfold for progress and for future of Yoruba youth. I will continue. We in UK are in support of these developments that we Yoruba elders should please give our youth and young adults the chance to take future of Yorubas in their hands, because enough is enough. We have to make progress. It is now we need protection for our people everywhere in Yoruba lands. The suffering is too much. Majorities of Yoruba children are roaming about on the streets,
no jobs, no help, begging for food, talk less of living in good condition. Most of them are sleeping everywhere, openly in front of some shops where I live. Some need corrective centers to change their lives for good and able to be useful in the society. I am calling our youth and young men and women in UK to come together, know each other as youth, whether you are born in Europe or living in UK. Let us realize that we are Yoruba in diaspora, but can never be a relative to Western world who teaches how to read and write English. Please, I want us to realize that Western world has grouped we Africans as slaves at any time. No, we are just privileged to be in this part of the world and have our children. We are all blacks. We are all blacks foreigners. This is why our children and young ones should have plan B. And no matter how you are comfortable in a foreign country, you are a stranger. The time will come when you feel like visiting your father or mother's, your mother's home country, Yoruba nation. Therefore, our youth is in diaspora needs to assist our youth in Yoruba's land, to cheer them on many facilities available that they could benefit and be entitled to this opportunity in their own land, Yoruba land, instead of checking out of their country like jackals to another country. We have to find solution to all these problems. And this is the only way out of Yoruba, out of youth, to come together and make homeland workable and great. Let us protect our culture from being going weedy and not to be ignorant of it. We elders in diaspora need to support ourselves and that of our Yoruba youth. They will need our assistance to move Yoruba land forward for the sake of our children yet unborn. We in UK, together with UK YUKCO, shall work hands in hand with our youth to achieve their goals by the grace of Almighty God. YUKCO team is to start this project in earnest this year, 2024. Yes, this is the time. Let's Yoruba young men and women do it. And I am of the opinion, with determination, you can do it. It is to find new trends in the world that will benefit us and make Yoruba nation people great. I am calling all our youth, our Yoruba youth generations, on what are you doing about AI, that is artificial intelligence. To start making research, if you have not done so, how can we penetrate into this technology, whereby using this in agricultural farming, as it is being used in India, where they grow crops called smart farming technology, as well as how our young farmers could build soilless farm settlements and gaining employment in the farm, and could make young people in Yoruba rich. This is the kind of aim and objectives we in UK need to support and educate our youth, both here in UK, in order to compete globally in our homeland. We should remind ourselves that as part of Yoruba youth generations, to
think of producing finished products with our raw materials in our homelands rather than allow Europeans taking our raw materials and bring back the finished products to sell to us in Africa. By using our raw materials and produce them to finished products, this will create huge employment to our youth, as well as creating avenue for our young ones to meet up and compete with other young people globally when putting priorities issues in perspective and competing with the developed countries worldwide. Remember, Yoruba land is our root. We shall link with Prophet Ologunloluwa closely in USA, who is the organizer and leader of Yoruba Nation Youth in Diaspora, since we want to achieve same goal for Yoruba Nation Youth in our homeland. Now we are launching Yoruba Nation Youth website today. Please, we want our Yoruba youth in UK who are interested in registered on the website from today to enable you link and know the opportunities available for every Yoruba youth here in UK and in our homeland. We in UK, in Yoruba, UK Central Office, have programs lining up to prepare the mind of Yoruba youth, namely, Yoruba youth can do it. You are the future of our tomorrow. Tomorrow must be our concern. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwa Yorùbá ṣe ara wa ní ọ̀kan, kí a lè mọ bí a ṣe máa gba ọmọ wa ní ìyànjú láì ṣe inúnibíni sí ara wa nítorí àwọn ọmọ wa àti ibi ọrọ̀ ilẹ̀ wa Yorùbá kó lè ṣeé ṣe. Tí a kò bá fi ìmọ̀ ṣe ọ̀kan láàárín ara wa, kò sí ibi tí àwa ń lọ, kò sí ibi tí Yorùbá ń lọ. Ẹ jẹ́ ká ṣe fìmọ̀ ṣọ̀kan, kí a dúró, kí a dẹ̀ fi inú ṣe tó jẹ́ wípé ọ̀rọ̀ wọn á jọmọ́ra wọn, à lè tètè rí ìlú wa gbà. The time is now. Ẹ jẹ́ kí a sowọ́pọ̀ láti ran ara wa àti gbogbo àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Àsìkò ti tó. Ẹ ṣeun. Our Yoruba youth can do it, and they will do it better. Thank you. My name is Airat Olaide Adeyeye. Ẹ ṣeun. Thank you. Ẹ ṣeun. Yeah. Ẹ ṣé gan mọ́mì, mama o. Olúwa jẹ́ kí màmá pẹ́ fún wa, mama o. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àmín. Ẹ pẹ́ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ́ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá wa hàn mí ò tí obìnrin ló sọ̀rọ̀, ẹ bá mi fún wọn àtẹ́wọ́ alálùbáríkà. Ẹ bá mi hàn mí ò ẹ bá mi hàn mí gbogbo àwọn táwa nínú ilé yìí. Àtẹ́wọ́ kó máa rọ̀, ẹ bá wa pàtẹ́wọ́. Ẹ má obìnrin ti wá, ẹ bá wa hàn mí jẹ́ hàn mí ìtara yìí. Ẹ ṣe kọ́ ní olórin fún Ọláyẹmí. God bless you. Ẹ ṣe gan ni, God bless you. Ẹ ṣe màmá. Ẹ ṣe gan ni màmá. Thank you. God bless all of us. Thank you. Ẹ need láti rí grandma ní ọjọ́ tá pàdé pẹ̀lú Àbíkẹ́ Dábírí. Oh my God. You need to come and see action lady. Màmá dìde tán fún wa ní pé níbi táwọn wà ń bí báyìí, ẹ wá ń kọ national anthem Nàìjíríà, ẹ máa dá padà ní abẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n ni o. Ẹ bá fi mọ̀ wípé ó fi gbogbo ọkàn, gbogbo ara, gbogbo everything ni màmá ló kó sí ìrìn àjò yìí at the age of
80 years plus. Ẹ bá a ṣá wọn látẹ̀wọ́ sí again. Ọlọ́run á jẹ́ a rí yín pẹ́pẹ́pẹ́. Inú wa dùn. Àmúyangàn lẹ jẹ́. Báwa náà ṣe jẹ́ àmúyangàn ọmọ fún yín. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run á túbọ̀ máa gùn yín ní ẹ̀mí, ní ayọ̀ àti àlàáfíà. Ẹ ṣé gan-an. God bless you, ma. God bless you, ma. Now, brother mi, Olayomi Koiki, ọmọ yé mi, èsè ṣe o. Bó ń ti rí. Ṣé lẹ́m smooth too? Àti dojú àgbà mi o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, mo bẹ̀ gbogbo wa ni o. Hàn níbẹ̀ wà lẹ́bẹ̀ burúkú. Ṣé rí wọ́n máa ń fi nǹkan kan, wọ́n fi máa ń sọ lójú mi, wọ́n máa ń sọ lẹ́yìn mi ni. Wọ́n ní mi tá bá ti fẹ́ ṣe irú nǹkan báyìí. Ṣé àwọn ẹlòmíì tán bá ti bẹ̀rẹ̀? Tán bá wà lórí 100, wọ́n dẹ̀ máa rí pé èèyàn 20 wà bẹ̀ èèyàn 10. Wọ́n ní but mi o, àwọn ọmọ bèbí ṣe máa ń ṣe tèmi. Tán bá ti bẹ̀rẹ̀ wípé wọ́n fẹ́ máa raise owó tàbí nǹkan kan. Wọ́n láwọn èèyàn ní lọ o, wọ́n ní kí ni mò ń lò. Mo ní Yorùbá mi ni, èmi Atúwe, èmi Olówe of Yoruba land, èmi Akílẹ̀ of Yoruba. Yorùbá mi làwọn èèyàn máa ń fẹ́ gbọ́. Èmi lẹni tó pè mí tó bùn mí lówó torí pé mo ń sọ Yorùbá pé wọ́n tiẹ̀ tún ní Yorùbá mi ó tún ti gboyè sí pẹ̀lú àwọn tán ni mo wá láti Sierra Leone. Ọlọ́run mọ̀ wọ́n, Ọlọ́run dẹ̀ máa dírẹ̀sì ilé wọn. Mo ní tí bá tiẹ̀ wá láti Sierra Leone tí mo wá fi gbogbo ara, gbogbo ọkàn, gbogbo everything tí mo wá fún ìran Yorùbá, ó yẹ kẹ́ kí mi kẹ́yìn mi ni. Ẹ ṣàtẹ́wọ́ fún Dr. Zabby ẹjọ́ ẹ torí Ọlọ́run. Ẹ má jẹ́ lọ sí mi náà, mò ń wò yín o. Àwọn ọmọ náà pàtẹ́wọ́ fún mi. God bless you. God bless you. God bless you. Now, brother mi Olayomi Koiki ṣe wà ń bẹ̀. Mo kọ́kọ́ fẹ́ jẹ́ ká wo bí tá ti lè bẹ̀rẹ̀ nǹkan ayọ̀ yìí ná. Ṣé rí àwọn bí tá ń lọ ni wípé ó yẹ ká tiẹ̀ kọ́kọ́ kí àwọn brothers wa tó gbé iṣẹ́ yìí tó ronú tó wá gbé kalẹ̀. Mo kí yín, mo tún kí yín torí pé èmi mọ rírì yín, mo appreciate yín, mo mọ àìsùn yín àìwo yín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Òjò ò ní tì kankan nínú wa. Ibi tá ti máa kọ́ bẹ̀rẹ̀ ni wípé mo tiẹ̀ ń wá ẹni tó tiẹ̀ fẹ́ fi tọkàntọkàn tinútinú wípé àwọn appreciate, àwọn mọ rírì ìrìn àjò yìí, àwọn dẹ̀ mọ nǹkan tó gbé kalẹ̀ yìí, ọ̀nà tó máa gbà wúlò fún wa nínú ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń sọ yìí. Ṣé ọ̀rọ̀ website tán ṣe ni? Ṣé àwọn nǹkan míì tó ń ṣe? A rí èèyàn tó lọ sí Nàìjíríà ní ẹ̀ẹ̀mejì láàrin oṣù kan lórí ọ̀rọ̀ wípé kí ọjọ́ títí òní yìí kó lè wá sí ìmúṣẹ, k'Ọlọ́run lè fi àṣẹ sí i. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó ṣojú èmi àti yín. Mo wá fẹ́ jẹ́ ọ̀nà wo la fẹ́ gbà láti kí wọn lẹ́yìn. Ẹ tiẹ̀ jẹ́ ọkọ mú list mẹ́wàá náà torí list náà pọ̀ gan ni. Torí èmi gan ni ẹ mọ̀ pé youth náà lèmi, I'm one of the youths. Hello, I'm one of the youths, yeah. I joined youth tí wá bẹ̀rẹ̀ láti age 50 plus of ẹ̀yọ́ kan tiẹ̀ rí mi ní meeting wọn lọ́jọ́ kan. Wọ́n ní kí ni Dr. Zabby wá ṣe? That is insult. Tí ò bá jẹ́ pé bọ́dà mi ló sọ bẹ́ẹ̀ ló yẹ kí n fáìnì. Mo ní ṣé mi ò sí lára youth ní ẹgbàá mi ẹ̀rà ń kalẹ̀ o. Kí ni mo wá ṣe nínú meeting youth? Ṣé ẹ̀ṣọ́ nǹkan kéèké ló máa ń bí mi nú báyìí? Now, kí n tó mú list mi wá fún wa, níṣẹ́ ni mo ń wo nọ́mbà àwọn èèyàn bóyá ó fẹ́ sá lọ. Ẹ ṣé gan ni Ọlọ́run á pọ́n yín lé. Àwọn èèyàn níṣẹ́ náà tó 70 la wà nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àti wà létí wọn sí. God bless you. Now, àwọn list tí mo fẹ́ mú wá torí pé ó ti ṣe tán. Ṣé ẹ wà pẹ̀lú mi o? Ṣé ẹ ń gbọ́ mi gbogbo lé? Bẹ́ẹ̀ ni à ń gbọ́. Yà ó ti ṣe tán láti bẹ̀rẹ̀ sí ní bá wa ṣe àwọn ṣẹ́rí pìrìtì náà. Ó tó ti wí pé a máa ṣí aṣọ lójú eégún kí n kọ́kọ́ máa ka àwọn list mi tó wà níbí. Tí ẹ bá ní sìn tó bá jẹ́ ní next month bó jẹ́ next year, a ní ìdí ẹ̀ ní kíákíá. Bí àwọn tó bá ní ilẹ̀ ó bá jẹ́ 10 acres lẹ́ní. Nǹkan yìí nǹkan ọmọ Yorùbá ni o, ọmọ kóòtù ojíire ni o. Àwa kan dẹ̀ wà. Ṣẹ́rí mo máa ń like kí n wà láàrin irú àwùjọ báyìí. Kí ni reason ni wípé ó dákẹ́ máa pe àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ síbẹ̀ torí pé ọjọ́ tó bá mẹ́hẹ̀ àwa náà la máa pariwo wọn síta wípé ẹjọ́ o ìwọ tó bá fẹ́ jẹ́ kó orúkọ ẹ bàjẹ́ ò ní sí ní ìdí aburú òdẹ ní ìṣẹ̀lẹ̀ tiwa à ní ṣìwí ẹ̀yin náà ní ṣìwà gbọ́ ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi.
Now, number one, I need ni. Our youth là ń sọ̀rọ̀. Grammar tàbí kílẹ̀ ní mo sọ mà. Grammar ara our youth náà lẹ jẹ́ mà. I need ilẹ̀. Bóyá lógùn state ni o, Ọ̀yọ́ state ni o, Ondo state ni o, Lagos state ni o. Kí la fẹ́ fi àwọn ilẹ̀ wa máa ṣe? A fẹ́ fi máa polówó ara wa náà ni. Táwa náà bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ Yorùbá nation kó tó di wípé a ju flag sókè, ṣó pọ̀ jù ní brother mi àti sister mi. Number one nìyẹn. Tá a bá ti ẹ̀rẹ́ ni tó ní mọ́tò gan, ọkàn ní mọ́tò gan páàkì ẹ̀ sí Nàìjíríà láti ọjọ́ yìí, ó mọ bóyá fẹ́ lò. A nídìí mọ́tò náà, wọ́n fẹ́ lọ kó nǹkan ọ̀gbìn, wọ́n fẹ́ lọ tà á, wọ́n fẹ́ lọ kó àwọn òṣìṣẹ́, a máa ní àwọn staff, a máa ní ọ́fíìsì. A máa ní ọ́fíìsì nílùú òyìnbó, a máa ní ọ́fíìsì ní ilẹ̀ Yorùbá. Kẹ́ lè mọ̀ wípé iṣẹ́ tí wọ́n gbé ẹnu lásán ò ṣe é. Ẹnu lásán ò ṣe é. Táwọn kan bá máa sọ ń tà owó ni kí la tún fẹ́ fi ṣe. Láti ìgbà tí wọ́n ti ní ká má béèrè owó mọ́ gan wípé àkáǹtì wa YSDM tá a polówó ẹ̀ mọ́. Ìwọ̀nba àwọn tó kù, oníkálukú ti mọ ibi tára òun kù sí. Torí pọ̀bọ̀ ńlá gùn lè fi kò sí nǹkan kan tá fẹ́ fi ṣe. Kò sí nǹkan kan tá fẹ́ fi ṣe. Àwọn iṣẹ́ tó ń lọ lóríṣiríṣi, ó ń gbé èèyàn kan dìde lọ sílùú kan lọ sílùú kan. Ṣóun ló tún máa mú owó àpò ara ẹ̀ ní one way or the other tá à ń sọ wípé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ojú èmi àti yín ló máa jẹ́. Àwọn nǹkan tí a need number 2 nìyẹn. Number 3, ó ń bá jẹ́ pé ẹ fẹ́ fún wa nílẹ̀ ní bóyá bíi 7 years ago lórí charity mi mo rẹ́ni tó fún wa nílẹ̀ fún charity wa ní ṣáìdì Ìkòròdú bọ̀ ibẹ̀ yẹn jìnnà wọnú gan tó ti yẹ yín sìn. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé àwọn eléyìí tí excuse me wọ́n ní ìdílẹ̀ ló gbogbo lé a ní ìdílẹ̀ a ní ìdílé a ní ìdílẹ̀ a ní ìdílé tó dẹ̀ jẹ́ wípé ẹ máa rí wípé Yorùbá nation òun nìkan tí à ń lò tá fẹ́ lo nǹkan yìí fún. Now number 4 ẹ jẹ́ kí number 4 yẹn ibẹ̀ yẹn gangan òun là ní tí ò bá sówó kò sí nǹkan kan iṣẹ́ tó ò bá lówó gan máa gbàyàwó ẹ̀ for sure ni. Ìgbà míì gan ó dẹ̀ ti ń dojú ẹ̀ gan sí obìnrin kan ṣọkùnrin nìkan. Obìnrin gan tí ò bá tó bá ní gbogbo packaging kò ní gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí gan á gbọ́kọ́ mọ́ ẹ lọ́wọ́. It's not wípé bóyá ọkùnrin nìkan kọ́ ló ń ṣe lọ́wọ́ obìnrin náà ń ṣe kọ́lọ́run kó tó wá sí ààyè tó dáa ní agbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa. Mo kí gbogbo èyí tẹ́ ẹ wò wá láti gbogbo orí ayélujára wípé a kú bójú ọjọ́ ṣe rí. Tẹ́yìn náà bá fẹ́ darapọ̀ mọ́ nǹkan ayọ̀ tí a ń ṣe lọ́jọ́ títí òní à ń kó ọmọ jáde lọ́jọ́ títí òní ní orúkọ oríṣiríṣi la lè pé torí pé inú wa dùn ayọ̀ wa kún lára àwọn nǹkan tá à ń fẹ́ náà fún ìtẹ̀síwájú fún oríire wa náà òun náà ni eléyìí náà jẹ́ ìkan nínú ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà nílé tẹ́yin náà bá mind tẹ́ bá fẹ́ bá wa dá sí ẹ get in touch pẹ̀lú bàbá wa Ológunlolúwa wọ́n máa pe nọ́mbà wọn fún wa láìpẹ́ bóyá òmeyọ ni ní Nàìjíríà tẹ́ bá fẹ́ account number gan tí ẹ máa gbé jáde gbogbo ẹ̀ náà ti ṣe kò sí pé èèyàn kan gbowó mi ò rí náà bówó bá ṣe ń wọbẹ̀ gbogbo àwa youth báyìí a máa rí oye tó ń wọbẹ̀ ibo náà ná sí báwo náà ṣe ná gbogbo ẹ̀ ni. Now mo kí wa lẹ́ẹ̀kan sẹ́yìn ìyá mi ẹ̀yin bàbá mi ẹ̀yin ẹ̀gbọ́n mi àti àbúrò mi kí n tiẹ̀ tó pe èèyàn kankan rárá mo fẹ́ ẹni tó tiẹ̀ fẹ́ ràn mí lọ́wọ́ láti kọ́kọ́ gé ribbon tẹ́ mọ̀ pé tá a bá fẹ́ sílé tá a bá fẹ́ sí company wọ́n máa gbé ribbon a fẹ́ gé báyìí sìn mo kàn fẹ́ ni tó fẹ́ ní nǹkan tí ẹ fẹ́ kọ́kọ́ pé èèyàn mo yìí máa pe yan ẹ bá wa nawọ́ sókè o ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run wípé ẹni tó bá tiẹ̀ kọ́kọ́ fẹ́ ṣiná tá a mú kí ló ń pè scissors yẹn fún pé kó bá wa gé ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run ẹ jẹ́ kí n kọ́kọ́ rí ọwọ́ lókè ẹ jẹ́ kí n rí ọwọ́ lókè ẹ jẹ́ rí ọwọ́ lókè ẹ jẹ́ pé gbogbo wa ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run ẹ má lọ ibì kankan ókè ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ kàkà tẹ́ má fi lọ ibì kan ẹni tó bá lóun ò lè sanwó tiẹ̀ tán ó yẹ ẹ pè mí mo fàyà gbé mo fẹ́ yín gbé ẹ má lọ ibì kankan. Mo kí gbogbo àwọn mega rally àwọn tó ń ṣiṣẹ́ takuntakun mo kí yín mo
torí àwọn náà jẹ́ kan gbòógì nínú ìrìn àjò yìí. Mo dẹ̀ mọ̀ wípé bàbá wa ológun lolúwa, àwọn náà jẹ́ ìkan gbòógì ní àárín ọmọ ẹgbẹ́ náà. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Now, ṣán tí náwó sókè, ọwọ́ mélòó ló wà? Ṣé wá fẹ́ ká máa pè wá ni? Ẹ fẹ́ ká máa, okay, a máa bẹ̀rẹ̀. Now, brother mi Ọláyọmí Koiki, ṣé wà ń bẹ̀? Are you there? Now, ó dàbí wípé ojú ń ti àwọn èèyàn. Ẹ jẹ́ ká máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ń gbà yẹn. Ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run. Ọmọ lè o, a ní fojú sunkún ọmọ, iṣẹ́ wa ò ní dìṣẹ́. Ẹ má yẹsẹ̀ níbi tẹ́ ẹ wà yẹn. Iṣẹ́ tó bá jẹ́ any amount tẹ́ bá ní, any amount tẹ́ bá dẹ̀ lè fẹ́ rí wa lẹ́yìn ẹ̀sìn, it doesn't really matter. Ọtí sá ara ẹ̀ náà ni a kàn máa gbórúkọ yín àdẹ́gbà phone number yìí, ẹ lè sọ sínú mẹ́sẹ̀gì ń bẹ̀. Ẹ máa fi phone number yín ẹ fi ránṣẹ́ sí wa ní kẹ́pẹ́ fún wa lórí ayélujára, but ẹ má jẹ́ ká mikàn, nǹkan ayọ̀ ni. Kódà gan ẹni tí ò bá ní sìn gan, ó lè ní tó bá di next month o, èmi fi $50 sílẹ̀ o, ọmọ 50,000 naira sílẹ̀, ọmọ 2 million naira sílẹ̀. Ẹ má jẹ́ ká yẹsẹ̀, ẹ má jẹ́ kẹ́rù bà wá. A máa mú owó nínú owó ni a máa mú ọlá nínú ọlá ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì wá ní agbára lọ́wọ́ Ọlọ́run àní ṣàṣetì. Now, God bless you. Brother mi Ọláyọmí Koiki, now over to you. Ẹ ti ń bá wa ká lọ lórí ètò náà. A ti wá dé ibi tó wà highly important nínú ìrìn àjò ìtagbédání. A ti wọ̀ ní ó ti pé 3 hours. This is now àsìkò, the moment, the time tí gbogbo èèyàn fi mọ kí ni launching nìyẹn. Ẹ̀dẹ̀ kúkú ti mọ̀ pé ìran Yorùbá látayébáyé, bàbá máa gbé nǹkan kan jáde, owó la máa fi ń gbé jáde bí my beautiful queen, my beautiful Yoruba chairman of the world media, bí wọ́n ti ṣe ń bá wa sọ̀rọ̀. Àwọn àwòrán tẹ̀ ń wò lórí screen yìí, mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa láti Àjà, Alájà Òkun, wọn ní ká máa kí yín. Mo kí àwọn tó ń wò wá lórí Instagram, ẹ̀yin tí o torí pé kò ń ṣe pé a kàn ń gbọ́ lásán. Àsìkò tá a nídìí gbogbo ìrànlọ́wọ́ everybody, kò ń ṣe àwọn tó wà nínú Zoom nìkan ni wọ́n ń direct pé láti support. Àkí àwọn tó ń gbọ́ wa náà lórí Twitter space àti gbogbo platform. Mo kí àwọn YSDM tó wà nínú ilé pẹ̀lú wa, mo kí Dr. Oye, mo rí question yín, ìyẹn máa jáde nígbà tá a bá dé Q&A. Eléyìí tí à ń sọ nísìn ó ní pé a fẹ́ ṣojú website yẹn síta. Àwa fẹ́ wo ta ló máa kọ́kọ́ bá wa ṣe the right thing lé lórí. Kí ni the right thing náà? Ó ní pé kó bá wa gbọ́nwọ́ sí àwo. Mo mọ̀ bóyá lára àwọn tí a jọ wà nínú ilé, bí arẹ́ni tí ó kọ́kọ́ fi sọ pé £1,000 èmi gbé kalẹ̀ láti fi ṣe launching ní website yìí. Kódà abárẹ́ni tó fi fún wa ní $5,000 torí pé ó dà pé àwọn Amẹ́ríkà, ó dà pé dọ́là máa ń pọ̀ lọ́wọ́ yín ju àwa táwa ní pounds lọ. Pé pounds ó strong díẹ̀, but dọ́là pọ̀ lọ́wọ́ yín, à á gbà lọ́wọ́ yín. If otherwise, we can call any of our members tí a jọ wà nulẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà lórí comment section náà, ẹ lè sọ pé Mr. Koiki, à ń gbọ́ yín bá ṣe ń sọ̀rọ̀, àwa náà fi dá sí intense lọ́wọ́lọ́wọ́. There are platforms. Tẹ́ bá wá ra àwọn nǹkan tí ń wà lórí screen yìí tí ó wà available, tó dẹ̀ máa wà available, tí kò ń ṣe ní nìkan, ó wà important. Ṣe rí, màá sáré sọ important of identify ara wa pẹ̀lú this kind of outfit. Mo lọ sínú ìkànnà àwọn stores tó ti ń tán jẹ ní inú oṣù náà ni, at the beginning of the first week. Ọmọbìnrin tó wà nínú orí till, èmi tẹ̀ ti gbàgbéra, ó kàn ní Yorùbá nation, no, ó ní Odùduwà. Mo ní Odùduwà kẹ̀, mo wá ń wojú ẹni tó ń sọ̀rọ̀ pé Odùduwà báwo. Mo rí pé in tó wà lára ẹ̀, èmi náà wá kí padà. Mo wá ń sọ, ẹ̀mọ̀ kan dẹ̀ máa ń gbé name badge sára, mo wá ń pe name badge. Ó ní kí n má wò yẹn name badge yẹn, ó dárúkọ ara ẹ̀ lórúkọ ọmọ Yorùbá, mo rántí mọ́, but in tó mo wọ̀ ní fìlà tó kọ Yorùbá sí lórí, èmi dẹ̀ rò pé bí ara àwọn tájọ́ ń ṣe Yorùbá nation, but mo wá realize pé ọmọ Yorùbá ni she was. Kódà ó tún jẹ́ kí n mọ̀ pé Ondo state lòun ti wá. This is the important of the outfit. Ẹ rí pé gbogbo àwọn tó jẹ́
àfi máa dárúkọ àwọn brand yẹn torí wọ́n fún wa ẹ rí pé àwọn ọmọ wa ti wà used to them kódà tẹ bá ra nǹkan fáwọn ọmọ ìlú yìí ni mo rà pé wà ní Nàìjíríà náà nísìnyí tó o bá ti ń ṣe brand kan wọ̀n ní fẹ́ gbà this is the time now to project our own brand tá à ń pè ní Yorùbá àwọn kan tí ń ṣe náà àwọn ọmọlúwàbí apparel and so many like that eléyìí tá a tún fẹ́ gbé jáde nísìnyí it is our own brand and we must appreciate our brand ìyẹn wà ní àní wọ́ṣọ̀ míì but irú àwọn ọmọ wa tó jẹ́ pé brand oní brand yẹn làwọn ń wọ̀ ẹ à ṣe jẹ́ káwọn náà mọ̀ pé brand kan náà ti ẹ lè fún wọn ní fìlà yẹn kó máa wà satisfied sí wọn but ẹ jẹ́ kó mọ̀ pé brand wa nìyẹn and that is our own logo so ká má fọ̀rọ̀ gùn ẹ jẹ́ ká wo nínú ilé ẹni tó lè bá wa dá sí ṣé àtìrẹ́ni tó nawọ́ sókè àbí ká kọ́ pé wọ́n ní kílẹ̀ ní wọn wí. Oda ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín ẹ fún wa ní the first name tàbá ti wá pè yín àmọ̀ páwọn èèyàn máa ní àfẹ́ jẹ́ ká mọ̀ tí ẹ fẹ́ dá ó máa ń da kátẹ́ mọ́ ẹ jẹ́ ká mọ̀ ẹ jẹ́ ká mọ̀ ẹjọ́ ẹ jẹ́ ká mọ̀ èyí tó bá jẹ́ ààrẹ ń gba check ẹ gbóhùn sókè. nǹkan tó dẹ̀ ń dùn wá nínú lọ́kàn àyà wa tó ń dùn wá wípé báwo la ṣe wà nínú ìlú yìí wáyé tá àti kúrò ká ti lágbára lọ́wọ́ Ọlọ́run ọ̀rọ̀ wa dayọ̀ ẹni tí mo kọ́kọ́ ṣí nọ́mbà wọn bíbá Mr. Adédèjì ẹ bá wa on mute àwọn nǹkan yìí ẹnu lásán ò ṣe nǹkan tí ẹ bá ní ẹ bá wa fi dá sí ẹ ṣé gan ni God bless you sir. Ẹ ṣé gan ma. For now, màá rí Prophet Ológunlolúwa, but I might start with $100 now. But subsequently, I'll see how to do it. God bless you. God bless you, sir. God bless you, sir. God bless you. Dr. Zabi, I check the message. I think Mr. Oladokun started with 500. Okay. Mr. Oladokun, 500. Okay, message. Ní sùúrù. 500K, $500,000 or 500 $500. Ẹ fi mí lẹ̀ torí Ọlọ́run ta ló tún bá mi sọ́ńtọ́ ta ló bá mi sọ́ńtọ́ bẹ́ẹ̀ láìkẹ́ ọ àwọn nǹkan kéékèèké ló máa ń bí mi nínú especially ní Saturday now 500 God bless you sir adúpẹ́ o àmọ́ lóore lágbára lọ́wọ́ Ọlọ́run a máa rí yín níbi tó dára níbi gíga báyìí òun láyé gbogbo wa ní wálẹ̀ láéláé God bless you sir now. Ẹ jọ̀ọ́ sà bàbá wa Ológunlolúwa ṣe ti bá wa kọ orúkọ dádì wa tí mo pè é sìn àwọn gangan ni mo kọ́kọ́ pè àwọn ní ẹni tó wà lọ́kàn mi tí mo kọ́kọ́ ṣí tán bá mi ṣí ìkíni àti pé ọ̀tẹ̀ tí bá wa kọ́kọ́ fi 500 ṣí ṣe ti bá wa kọ orúkọ wọn sílẹ̀ bàbá Ológunlolúwa. I think Omobore Owo should be doing that. I think so. Mr. Omobore Owo ṣe wà ń bẹ̀. Mr. Omobore Owo, are you there? Mi ò rò pé Mr. Omobore Owo wà níbí o. Bàbá Ẹ̀láyàgbóyájú dẹ̀ náà àwọn náà ń control bó ṣe ń lọ. Mo wà pẹ̀lú yín. Ok, bàbá Omobore Owo ṣe sá orúkọ wọn sílẹ̀. Adédèjì Adétòkùnbọ̀. Ẹ bá ti dárúkọ wọn fún prophet àwọn tí ó dàbí pọn mọ wọn area kan náà lọ́jọ́ ń gbé wọ́n ti sọ bẹ́ẹ̀ fún mi. Now màá lọ ẹ jẹ́ kí n pe èèyàn méjì ẹ̀yin náà pe èèyàn méjì ẹ jẹ́ kí n pe mọ́mì mi Mary God bless you ma. Ẹ bá wa on mute lọ́dọ̀ yín mọ́mì Mary. Hello. Hello, ma. Yes, ma. Pẹ̀lẹ́, ma. Yes, ma. Ọlọ́run ràn wá lọ́wọ́, máa fi 50,000 naira lẹ̀. Ẹ ṣé gan ni, God bless you, ma. Owó wa máa ròkè, ẹ ṣé gan ni, ma. Ẹ ṣé gan ni, ma. Àwọn ọmọ mi Mary, òun làwọn máa fi 50,000 naira sílẹ̀. Ẹ jọ ṣe ń bá wa kọ sílẹ̀. Ẹ jọ̀ọ́ torí ìtọ́lọ́run ẹ bá wa dáwọ́ igbá rẹ ìrẹ́ ọkàn tó mọre Olúwa
Oore Olúwa kò kọ́mọdé kò kágbàlagbà. Mo tún wọ studio nínú ọ̀rọ̀ tá a sọ yìí. Okay now. Ta ló kàn bẹ̀? Ta ni ó wà nínú ọkọ̀ ìgbàlà náà? Honourable Ọláníyì, èmi fúnra mi ni mo pè yín. Ọkàn mi wà lọ́dọ̀ yín, ẹ ní message. Kí lẹ rí sà? Hello, ẹ bá wa on mute, Honourable Ọláníyì láti Dubai. Gbọ́ yín sà o. £20 now. Okay, 20,000 pounds tàbí 20,000 lówó Saudi Arabia. Yeah, later, £20 nísìnyí, 20,000 later. Bedford mo wà kì í ṣe Saudi o. Okay, 20 pounds in pounds. Bedford mo wà. Bedford. Okay. God bless you, sir. Ẹ bá wa fi account number wa, ẹ bá wa fi máa ránṣẹ́ sí wọn, ẹ bá wa fi sí orí message please, ẹ bá wa fi account number tó fẹ́ fi owó sí. Ká máa rí wípé ó ti ń wọ ọbẹ̀ ń sin ẹjọ́, ẹ jẹ́ ká máa gbọ́ alert ń sin ẹjọ́ ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa gbọ́ alert báyìí ń sìn. Now, brother mi Ọláyọmí Koiki, mo fà á lé yín lọ́wọ́, ó yẹ ẹ máa pè wọ́n. Ẹ tẹ́ bá ti pè wọ́n, ẹ jẹ́ kémi náà kí yín lẹ́yìn, ó yẹ ẹ máa pè wọ́n lọ. Ó yẹ ẹ máa pè wọ́n lọ. List tó wà níwájú wa ní iwájú wa náà ló wà báyìí, iwájú àwọn tó wà níwájú wa náà ni. Hello. Màá fún yín ní 100,000 naira. So gbogbo gbà ẹ ṣé gan ni mà. Ìyá wa Alhaja Adéyẹyè wọ́n ní àwọn á fún wa ní 100,000 naira. Ẹ ṣé gan ni grandma. Now ẹ jẹ́ ká túbọ̀ lọ sínú inú ilé ká wo àwọn èèyàn ńláńlá tí a jọ wà lórí ìjókòó. Ó dà ń pé ẹ̀mí tèmi náà ń lọ sọ́dọ̀ èèyàn kan, wọ́n á ń wo ẹni tí mo fẹ́ pè kó má dàbí ìdàtẹ́ pé àwọn obìnrin nìkan là ń pè, bó dà ń pé obìnrin lọ́wọ́ owó máa ń wà lọ́wọ́ wọn, mọ bó ṣe ń tọ́jú owó dáadáa. Ká sì wà lọ́dọ̀ àwọn màmá wa torí pé a máa fi dọ́dọ̀ àwọn bàbá wa nísìnyí, wọ́n lè náà ti kó fáwọn màmá wa yẹn, mo rẹ̀ fẹ́ kọ́ tí ì lọ. So ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ sísítà mi dáadáa, mo rójú wọn lẹ́ẹ̀kan, Adédoyin, mo pè wọ́n pé torí àpè yín fúkú. A mọ̀ pé ìnáwó pọ̀ rẹpẹtẹ lọ́tún lósì, especially January, mọ̀ sí mi máa ní January máa ń quiet. Mo ní kí ló dé? Wọ́n ní ṣé mo mọ̀ pé bills oríṣiríṣi ló máa ń jáde ní January. Alọ́dẹ ṣáà ti kúrò ní January, February la wà báyìí. Owó ò ní tán lọ́wọ́ wa. Sísítà mi Adédoyin, kí lẹ máa fi ran àwa youth lọ́wọ́? Mo mọ̀ pé youth lẹ́yìn náà, kí lẹ máa fi ràn wá lọ́wọ́? Youth nìyí, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ bá gbóhùn sókè mà. Mo jẹ́rìí. Kì í pé àwọn tí ẹ rí pé nọ́mbà yẹn ó da. Ẹ mọ game kan tí wọ́n máa ń gbá nígbà yẹn, lucky game nígbà tá a wà ní Èkó, nísàlẹ̀ Èkó, wà lọ play àwọn kinní kan kolokolo, bọ́ mo mọ̀ pé sísítà wa tá a bá ti pè wọ́n bẹ́ẹ̀ wàá ṣe dáadáa. Ẹ ṣé gan ni, thank you so much, we are so grateful. Jẹ́ kí n ṣe pé èèyàn kan sí kí n tó tún dá padà wá sílé torí pé mo ń wo ní online náà bí a lè rí ẹni tá a máa pè ní online. Mo ń wá mọ́ sí mi gan rà pé àwọn òwọ́nú Zoom, bó mo mọ̀ pé wọ́n wà nínú meeting kan, but bí a wá fi comment sílẹ̀ wà á lè sọ iye táwọn máa fún wa. Ẹ tó bá fẹ́ fún wa lówó náà lórí online, ẹ sọ pé ẹ máa fún wa lówó torí if not máa pè lẹ́yẹ kankan ẹ̀ pé gbogbo wa la mọ́ra wa. But for now ẹja tó wọnú ilé. Ṣé kí n lọ sí Canada? Mo rí dókítà, àwọn dókítà dẹ̀ máa ń lówó náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí, ọ̀dẹ̀ ń tètè náwó wọn. Torí pé wọ́n fẹ́ náwó, àwa dẹ̀ fi mọ bá ṣe fẹ́ gbowó yẹn lọ́wọ́ wọn lálẹ́ yìí.
ẹ máa ń gbó wọlé ní wọn náà àmọ́ reason so bí ẹ mọ̀ pé shift tó máa ń ṣe ẹ máa ń gùn mò ń bọ̀ lọ́dọ̀ alájà àrà ìyá dáadáa ìyá Yorùbá nation náà ni wọ́n dókítà ẹ ṣe ń gbójú lọ báyìí tó ń lọ sọ́tún dókítà Balógun ẹ má bínú pa pè yín kí lẹ máa fi ràn wá lọ́wọ́ lálẹ́ yìí torí pé gbogbo wa náà ni a jọ ń ṣètò yìí lẹ́yìn náà máa dá padà sínú ilé màá wá gbé fún alájà àrà ó náà pa àwọn ọmọ bọ́ ṣe ń gbowó ju èmi lọ torí bí mi ṣe ń ṣe àní rówó gbà púpọ̀ o bọ̀ mo ti gba owó bíi méjì dókítà Balógun tẹ bá ṣì wà pẹ̀lú wa lórí ìjókòó ẹ jọ̀ọ́ ẹ jẹ́ àgbọ̀hùn yín ká mọ kí lẹ fẹ́ fi bá wa lọ́ǹchẹ̀ tí wàá fẹ́ lọ́ǹchì wẹ́bsáìtì yìí ní alẹ́ yìí ní tó kì í ṣọ̀la. While we are still waiting bóyá wọ́n kọ̀ dìde lórí ìjókòó kò ń ṣe pọ́ sá lọ mo mọ̀ pé àwọn dókítà máa ń busy wọ́n lè wà lórí call àwọn patient pè wọ́n while we are waiting for that èèyàn kan ní Koiki no money Nigeria ẹbí yẹn lọ́dọ̀ Tinubu àwa máa lówó lọ́wọ́ nílẹ̀ Yorùbá o Nàìjíríà ni kò lówó àwa lówó lọ́wọ́ mo kí gbogbo alẹ́ nǹkan sí tí a ṣe wà lórí ìjókòó ẹ jẹ́ kí n pe Alájà Queen Ara kó bá wa dá sọ̀rọ̀ bá ṣe máa gbowó yìí ní kíákíá kí ó lè tètè níyànjú wá tèmi máa jókòó sẹ́yìn díẹ̀ ká máa fojú àwọn tá a fi gbọ́ lọ́wọ́ ẹ̀. Okay ọ̀dà àdúpẹ́ fọlọ́run ọ̀dà bẹ́ẹ̀ online bàbá mi kan ti ní Koiki I will support with £50 bàbá wa báńkì ọlá ni ẹ jọ̀ọ́ a nídìí àwọn àkáǹtì yẹn ká lè pín síta. wọ́n lè má fi nọ́mbà wọn sílẹ̀ torí pé orí online lọ ti ń wò wá àwọn lè má lè fi nọ́mbà sílẹ̀ bọ̀ ẹ jọ̀ọ́ bàbá wa báńkì ọlá ni wọ́n ní àwọn máa fi £50 sílẹ̀ ẹ get in touch pẹ̀lú wa lórí àwọn nọ́mbà tí ẹ bá mọ̀ tó jẹ́ ti nọ́mbà tá a fi ń ṣe program ká lè direct yín sí ọ̀dọ̀ ti àwọn youth website ẹ jọ̀ọ́. ẹgbọ́n sókè mà. máa fún wa ní ilẹ̀ ó wà ní mẹ́sẹ̀gì yẹn èèyàn kan náà máa donate ilẹ̀ ẹ check. Okay. Okay. ẹ jẹ́ ká correct ìyá wa ní o ìyá ẹ ní sùúrù. Okay. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni. ọmọtọ̀ṣọ́ à ń bọ̀ lọ́dọ̀ wọn wọ́n ti fún wa ní $20 wọ́n náà ti donated through the website ẹ ṣé gan ni. orúkọ tí mo dá lẹ́ǹkan ẹ was ìyá ni o kò ń ṣe ọkùnrin ni wọ́n mo sọ pé wọ́n wà lọ́wọ́ àwọn ìyá wa sẹ́ ìyá wa wọ́n ní I will send it to your account that I have okay tó bá ti send ẹ̀ ẹ jẹ́ fún mi ní account táwa náà máa padà send ẹ̀ sí so wọ́n náà àwọn send ẹ̀ sí account tèmi àwa send ẹ̀ sí so a máa need the UK account tí a máa send ẹ̀ sí. Okay website yẹn lélẹ̀ ẹ jẹ́ ká fi sórí okay ó wà lọ́wọ́ mi bíbá ó wà lọ́wọ́ wa bíbá so ẹ bá lè bá gbọ́wọ́ lé website yẹn ìyá wa báńkì ọlánipẹ̀kun ẹ jọ̀ọ́ ẹ bá wa gbọ́wọ́ lé website yẹn bí ẹ lè san sínú ẹ̀ direct kẹ́ wá confirm ẹ̀ padà sórí comment section link yẹn mo ti send sínú comment section yẹn ẹ bá wa fi sí ẹ gbọ́wọ́ lé link yẹn wà straight forward ẹ dẹ́ kọ́ click lórí donate ẹ dẹ́ lọ through process yẹn tẹ́ bá ti ṣe ẹ bá wa confirm so ẹ ní láti san sínú account mọ́ ẹ jẹ́ n padà sọ́dọ̀ Dr. Zabi ẹ ṣé gan ni. ṣé mo yẹ tí tó ń rẹ̀ǹtì lé ní Nàìjíríà ń sìn ṣé mo yẹ tó ń rẹ̀ǹtì lé owó yẹn fún ẹni tó wà nílùú òyìnbó just like
nǹkan tó wà ridiculous ó kàn wà tó bí èèyàn nínú you know because ó lè torí pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ó fẹ́ ní òkè àwọn tó wà nílé bóyá ẹni tó ń san 500,000 jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wá fẹ́ ní òkè ó fẹ́ gbé lọ sí 1 million no kò possible but ó possible ká fi ṣe nǹkan tá a bá mọ̀ wípé owó yẹn ó ti sọ kúrú mọ̀ṣọ́ mọ́ wa lọ́wọ́ a lè fi ṣètọrẹ a lè ṣètọrẹ a ní nínú ẹ̀ kódà gan pàápàá gan tẹ́ ẹ̀ bá lè fún àwa ẹ lè fún wa ní tó bá jẹ́ 2 bedroom tá a lè fi ṣe ọ́fíìsì sí area àbìkan ara ẹ̀ náà ni ara ẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa àkáǹtì náà là ń wò yìí o ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ donate owó sí online àkáǹtì náà lọ gbé gbàgàdà sí Dr. Zabi ọbẹ̀ ṣe lè ṣe ẹ bá wa fi phone number yín sí comment section Mr. Omobori owó comrade Lamid bá wa máa wo comment yẹn ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run ẹ bá wa máa wo comment. Honorable Laniyin pè yín o Honorable Laniyin pè yín. Ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́yìn náà ọ̀rọ̀ nípa ilẹ̀ yẹn nítorí kò yá ẹlòmíì kán fún yín àbí kán yá yín. Okay sir, God bless you sir, God bless you. Nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ ni wípé méjèèjì wọ́n lè fún wa lọ́dẹ̀ tó lè yá wa. wọ́n lè ṣe méjèèjì tó bá jẹ́ ìtẹ́fẹ́lẹ̀ fún wa gan wípé òkè o fún 10 years lẹ́kọ̀ọ́ fẹ́ fi gbé fún wa ni o you are much welcome. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá ẹ fẹ́ ta fún wa ni lówó tí ò pọ̀ torí pé ẹ̀yin náà mọ nǹkan tá a fẹ́ fi ṣe tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ fún wa ni lówó tí ò pọ̀ torí pé ẹ̀yin náà mọ nǹkan tá a fẹ́ fi ṣe wípé nínú owó tẹ́fẹ́ta fún wa ọ fẹ́ rẹ̀ǹtì ẹ̀ fún wa náà ẹ̀yin náà máa pẹ̀lú àwọn tó máa contribute every month because à ń láti san or bóyá every year dẹ̀ ni gbogbo àwọn ibi tá à ń wò nìyẹn so that ọgbọ́n tó fi mú wa tó fi kó bọ́wọ́ sí wa lọ́wọ́ àwọn á lè sọ fún àwọn èèyàn wa á lè fi wípé àwọn nǹkan yìí àwọn nǹkan táwa náà lè ṣe lè á lè ṣe ẹ má wò wá gẹ́gẹ́ bíi pé à lè ṣe tó bá jẹ́ pé 5,000 naira búrẹ́dì tó fi ń campaign fún yín yẹn ẹ̀yin gan lè ṣe àwa náà lè ṣe gbogbo ìgbésẹ̀ tá à ń gbé nìyẹn bàbá mi ti ẹ̀ béèrè ọ̀rọ̀ God bless you sir now. Dr. Abimbola wọ́n fún wa ní $100. God bless you, Dr. Abimbola. Mama wa nìyẹn láti America. Nǹkan tẹ́ gbé síbí bàbá ni o. Kí lẹ wí? Àwọn ní dáàdì ni o, ẹ ti sí. Ẹ̀yin lẹ mọ̀, mo rò pé lára àwọn mọ̀mọ́. Àwọn ọkùnrin sọ̀yàn. Dr. Mr. Kayode. Akiyin o Mr. Kayode wọ́n lè fẹ́ bá wa dá sí Adékọ́lá ká lẹ́sà bóyá ká sàn níbi tẹ́ bá wà God bless you sir. A ti ṣe àkáǹtì náà èló lẹ fi ẹ bá wa ṣe nínú nǹkan tó wà lẹ̀ ṣé ká bẹ̀rẹ̀ sí ní máa kọ́lẹ̀ fún yín. Sáàdì kí ọ tó di pé ẹ lọ mo fẹ́ bóyá dáàdì wà. Kí lè rí sà? Ṣé kí n rí àkáǹtì nọ́mbà yẹn ẹ ti gbé kúrò? Okay, ọ̀nà ti gbé account number kúrò báwo lẹ gbé kúrò àwọn kò ti wà àwọn kò mọ rírì iṣẹ́ tí tá à ń ṣe yìí ẹ gbé account number síbẹ̀ ọ̀nà ti gbé kúrò how manage how come. Òun ni lórí screen tí wọ́n bá lọ sí website. Wọ́n máa lọ sí website. Type www.yorubanationyouth.org org wọ́n máa rí donation button yìí. Ní àárín tó bá kíkẹ́ ẹ bá wa tún website ẹ bá wa tún pè káwọn tó máa lé náà. tó fi account number náà síbẹ̀ direct fún àwọn tó bá fẹ́ sanwó direct sí account wọ́n lè san náà ẹ ṣe. Yeah, God bless you. Dádì wa ẹ̀ṣẹ́ tí gbọ́ àlàyé tó yàn sọ yẹn ẹ̀ṣẹ́ tí ń bá wa ṣe ń bẹ̀ yẹn sà ẹ lò ní ká kọ́lẹ̀ lọ́dọ̀ tí. Okay. Section a lè jẹ́ kó easy fún ẹni tó ń fẹ́ donate nísìn lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ ṣé gan ni. Ẹ ṣe láti Dr. Láyì wọ́n béèrè tí wọ́n béèrè mi rẹ̀ pé àti ó dẹ̀ gbọ́dọ̀ láti àti ṣé ó ti yẹ ìsàládì ilẹ̀ tí a nílò a lè ya wọ́n lè fún wa a lè rẹ̀ǹtẹ̀ a tún lè rà á àwọn kan tàbí ẹlẹ́filẹ̀ yìí ṣe ó náà sọ pé kí a fi gbin nǹkan ọ̀gbìn lélẹ̀ tí ó lè ran ìran Yorùbá lọ́wọ́ nǹkan ẹlẹ́filẹ̀ yìí ṣe nìyẹn
torí wọ́n béèrè yẹn. A ti ṣàlàyé fún wọn bàbá ọmọ àti pé nǹkan yẹn tún máa tẹ̀síwájú ó tún lè jẹ́ àwọn nǹkan oríṣiríṣi for example nsìn wọ́n sọ wípé ẹ má rẹ̀ràn lọ́wọ́ àwọn Fúlàní ẹ má rẹ̀ràn lọ́wọ́ àwọn Fúlàní àwọn èèyàn wa dẹ̀rẹ́ ló jẹ́ wípé wọ́n ti súre fún wa wọ́n ti prayer ti wà lórí wa àdúrà wà lórí wa tó jẹ́ pé a lè ṣe ká má ṣe patí a rí ṣe àrògùn ẹ̀ ṣe bó ṣe ń le tó yìí nsìn àwọn èèyàn ń dápa àwọn ìlú tó bá jẹ́ ti patí yẹn ni no gbogbo ilẹ̀ Yorùbá ó ti dàbí àwa Ìjẹ̀bú náà mọ̀ ló ní patí bọ́dà ìpé Ìjẹ̀bú ti kárù yẹn ran gbogbo ilẹ̀ Yorùbá ń sè àwa Ìjẹ̀bú la máa ń bẹ̀rẹ̀ patí wa látọjọ́ Wednesday àjẹ máa mú wọ́wọ́ mọ ọjọ́ Sunday ni bọ́ nísà àwọn èèyàn ti yàgbà lọ́wọ́ wa. wọn ìyẹn ìyá wa Dóyin tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọ́n ti send rìsíìtì $300 wọn sí mi tí wọ́n donate ẹ ṣé gan ni o kò ní tán níbẹ̀ à send rìsíìtì yẹn sí bàbá wa Ológun Olúwa tí ó ti dọ́dọ̀ yín báyìí lẹ́ẹ̀kan sí thank you so much to the donation of $300 from Sister Doyin a very hard working ẹni tó bá wá fẹ́ ìwé bàbá Akíntóyè ẹ má bínú pé a polówó ẹ̀ níbí báyìí náà ẹ jọ̀ọ́ ẹ kàn sí wa torí pé ìwé yẹn 60 copies péré ló ti dé Amẹ́ríkà at $100 each ẹni tó bá ní interest tí wọ́n dẹ̀ máa include shipping mọ́ owó yẹn ti wà included wọ́n lè send ẹ̀ sí yín ẹ kàn sí mi ẹ lè rí ìwé yẹn rà presently 60 copies péré làkàn la sì gbé dé Amẹ́ríkà ó wà important kí gbogbo ilé kọ̀ọ̀kan kó ní lọ́wọ́ o mo kí gbogbo àwọn tí ó ṣì wà lórí ètò ẹ jẹ́ n tún dá padà sí ọ̀dọ̀ Dr. Zabby. Ṣé gan ni brọ́dà mi Ọláyọmí Koiki ó dàbí pé bàbá wa Ọmọborí Owó wọ́n fi kún ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan tí mo tún gbà lọ́wọ́ wọn ṣé ẹ ti bá wa sọ délẹ̀ tàbí ẹ tún ní nǹkan kan tẹ́ fẹ́ fi bá wa kún un. ẹ continue ẹ tẹ̀síwájú. ok ẹ ṣé gan ni. Ṣe àwọn dájì wa tán béèrè question yẹn ṣé ó ti yé yín dáadáa sà ṣé ẹ máa kàn sí wa lẹ́yìn ètò. wọ́n á rí wa lẹ́yìn ètò. ok mo fẹ́ pe mọ́mì wa mọ́mì Florence God bless you ma èwo lẹ fẹ́ fi bá wa kún àwọn nǹkan tí à ń sọ yìí ìrìn àjò náà ó gùn ó pọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní sú wa kò ní rẹ̀ wá ní agbára lọ́wọ́ Ọlọ́run àti lágbára ẹ̀yin ìyá wa àti bàbá wa náà Madam Mọ́mì Florence tẹ bá wà ń bẹ bá wa on mute èló ni ẹ fẹ́. bá wa pè já o tó ní Florence wà ń bí pọ̀ o Florence wà ń bí tó 5 o ṣé ẹ bá wa pè wọlé fẹ́nu méjì ẹ pè já Florence 4 mú wọn bí èwo ni kí wọ́n dá wa lóhùn bẹ́ẹ̀. Ibo lẹ́yìn ti rí Florence 4. Okay da ẹ jẹ́ kí n pè fún yín Florence Dairo number 1. No Dairo nìkan ni mo rí èmi ò rí Florence 4. Florence Dairo ni wọ́n àti mọ́mí Florence Ọládòkun jẹ́ àwọn yẹn jẹ́ àwọn tó kú nílé. ọ̀tọ̀ ni Florence Ọládòkun náà wà bí. Mọ́mí Florence Ọládòkun wọ́n máa jọ fi gbàgbà ni ẹ jẹ́ ká pé ó gba àwọn Florence papọ̀ àwọn Florence. Koiki kíní ló yẹ kán ṣe copy and paste. ó ṣe nǹkan tí mo. Florence Ọládòkun ẹ̀kọ́ ètò yes ma ó dàbẹ̀ pé ọkọ mi ti donate and then Doyin bá wa pay ẹ̀. Okay ma ẹ ṣé gan ni ma God bless you ma. Now brother mi Koiki over to you. ìwé wo là ń sọ̀rọ̀ the history of the Yoruba people tí bàbá wa Professor Adébánjí Akíntóyè title the Yoruba people ẹni tó bá need the copy ìwé yẹn it is currently in America 60 copies can be purchased and they can also send it at equivalent of $100 so ẹ kàn sí mi màá get in touch pẹ̀lú sísítà wa tó wà lọ́dọ̀ wọn lamẹ́ríkà ẹ jẹ́ ká padà sórí ètò tí. I'm coming. Ó máa dọ́dọ̀ wọn níṣẹ́ mọ̀ pé torí pé
torí pé screen tó wà níwájú wa so ẹ mọ̀ it's very difficult láti but a máa mú wọn ní ẹyọ kọ̀ọ̀kan mo kí bàbá Bàkáì Save Humanity ẹ káàbọ̀ sórí ètò sà so okay now I think we are back on the full screen so ẹ jẹ́ ká lo gallery lọ́dọ̀ tèmi náà ẹ jẹ́ ká lọ sí page 2 bí ẹ ṣe sọ page 3 gan tẹ̀lé mi tí mo lẹ́tẹ́lẹ̀ inú page 2 yẹn náà láti yọ Sister Doyin so a ti try nínú ẹ̀ àti gba 300 bá a sì fẹ́ gbà sí so ẹ jẹ́ ká tún tètè wọlé lọ ká lọ bá ìyá wa Agnes tí ẹ bá wà lórí ìjókòó ẹ má bínú pé orúkọ là ń pè yín orúkọ ni ọmọlúàbí máa fi ń pera wa àmọ́ pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo kí ẹ o Lady K happy birthday àkọ́rí kéèkì tó dọ́dọ̀ wa ni Mọ́remí of our time mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó bàbá wa Samuel Oyèwọlé mo kí yín mò ń bọ̀ lọ́dọ̀ yín ìyá wa Agnes tẹ́ bá ṣì wà lórí ìjókòó kí lẹ fẹ́ fi ṣe launching fún wa ní àṣálẹ́ èní sì ní ọjọ́ 10 oṣù kejì ọdún 2024 níbi tí a ti ń bá ètò launching of the Yoruba Youth website orúkọ website yẹn fún àǹfààní tẹ́ bá ń béèrè òun ni www.yorubanationyouth.org tẹ́ bá débẹ̀ ẹ click lórí donate the button ó wà níbẹ̀ ẹ̀yin lẹ́yìn pé mi ò mọ Yorùbá yẹn délẹ̀ dáadáa so ó dà ń pé yàwá Agnes lórí ìjókòó pẹ̀lú wa mọ́ bóyá wọ́n dẹ̀ busy ni while we are waiting for that ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Samuel Oyewusi ẹ bá wa unmute ara yín okay àbáwá la máa sọ pé kọ́ unmute because ó dà ń pé àwa la lock everybody o ó dàbí pé a kàn ní káwọn èèyàn sọ̀rọ̀ because it seems that àwa la lock inú ilé so mo ti ní kọ́ unmute ẹ má bínú pé àwa la lock inú ilé torí àwọn background noise lẹ́ẹ̀kọ̀ọ̀kan so tí bàbá wa Samuel Oyewusi bá wà níbẹ̀ ẹ jọ̀ọ́ ẹ bá wa unmute mo ti send Oyewusi owó máa wà lọ́wọ́ wọn ẹ jẹ́ a gbọ́ látọ̀dọ̀ wọn ẹ gbóhùn sókè sà. Naira ẹ ṣé gan ni kò ní tán níbẹ̀ ẹ ṣé gan we are so grateful alẹ́ yìí sì ni ká tó gbé gbogbo ẹ̀ jáde mò ń bọ̀ lọ́dọ̀ yín Pastor Agboola àwọn ti yonkan nìyẹn àwọn náà máa ń bá wa gbọ́n ó ṣàwò but mo sì fẹ́ dúró lórí àwọn màmá wa olórí wẹ̀mímọ́ a máa wẹra ọmọ náà ní Yorùbá Nation no going back ni a ṣì wà lórí ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ níṣà ti kúrò lórí ẹ̀ mo níbo la wá fẹ́ lọ tá a bá kúrò lórí ẹ̀ ẹgbọ́n tí Comrade George Akínọlá ní history tó kà kalẹ̀ yẹn ẹ má wọrí àwa máa bá yín break it down nígbà tá a bá ń ṣe program lọ lórí gbogbo platform wa nítorí pé àwọn nǹkan tó sọ yẹn kódà ara mi ń dìde pé kí la wá ń ṣe nínú Nàìjíríà báyìí àwọn nǹkan míì tó sọ mo fẹ́ lé ni mo gbọ́ rí but ẹ má wọrí àwa máa pín sí wẹ́wẹ́ fún gbogbo wa mo ṣì ń pè ya wa Wẹ̀mímọ́ ó dà pé mo ò tún rí wọn for now because aláti unmute mo jẹ́rìí àwa ni ẹ mà. Ẹ ṣé gan ni kò ní tán níbẹ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa kò sówó kan tó kéré tí ẹ̀ ń bá wa kọ sílẹ̀ tí a lè mọ ẹ ṣé gan ni mo sì fẹ́ dárúkọ yàn bíi méjì kí n tó tún pẹ lòmíì tí wọ́n máa bá wa sọ̀rọ̀ ẹ jẹ́ ká tún lọ ẹ má bínú pa à ń pè yín at random ni o pé ó dé bá yín lójijì ẹ mọ̀ pé gbogbo àná láti mọ̀ pé we are all one iPhone 9 pẹ̀lú mo dúpẹ́ àdúpẹ́ náà la máa dúpẹ́ iPhone 9 tẹ bá wà lórí ìjókòó ẹ bá wa unmute ara yín mà iPhone 9 wọ́n dẹ̀ kọ mo dúpẹ́ sí lẹ́gbẹ̀ẹ́ ẹ bá wa mo ti ní kẹ́ unmute iPhone 9 while we are waiting for that yes. Ó dà ẹ dúpẹ́ náà ní gbogbo ẹ gbóhùn sókè ẹ wá àtàbá ṣì ń dúró de ti the other iPhone 9 yẹn ó dà pé àwọn wà lórí ìjókòó ní àìtí ìgbóhùn wọn ẹ bá gbóhùn sókè mọ́mì ká gbọ́ látọ̀dọ̀ yín mà ẹ kálẹ́ mà ẹ ṣé gan ni kò ní tán níbẹ̀ we are so grateful and we appreciate every single one of you in case some of you ẹ ṣé gan ni ẹ máa ní láti kí lẹ sọ mà yàrá dáa mo ti gbóhùn yẹn dáadáa nísìnyí ẹ ṣé gan ni kò ní tán níbẹ̀ we are so grateful torí pé gbogbo yín tẹ̀ ń gbọ́nwọ́ ṣàwò fún wa tí ò bá sẹ́yìn àwọn kan máa ní ibo la ti máa rówó ta fi ṣe ìrìn àjò mo ní nígbà tá àìtí ní gọ́fìmẹ̀ntì tiwa àìtí dàbí àwọn olè
àwọn Mali tí immigration táwọn ń wá káàkiri jẹ́ pé ó máa ń take time ká tó gbà àwọn Mali wọlé sí ìlú Ìbàdàn bá ṣe gbọ́ wọ́n dẹ̀ wakùsà tí gbogbo ọ̀bá mọ̀ water gel explosive òun ni wọ́n lò mo ti ṣe analysis ẹ̀ water gel explosive tá a bá rí iṣẹ́ tí water gel yẹn bá ń ṣe kódà wọ́n gbọ́dọ̀ sọ fún wa pé kò ń ṣe bomb blast bọ́ ibẹ̀ kọ́ la ṣe lọ lálẹ́ yìí mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí bàbá wọn borí owó ṣé ká padà sọ́dọ̀ yín wọ́n ń béèrè naira account nínú yàrá ẹ jọ̀ọ́ ẹ bá wa fi sí inú comment section àwọn èèyàn ń béèrè ìbéèrè tó pọ̀ rẹpẹtẹ wọ́n ní naira account ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ bá wa fi naira account ẹ sínú ilé while we are still ẹni tó bá wá fẹ́ fún wa ní kankan náà tẹ́ bá nawọ́ sókè á tètè pè yín so ẹ lè lo button kan wà nínú Zoom ó ti tójọ́ mẹ́ta náà tá a ti ń lo Zoom nígbà COVID ni Zoom yẹn ló ká gbogbo amọ́nulé Zoom yẹn has become a very powerful tool tí gbogbo wa ti ń lò even ẹlòmíì ò ti padà síbi iṣẹ́ títí di wákàtí torí pé wọ́n ti ń ṣiṣẹ́ láti inú ilé so Zoom nísìn ẹni tó bá fẹ́ fún wa ní kankan náà ẹ lè nawọ́ sókè just kó má dàbí pé a pè yín gbogbo wa náà ni a wà involve okay mo fẹ́ kọ́ unmute ara wọn bó lọ́wọ́ tẹ bá tètè rí wọn before mi ẹjọ́ ẹ bá mi unmute wọn page 3 okay bí a ká lọ sí page 3 nígbà yẹn náà pé page 3 yẹn ibẹ̀ lówó wà nísìn Ọmọ́tọ̀ṣọ́ ẹgbọ́n sókè sà ọ̀yà nǹkan tí unmute ara wọn fúnra wọn gan sẹ̀ I think I'm trying to find mo rí wọn lọ́dọ̀ mi bí báyìí tẹ bá lè unmute ara yín if it's possible mo mọ bí àwọn ti lọ́kẹ̀ or wí àti fún everybody láàyè láti unmute. Okay. Okay. Ọ̀dà ẹ ṣé gan ni ẹ ṣé gan ni on behalf of Ọládòkun Atútúrí yes okay there is another $500 kan tó ti wá but a máa sọ yẹn nísìn láìpẹ́ yìí okay ẹ ṣé gan ni o we are so grateful another receipt kan ti wá sọ́dọ̀ mi láti ọ̀dọ̀ sister wa Dóyin tí wọ́n ní on behalf of the Ọládòkuns wọ́n donate $500 so we are grateful and the receipt will be shared to Prophet Ológunlúwa so ẹ ṣé gan ni ẹ bá wa keep ojú sínú comment section mo kí ẹ o easy ní gbogbo Miami mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní gbogbo platforms tí a ti ń stream àti Yorùbá World Media ẹ tún ti gbé screen yẹn kúrò sọ àráyè wo àwọn tí wọ́n wà lórí page by page bá ṣe ń lọ lẹ́ẹ̀kan ẹ ṣé gan ni engineer wa lẹ́yìn ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Adélabú Àjàní tí mo fi tẹlẹ́dùmarè pè yín Ayọ̀mítúndé ayọ̀ wa máa dé náà ni torí pé tá a bá wo ilẹ̀ tí à ń pè nílẹ̀ Yorùbá èmi á níbẹ̀ ìkọ̀ǹgàn kan ní problem wà orúkọ tọ́kọ̀ gbélé lórí yẹn òun ló ń fún wa ní disturbances tá a fi yọ kúrò ká wá padà sí ibi tí ó jẹ́ tiwa gangan ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ tí ẹ bá ní any reason láti sọ̀rọ̀ ẹ bá wa mute mọ́lẹ̀ there's another conversation tó ń lọ lẹ́yìn bàbá wa Adélabú Àjàní ẹ jọ̀ọ́ ẹ bá wa gbóhùn sókè sà tí ẹ bá ṣì wà pẹ̀lú wa lórí ìjókòó ẹ jẹ́ ká ní kẹ́ unmute. It could be that bí a wọ́n busy tó bá ti gbọ́ láti lè unmute torí ẹlòmíì bá ń drive àfẹ́ kọ́ unmute nígbà tó bá yẹ pọ́n máa nígbà tó ń ṣe pé gbogbo náà là ń lo mọ́tò AI lọ́wọ́lọ́wọ́ nísìn kíyàn má lọ la mọ́tò mọ́ orí ibòmíì. A ṣì ń kí gbogbo lé orí ètò Yorùbá Youth website launching náà là ń ṣe in case tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa lórí online. Yes
Ẹ̀gbọ́n sókè. Princess Adeokun ẹ bá wa unmute tí ẹ bá ṣì wà nínú yàrá pẹ̀lú wa. Akíwọ àwọn tó ti donate. Ẹni tó bá fẹ́ donate náà ní kíákíá ẹ kàn bá wa nawọ́ sókè tí ó máa jẹ́ kó yá. Bàbá wa Adédèjì Adétókunbọ̀ wọ́n ní I have donated $100 by the website. Thank you so much, sir. Àti rí comment yín bàbá wa Adédèjì Adédòkun wọ́n ti donate $100 through the website. We are so grateful. While we are still here, and what are we doing today? We are doing the launching of one of the most important part of Yoruba Nation campaign is the youth. Launching of a website, and the name of the website is called www.yorubanationyouth.org. There will be a lot of activities there. There will be a lot of opportunities to engage. Kosiluti youth can participate. Mo rántí nígbà tí mo wọ UK some 2 decades ago. Labour Party wọ́n ní youth kíní wọn táwọn náà fi operate tó jẹ́ pé oríṣiríṣi program ni wọ́n máa ń ṣe. Kódà wọ́n ń pè wọ́n ní the young members as we speak right now, the young Labour. Gbogbo eléyìí ni wọ́n fi sọ pé àwa ọ̀dọ́, and I'm reading from the website of the Labour Party now. The Young Labour is the youth section of the UK Labour Party. Membership is automatic for Labour Party members aged 14 to 26. It exists to involve young people in the Labour Party and ensure that the aspiration of the young people are reflected in the Labour policy in power. So, in terms of Integbedani, mo fẹ́ ká wò pé kò sí tó kàn wá. It is the same thing that when we talk about the youth, it is to be able to propel, because ṣẹ́rí Nàìjíríà Titanic tó wà lábẹ́ omi ni, kò sẹ́ni tó lè gbé jáde. And Titanic ti wà lábẹ́ omi nísìn, kódà àwọn tó lọ ṣe exploration tó san wọ́n ńlá, we saw what happened there, kí lórúkọ kíní tó crash yẹn, tó fi lọ explore. Ẹni tó ń explore Nàìjíríà tó jẹ́ àwọn Europeans tó ń kó gbogbo tó ń kó yẹn, ìjọ ta bá ti gbalẹ̀ wa, there will be a new renegotiation, there will be a new opportunity between us and them. Àbálù kankan jà, but we are saying that we want to take back what belongs to us, and the youth will have a lot of role to play, including every single individuals. Mo mọ̀ bí Dr. Oye ti fún wa ní kankan, mo mọ̀ pé àwọn YSDM, àwọn èèyàn ńláńlá náà ló wà níbẹ̀. Mo rí wọn lẹ́ẹ̀kan. I can't say many more for now. Tí ẹ bá ṣì wà lórí program pẹ̀lú wa, Dr. Oye, àwọn ti Canada nìyẹn. Ó dà. Bí a kì í dá padà sí ọ̀dọ̀ brother mi, Ọmọṣẹ́bí. Bàbá Bàkáì, ẹ jẹ́ àjẹ́ ká gbóhùn yín. Mo láìkí fìlà tẹ dé ẹ kàn máa ń dẹ́rù bàyàn pẹ̀lú àwọn fìlà Yorùbá bétí ajá àwádẹ́lá. Ṣé France ṣálẹ̀ ti lè máa wọ eléyìí nìkan? Ẹ máa represent wa dáadáa níbẹ̀ yẹn. Ẹ jẹ́ àjẹ́ ká gbóhùn yín. Ẹ bá wa kí gbogbo lé ní kíákíá. Ẹ bá wa unmute. Bàbá Bàkáì, àwọn tó ń sọ Faransé nìyẹn. Faransé yẹn ó dùn lẹ́nu wọn dé pé bí ṣúgà tí wọ́n nì ní ẹ̀dẹ̀ bá ń kí alájà nínú ilé. Ẹ gbóhùn sókè sà. Yorùbá ẹ kọ́kọ́ ẹ gbá wa lo ọ̀kẹ́ kọ́kọ́ lo Yorùbá kẹ́ wá túmọ̀ ẹ̀ ní Faransé. Ẹ kálẹ́ a kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rin ayé. A kú ètò náà, Ọlọ́run ọba láàánú yóò fi ìbùkún sí i. A sì kí gbogbo àwọn elétò pátápátá, Ọlọ́run ọba láàánú kò ní jẹ́ kó rẹ̀ yín o. A kí gbogbo àwọn tí wọ́n nawọ́ sínú ìgbìyànjú ẹgbẹ́ ìjàngbara ọmọ Yorùbá ní gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ayé. Ní gbogbo ibi tí oníkálukú wa tá a ti mú tọ́rọ́ kọ́bọ̀, Ọlọ́run ọba láàánú kò ní jẹ́ kó tán bẹ́ẹ̀ o. A kí gbogbo ẹ̀yin aṣíwájú, a kí gbogbo àwọn àgbààgbà wa àti àwọn màmá wa pátápátá ní gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ayé. Ọlọ́run ọba láàánú kò ní jẹ́ kó bàjẹ́ o. Òǹgbẹ Yorùbá náà tí wà ń gbẹ, Ọlọ́run ọba láàánú ọba tí máa rẹ ní lóǹgbẹ àròǹgbẹ o. Adúpẹ́ púpọ̀, ẹ kú ètò náà, Ọlọ́run kò ní jẹ́ kó bàjẹ́ o. Ọgbọ́n ìmọ̀ òye Ọlọ́run ọba láàánú á túbọ̀ wọn jogún rẹ̀ fún wa. Ẹ ṣeun gan, ẹ kúṣẹ́. Bonsoir monsieur, je vous dis que aujourd'hui on fait l'inauguration des websites pour les tribus du Yoruba pour faire beaucoup de choses. Donc on a eu le prévoir
qu'à bientôt, la naissance qui s'appelle Yoruba Nation, il va venir, Inch'Allah. Aujourd'hui, là, tous les participants, on vous dit que bon travail, beaucoup merci. Hein. On dit que merci beaucoup, bon travail. Encore, je vous dis que le président de l'association, Dr Sabi, avec toutes les dirigeants, donc on vous demandait le dire pour donner beaucoup soutenir, courageux, et puis tout ce qu'on demande. On a l'anticipation qu'à bientôt, il va venir. Merci beaucoup, hein. Bon travail. Merci. Dárúkọ Koiki, dárúkọ tèmi náà o. Dárúkọ Koiki o. Ààrẹ dárúkọ Dr. Sabi. Okay, two. Ẹ̀yin ò gbọ́ ìgbà tẹ́ ẹ̀ gbọ́ Faransé ẹ̀ gbọ́ Faransé ẹ̀rẹ̀ tí bá wa fi Árábù sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tètè lọ gbọ́ owó. Ìyá ìwé Elder Chief M. Lawal, ìyá dáadáa, ìyá tó máa ń sọ̀rọ̀ nípa health care fún gbogbo ọmọ Yorùbá. Ẹ bá gbóhùn sókè. Ìyá ìwé oríṣiríṣi ìwé ló wà, àwọn yàtọ̀ ní ti ìwé. Bí wọ́n bá gbóhùn ìyá yẹn, kódà ẹ̀rù á máa bẹ̀ láti jẹran, ẹ̀rù á máa bẹ̀ láti jẹ ṣíkì, gbogbo nǹkan lẹ̀rù á máa bẹ̀. Wàá fẹ́ lè di vegetarian gan níbi tó wà dẹ́ẹ́dẹ́. Wọ́n ní àníkàyé máa jẹ bọ̀kọ̀tọ̀ lóru. Irú àwọn báyìí lẹ́yìn kankan tó yẹ pé ilé ẹ̀ bá ṣú ta bá parí program, Olúwa tún kẹ́ẹ̀bà mọ́lẹ̀. Ẹ gbóhùn sókè ìyá dáadáa, ẹ káàbọ̀ sórí ètò náà. Kí lẹ fẹ́ bá wa sọ àti pé èlò lẹ máa fún wa. Àṣẹ o. A túbọ̀ máa gbòòrò sí ó fún wa akitiyan ilẹ̀ Yorùbá. Mo jẹ́ kí gbogbo mídíà náà, mo kí gbogbo yín pátápátá ẹ kú iṣẹ́ takuntakun. Ọmọ mi tó wà ní Nàìjíríà náà, Máyọ̀wá Òmẹ́yọ̀, mo kí ó pẹ́jọ́ ti wà lẹ́nu ẹ̀, ó pẹ́ gan gidi gan, akíkanjú ni nígbà tí ó tiẹ̀ ní nǹkan kan, ó ṣàn sọ wípé ilẹ̀ Yorùbá ìṣá máa gbà á ni. A máa lọ sínú oko nínú abúlé wọ̀nyẹn, wọ́n máa lọ sọ fún gbogbo wọn. Akọni ọkùnrin ni kí ẹ. To round it up, mo tún wá kí pásítọ̀ Ológunlolúwa, ọkùnrin ológun jagunjagun ni. Ó ti mú ọ̀pọ̀lọpọ̀ owó, apart from kí ni website wọn fẹ́ ṣe yìí. Ó ti mú owó lọ́pọ̀lọpọ̀ tó ti ń lọ lóríṣiríṣi ọ̀nà. Wípé àníṣe àwọn ọ̀dọ́ wọn láti nípa tó máa kó nínú ìjàgbára yìí láti gba ara wa sílẹ̀ yìí. Ọkùnrin ogun ní jagunjagun ní well done, it is well with you, ẹ ṣé gan ni. Gbogbo tó ń kójọ yìí kò kí ń ṣe fún wẹ́bsáìtì nìkan, ó tún máa wà fún many other things pàápàá, because to mobilize to do this job it requires a lot of money, and then tí wọ́n bá tiẹ̀ sọ́sùtẹ̀ yẹn á bá wọn sọ. So as a result, it's a continuous thing. Kì í ṣe pé bóyá ní ìlú owó ìbílẹ máa pín, àtúbọ̀ máa dá sí ni. So Ọlọ́run àtúbọ̀ máa bùkún fún gbogbo wa tá à ń lọ fún ọwọ́ sápò for this project. And one thing another thing wọ́n ṣe pé àwọn ọkùnrin tó sọ Faransé nìsín, well done, because àwọn ọmọ Yorùbá kún káàkiri gbogbo àgbáyé ṣe jẹ́ wípé wọn ò gbọ́, kì í ṣe gbogbo wọn ló gbọ́ Yorùbá, ẹlòmíì gbọ́ English náà wọ́n pé Spanish ló gbọ́. So we have to beg everybody. Ẹ jẹ́ ká má sọ wípé bóyá Yorùbá nìkan la fẹ́ máa sọ. Ẹ jẹ́ ká sọ English náà káwọn ọmọ ẹ̀ lè mọ nǹkan tó ń lọ. Gbogbo wọn náà gbọ́ ẹ̀yìn aláwa náà là ń jà fún. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká túbọ̀ jẹ́ kí ká ní ká ogun ká ní churches ní Britain, ní US, ní gbogbo ibi táwọn ọmọ ilẹ̀ Yorùbá wà. Ẹ jẹ́ ká máa jẹ́ kó mọ ohun tó ń lọ. So Ọlọ́run àtúbọ̀ fún wa ṣe. Ẹbí gẹ́gẹ́ bí ìyá ìwé èmi donate ní £50. Owó ìlú ọba mi donate ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, grandma, we are very grateful. A máa rí yín bá ní gbogbo ìgbà torí pé apart from pé bá ṣe máa ń sọ pé we have a lot of
àwọn ìyá wa ní ọmọdé lọ́gbàlagbà lọ́kùnrin tí wọ́n ní different experience from the healthcare to the medical line to the engineering sector to the administrative sector. Oníyàwó kan tí a bá sọ̀rọ̀ ní last year kódà wọ́n kò gbọ́wọ́ fún aláìka sọ ibi tó ti ń ṣiṣẹ́ ni torí pé àwọn tí wọ́n ń gbé UK dúró ọmọ Yorùbá pọ̀ nínú bẹ̀ tó jẹ́ pé àwọn ló gbé dúró. So gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń sọ pé àwọn ti ṣe tán láti lo expertise wọn láti fi tètè fi help with the development of Yorùbá land. Lẹ́ẹ̀kan sí mo kí ìyá wa ìyá ìwé ẹ lè bá wa gbọ́wọ́ yẹn wálẹ̀ ẹ ṣé gan ni we are so grateful. Yorùbá Nation launching of the website náà ni fún àwọn ọ̀dọ́ kò wá ń ṣe ọ̀dọ́ nìkan but tá a bá ń pè ọ̀dọ́ gbogbo wa náà la ní grandchildren. Ó wà important this is now the time tí kò ń ṣe pé a fẹ́ sọ fáwọn ọmọ wa pé they love their celebrities they love their stars I don't want to mention names tó bá wá sí UK America ọmọ ló ń wò wọ́n kí ló dé tí àwa polongo Yorùbá fún wọn náà ẹ jẹ́ ká máa sọ fún wọn lóòótọ́ mo rántí family kan tó pè mí pé ọmọ wọn wà confused pé òun American òun Nigerian àtúnú òun Yorùbá èwo lòun nu mẹ́tẹ̀ẹ̀ta mo wá ṣàlàyé fún ó dẹ̀ padà yé dáadáa ẹ̀yin grandma ẹ̀yin grandpa ẹ̀yin ẹ̀gbọ́n mi ẹ̀yin àbúrò wa ẹ̀yin sisters wa àti nílé náà ó wà important pé kájọ máa sọ fún àwọn èèyàn wa mo mọ̀ pé àwọn young can àwọn kì í àwọn náà máa ń fi nǹkan sílẹ̀ ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ bàbá wa Pastor E.O. Agboola ìyẹn young can yẹn stand for the Yoruba Nation Christian Association adẹ̀ní ti Yoruba Nation Muslim Association náà bí ṣe sọ lórí program lọ́sàn-án àwọn ọba kan ìjà but èyí táwa tẹ̀lé ní young can wọ́n náà wọ́n fi 20,000 naira sílẹ̀ ní owó ti òkè lọ́hùn ẹ ṣé gan ni torí pé wọ́n ní fóònù àwọn bí àbá tẹ̀ ń gbọ́ gbogbo pé fóònù fẹ́ off ìjọ́ làwọn máa ń ronú bẹ́ẹ̀ pé battery cell yẹn ti ń lọ́lẹ̀ Mr. Koiki wọ́n ní comrade Koiki my phone is about to be off now less than 50%. Ṣẹ́rẹ́ àwọn kan tó máa ń jẹ́ kémi wá a little bit tí bá ń ṣe program yẹn because tá a bá rí ọmọ Yorùbá tó ń sọ pé níbi tílẹ̀ ṣúdẹ̀ fóònù òun ti ń lọ́lẹ̀ fẹ́ yẹ kí fóònù máa lọ́lẹ̀ ju pé kọ́kọ́ charge èmi náà ń charge fóònù níbí báyìí but kò ń ṣe tọ́bàtẹ̀ lówó tó fi sanwó ná unfortunately iná wà fún wọn níbẹ̀ for 63 years a country has been in darkness for 110 years we have been told all kind of lies àwa la wá ń change narrative yẹn ẹ má bínú pé èmi máa ń fẹ́ add the politics díẹ̀díẹ̀ mọ́ we are not on the side of anything but interview tó ṣẹlẹ̀ láàrin Putin àti Carlson Tucker ní ìjẹta tó ti di the global conversation ó sàn kankan nígbà tí Putin sọ̀rọ̀ ó ní the western propaganda gbogbo propaganda yẹn ló ti lò fún wa àwọn bàbá Awólọ́wọ̀ rí opportunity ru media báyìí so bàbá wa Professor Adébánjí Akíntóyè adúpẹ́ pé this generation tó tẹ̀lé yín we were able to use the media láti Faransé lọ sí gbogbo èdè láwọn tó gbọ́ dáadáa lóríṣiríṣi Yorùbá ìjìnlẹ̀ láti fi tètè ṣàlàyé fáwọn èèyàn wa pé ìran Yorùbá a gbọ́dọ̀ bọ́ kúrò ní oko ẹrú ẹjọ́ ẹni tá a bá ti pè tó bá ní interest láti bá wa dá sí ẹ lè náwó sókè torí pé mo mọ̀ pé we might be missing people tọ́dẹ̀ máa wò pé ẹ kúkú pè mí náà ni là ṣe bá yín dá sí ẹ má fi ṣèbínú mo rí brother wa Adédèjì Adótòkùnbọ̀ mo mọ̀ bí ẹ ti bá wa dá sí ojú yín ló kọ̀ ń ra ń yọ lábẹ́ kámẹ́rà so tẹ bá dẹ̀ ti bá wa dá sí àdúpẹ́ fún yín tẹ́ ẹ bá ti dá sí ẹ lè bá wa gbóhùn sókè náà torí mo wà ẹ gbóhùn sókè sà àwọn ti tán àmọ̀jẹ́rì ẹ ṣé gan ni thank you so much mo wá láìkì bíríìjì tó wà lẹ́yìn yẹn ṣá irú àwọn bíríìjì tá a máa fi connect Èkìtì lọ sí Ògùn state nìyẹn àwọn development báyìí ló máa ń dùn mọ́ mi mo wá fẹ́ káwọn engineer máa ṣe POS operator mo ò fẹ́ kí engineer máa lọ wa ọ̀kadà àwọn nǹkan báyìí ló yẹ ká ṣe tó máa mú development wọlé Yorùbá tá a máa connect gbogbo city wa in tó ń bọ̀ mo dé Ìjẹ̀bú waterside ní Wòpin ní 2017 or 2018 mo sunkún títí nígbà tí mo débẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí wo títì yẹn that would have been the largest Ìwòpin is the largest printing kini in Africa number 3 in the world
gbogbo machine ẹ̀ pátá wọ́n ti strip ẹ̀ out àwọn ẹ máa ká dárúkọ àwọn kan lọ́nà ra gbogbo bẹ́ẹ̀ wọ́n fẹ́ sọ di Las Vegas kò ní rí bẹ́ẹ̀ fún yín torí pé ilẹ̀ Yorùbá ni ẹni tó bá mọ ibi tí mò ń sọ yìí Ìwòpin paper mill paper mill the largest in Africa, number 3 in the world kò ń ṣe pọ́ sọ fún mi mo débẹ̀ ni tí wọ́n bá wà lórí omi yẹn ìyẹn á máa wo Dangote refinery yẹn lẹ́yìn báyìí very massive project very massive area but iṣẹ́ pọ̀ tá a máa ṣe connectivity wà ṣẹ́yìn ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ní ẹ̀ níṣẹ́ kódà ẹ má ká tó sọ̀rọ̀ tó pọ̀ jù èyí tó important ni pé bí bàbá Akíntóyè ṣe sọ let us all work in one uniform ẹ já dúró sójú kan á tọ̀ sójú kan bí olóyè ṣe máa ń sọ àfẹ́yàn kan tó máa gbé irọ́ kan lé wa lọ́wọ́ ká má tún mú yẹn wá tọ́da gbogbo ìrìn àjò rú láàrin méjì we are back on track again and we will get there mo mọ̀ bí a prophet Ológunlúwa ní kankan tẹ́ fẹ́ bá a sọ sà. Lukman, Mr. Lukman Yusuf Ọlọ́ládé. Mr. Lukman Yusuf, Mr. Ifman, okay. Everybody wants him, okay. God bless you, sir. Everyone on mute. Wọ́n dàbí pé ṣe tá a máa gbé fún Prophet Ológunlolúwa nìyẹn. Ẹ bá wa máa wo àwọn tó jẹ́ pé àti ìpè tán. Ẹ ṣé gan ni. Ẹ bá wa bẹ́ẹ̀ jẹ́ bá wa on mute. God bless you, sir. Àfojú pẹ́ nìkan. ó dà pọ̀ fún wa ní owó nínú inú mo rí nínú search kìíní lẹ́ǹkan nínú $20 owó kan wá látọ̀dọ̀ wọn $20. ẹ jẹ́ ká mute wọn. a kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà lórí gbogbo platform ní látòrí world media dé home based media tí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́dọ̀ tiwa náà ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ̀lé wa we are very grateful kí ọba Elédùmarè kó wà pẹ̀lú wa mo mọ̀ bí bàbá wa ti bá wa dá sí bàbá wa Káyọ̀dé Àjàó Adékọ́lá mo mọ̀ bí àwọn dáàdì ti bá wa dá sí ẹ má bínú tá a bá tún rí pàǹpẹ́ irúkọ yín ẹ má bínú sá ó dà ẹ ṣé gan ni sá we are so grateful akẹ́yìn gbogbo ẹ̀yin bàbá wa mo mọ̀ bí ẹni tá a bá ti pẹ́ jọ bá ṣe sọ we might probably just missed each other. Loud and clear. God bless you, ma. God bless you, sir. One love. A rí ìfẹ́ tí ẹ ní sí ìròyìn. A dẹ̀ ní ìfẹ́ tí ẹ ní sí àwọn dájì wa àtàwọn brothers wa tí wọ́n gbé ètò yìí kalẹ̀. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú àtìlẹ́yìn. Ojú òní tiwa. God bless you. Now, ẹ jẹ́ ká lọ wo àwọn nǹkan tí tẹ́ ti ṣe. Àátú á fi padà wá. Kẹ́ bá wa máa kọ orúkọ àwọn tí àti ìpẹ́ bá wa máa kọ orúkọ wọn jáde. Now, engineer.
ẹ jẹ́ ká lọ wo àwọn nǹkan tẹ́ fẹ́ fi wọn wá. Ẹ ṣé gan. Inú mi dùn láti present Yoruba Nation Youth website fún wa bọ̀ ká tó di pa máa open ẹ̀ máa fẹ́ kí màmá wa Honorable Ọláìdé Adéyẹyè kó bá wa fi àdúrà fi open ẹ̀. Ẹ ṣé gan ma. Ẹ ṣeun Olúwa ẹlẹ́dàá a wá dúpẹ́ fún ẹ fún oore ńláńlá yìí tí o ṣe ọjọ́ ìní tó mú ọjọ́ ìró láti lè lọ́ǹṣì wẹ́bsáìtì fún àwọn ọmọ wa Yorùbá Nation Youth website. Wá gbọ́ àdúrà wa, jẹ́ kí ó ṣeé ṣe fún wa. Gbogbo àwọn youth tí ó jẹ́ wípé wọ́n máa parapọ̀ tí wọ́n máa ṣiṣẹ́ yìí wò ló bá jẹ́ kí èdè wọn kó yéra wọn, jẹ́ kí ọ̀rọ̀ wọn kó jọ, jẹ́ kí wọ́n lè gbé ilẹ̀ Yorùbá sókè, jẹ́ kí wọ́n lè gbé ilẹ̀ Yorùbá ga, kí a lè máa dúpẹ́ fún ẹ torí wọ́n ní ọba ọ̀gá ògo, wọ́n ló ti wà pẹ̀lú wa láti ìgbà yìí wá. Ó ti pẹ́ ta ti ń wá ilẹ̀ Yorùbá yìí kó lè dá dúró. Eléyìí tí a ń ṣe lénìí yìí wo lú ọba ẹlẹ́dàá, jẹ́ kó ṣeé ṣe fún àwọn youth wa, jẹ́ kí wọ́n lè gbé ògo Yorùbá jáde, kí inú wa ó dùn. Àwa tá jẹ́ arúgbó náà tá jẹ́ àgbà, nígbà tí a bá dàgbà, tá bá lọlé, inú wa dùn wípé a fi nǹkan rere sílẹ̀ fún àwọn ọmọ wa. Wá gbọ́ aláṣẹ ọ̀run, wá fi àṣẹ sí ìbéèrè wa kí a lè máa dúpẹ́ fún ẹ ní gbogbo ọjọ́ ayé wa. Àmín, àmín, ẹ ṣé. Ẹ ṣé gan ma. God bless you ma. Okay, ẹ jẹ́ ká tí àwọn ayé Muslim launching òun lélẹ́yìí tí àbúrò wa tí ó bá wa ṣe àgàgà. Òun ni ká fi sí wẹ́bsáìtì. Gbogbo ẹrú náà ṣì wà dá láti gbòmìnira níbo òmìnira ló wà ní wá lára ẹ̀rí bí àgàgà sísè máa bò tí wí. Mo wí tèmi o, ṣebí dem say power to the youth. Why be say every time we dey lose? Education is not about going to school. We graduated but we still be fools. They told me some of us as a truth. Truth to divide the youth. This the right time, this the high time, this the right time, this the high time to take power back to the youth. See like that to the youth. I take a deep I'm not sure. I don't know. I see you put up in a jam. Ọjọ́ ló máa dá. Àwọn àpòjọjúmọ́ jẹgbà àlọ́. Ara wa ti jẹgbà. Tẹ́bà lè rojú fi sọ̀rọ̀ wa. Ẹ̀dẹ̀ yẹn wẹ̀sì àkókò wa. Torí ojoojúmọ́ lẹ fi ń kó wa. Ẹ̀yin gangan ní ìṣòro wa. Àfọkàn mi dáná jọ́kan làwọn akọ̀wé yúta ọlọ́mọ. Baby dem say power to the youth. Power to body say every time we dey lose. Education is not about going to school. Graduated but we still be fools. They told some of us as the truth. Truth to divide the youth. This the right time, this the high time, this the right time, this the high time to take power back to the youth. We never pay our tithe. We say we won't make things right. How can we make things right when we never pay our due? We are the Moses of our time. Now it's about to cross the Red Sea. Oh, say ìgbà wa ni wá, gbọ́dọ̀ bẹ̀rù láti lo kúkú pa kọjá. Let's choose one for. Let's choose one for. Let's go my strong. Let's go my strong. Let's choose one for. Oh yeah, it's a self-determination is our fundamental. Self-determination is our fundamental. As a country, I want to.
I'm good. Every time say power to the youth. Why be say every time we dey lose? Education is not about going to school. We graduated, but we still be fools. They do lose some of us as a tool. Close to divide the youth. This the right time. This the right time. This the right time. This the right time to take power back to. Website náà ni ẹ ń wò lọ yìí, bí a ti ṣe ń wo website yẹn ó dà ń pé owó tún wọlé lẹ́yìn. Ẹ jẹ́ ẹ bá reduce orin yẹn díẹ̀ lẹ́yìn, engineer ẹ jọ̀ọ́ ẹ bá drop orin yẹn díẹ̀, ẹ ṣé gan ni. Engineer Lamid, ẹ bá drop orin yẹn díẹ̀. Ẹ bá drop orin yẹn kí website yẹn kàn máa roll. Kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí officially the most awaited, the most important day in the history of the Yoruba movement have also been achieved today soon. And that is ìyẹn website tí gbogbo ọmọ Yorùbá ti ń dúró dè. Ẹ jẹ́ ká fi ṣe bookmark wa lórí fóònù wa, lórí laptop wa, lórí tablet wa. Ẹ jẹ́ kó jẹ́ eléyìí ni at least between now and the next 24 hours. Gbogbo group pátápátá àpaláṣẹ, ẹ jẹ́ kó jẹ́ eléyìí ni the most important message tá à ń share. A máa gbé link yẹn wá nísìn láti ọ̀dọ̀ tiwa lọ sórí àwọn groups kankan tí a wà nú ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àwọn coordinators tó jẹ́ the Yoruba coordinators ní gbogbo WhatsApp group wa, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó jẹ́ pé lè ní a fẹ́ push síta for the next 24 hours so that gbogbo ẹni tó bá ń wọ sórí group tó bá ti ń gbọ́wọ́ lé, so mo ti fẹ́ share lọ sórí Twitter tèmi báyìí tá a mọ̀ sí X, but tó bá ti ń dọ̀ ọ̀dọ̀ ti yín, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa tètè push ẹ̀ síta as well. Ìyá tó bí mi lọ́mọ náà ní àwọn máa fi 50,000 naira sílẹ̀. Ìyá wa tí wọ́n náà máa donate £50 yẹn ti dọ́wọ́ mi, à send ẹ̀ sínú donation portal tí ó wà lórí website tí à ń lò ní youth website wa níbí ìbàtàpọ̀ tá à ń pè ní yorubanationyouth.org. yorubanationyouth.org yìí òun ni kí gbogbo wa ká lọ síbẹ̀. Ó ní gbogbo ohun tó yẹ kó ní. Ó ní enquiry number, ibi tí yàn máa ti mọ̀ pé fake yàtọ̀ sí original, torí pé àwọn kan lè fi mix ẹ̀. Ẹ mọ̀ pé ká má lọ sí area yẹn torí pé a mọ̀ wọ́n ni. Eléyìí ní code lẹ́yìn, ó ní code níwájú. Ẹ má wá ṣe mistake, kò sí s lẹ́yìn youth yẹn torí wọ́n lè lọ ṣì mí kọ́ pé ní yorubanationyouth.org. Eléyìí ò ní s lẹ́yìn. Ẹ make sure pé link tẹ fẹ́ check yẹn it is the right one, Yoruba Nation Youth òun leléyìí. So gbogbo ẹni tó bá ti ń bá pàdé, ẹ ṣe kí ni, ẹ bá wa pín sí gbogbo ibi tó yẹ kó lọ. So èmi máa make it out nísìn in terms of kó jáde síta ní orí WhatsApp, so which is what we are doing now. So ó máa lọ sórí gbogbo platforms. So ẹni tó bá ti ń bá pàdé, ẹ jọ̀ọ́ ẹ̀yin náà ṣe kí ni, ẹ bá wa gbé lọ sí àwọn ibi tó yẹ kó lọ so that a lè jẹ́ kó tètè rìn bí a ṣe fẹ́ jẹ́ kó rìn. So mo ti ń ṣe yẹn báyìí nísìn. While the website is live, ẹ jẹ́ kí bàbá wa Lami ẹgbà gbóhùnsókè kí a wá gbọ́ látẹnu engineer Yagboyaju. ọ̀rẹ́ tí ọmọ aráyé ṣe ni mo dẹ̀ kí Dr. Zabi náà gbà àti àárọ̀ ẹ kú ìdìde. Mo kí gbogbo ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa tí ẹ̀yin náà dìde láti wá wo nǹkan tí àwọn ọmọ yín iléèwé tẹ̀rọ wa, ọgbọ́n tí ẹ fún, ọgbọ́n tí Ọlọ́run tí ó wá ti ara yín tó tún fi fún àwọn ọmọ yín náà, òun la fi gbé wẹ́bsáìtì Yorùbá Nation Youth sílẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo a ṣe mọ̀ pé
ní location fún ọ̀nà tí a fẹ́ kó lára ẹ̀ kò sí nǹkan kan tí wọ́n fi ń support youth rather wọ́n ń pa àwọn youth ní. For example, EndSARS tí ó ṣẹlẹ̀ ní 2020 tí wọ́n pa gbogbo àwọn youth tí wọ́n ń clamor pé àwọn fẹ́ wọ́n Nàìjíríà nìyẹn o. Àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ wọ́n Nàìjíríà wọ́n tún kọjú ìbọn wọn pa gbogbo wọn. Ìdí nìyẹn tí àwa youth Yorùbá ṣe sọ pé yà ilé tó lọ pé ká fi ọgbọ́n ká mú ọgbọ́n ká yára wa ní ọgbọ́n ká fi ṣe nǹkan tí ó máa tún fi yàtọ̀ sí orílẹ̀-èdè tí a fẹ́ kó ní ara ẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo a ṣe mọ̀ pé tó bá jẹ́ wípé ìlú tí a wà tá a sọ pé a fẹ́ kó lára ẹ̀ yìí ó da ó tù wá lára àbá má sọ pé a fẹ́ kó lára ẹ̀. Most especially kò sí database bóyá lọ́mọ iye àwọn citizen wọn tí ó wà ní outside the country. Nígbà kan tí mo fi kúrò ní Nàìjíríà tí mo wà ní ìlú Dubai mo ṣiṣẹ́ níbì kan débi pé till date wọ́n sì ń mo ti kó ní school tí mo ti teach till date wọ́n sì sọ salary ní Things would have normally patrol them. Since Yoruba is the one that patrol them. Who is relieving this post? So ìdí nìyẹn tí àwọn ọ̀dọ́ ká fi rò pé ẹ jẹ́ ká ṣe database àwọn àìròyìn. Ó ní so many institutions a nílò most especially now tí a ò bá ní database tí a ò mọ iye tí a jẹ́ as estimate àwọn àìròyìn báyìí ni wá. And again, gẹ́gẹ́ bí a ṣe develop website yìí, àwọn Google analytics wà ní back end yẹn tí wọ́n máa analyze bí àwọn ọ̀dọ́ àti àwọn màmá wa, àwọn bàbá wa. Eléyìí ò yọ kò ṣe pé àwọn ọ̀dọ́ nìkan ni ó wà fún. Nítorí pé tẹ bá wò a ní home page, a dẹ̀ ní about the platform gbọ́ngbọ́n ìyẹn Yoruba Nation Youth. Tẹ bá wá wò ní under about us, we have who we are, what we offer, and YNY staff. Ẹ má bínú pé mo ní YNFF lára àwọn iṣẹ́ tí a ti ṣe náà ni tó dẹ̀ ṣì ń gbé ògo Yorùbá jáde. YNY òun ni abbreviation Yoruba Nation Youth. So àwọn staff a dẹ̀ ṣì nílò àwọn tí wọ́n tó máa bá wa ṣiṣẹ́ tí àjọ máa ṣiṣẹ́ papọ̀ nítorí pé àgbájọwọ́ la fi sọ̀yà àtẹ́wọ́wọ́ kan ò gbẹ́rù dórí. Ẹ jẹ́ ká jọ ṣe papọ̀, united we stand, divided we fall. Ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ tí a ní ọgbọ́n ìmọ̀ àti òye tí a lè add into the little flavour tí Ọlọ́run ṣì gbé kalẹ̀ yìí, ẹ jẹ́ ká add more to it. So a nílò many staff to join Yoruba Nation Youth. Then a tún wá ní YNY sponsors. Débi pé gbogbo àwọn ẹgbẹ́ tí ó wà nínú ìjàngbara wọ́n máa wà ní under YNY. Ó depend lórí àwọn tí wọ́n bá fẹ́ sponsor wa torí pé nǹkan tí a fẹ́ ṣe ó wà very transparent. Transparency òun dẹ̀ ló máa ń jẹ́ kí òun ní à ń pè ní ọmọlúàbí. So now under about us yẹn a tún wá ní YNY impact and financial report. Tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tí a bá fi owó ṣe bóyá empowerment ni o, bóyá iṣẹ́ àgbẹ̀ ni o, bóyá artificial intelligence ni o, bóyá anything tó bá ṣe àti jẹ́ empowerment tí a fẹ́ ṣe sílẹ̀ Yorùbá, bóyá a build the solar energy ni o, a fẹ́ fi sí community kan ni o, gbogbo ẹ̀ under YNY impact and financial report ìbẹ̀lẹ̀ ti máa rí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí ibi yìí torí pé benefit òun ló yẹ ká sọ̀rọ̀ nípa ìjù. So a ṣì máa ṣe tutorial dáadáa ní after launching day ní a tún máa ṣe many tutorial bí a ṣe máa lo website yẹn, gbogbo àwọn navigation tí ó wà lórí ẹ̀, bá ṣe máa navigate, bá ṣe máa ṣe oríṣiríṣi
ní orí wẹ́bsáìtì yìí àti pé gbogbo àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ìkọ̀ọ̀kọ̀ kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ bí ẹ síta àwọn tí wọ́n bá ti fi orúkọ sílẹ̀ tí wọ́n ti rẹ́gísítà ni wọ́n máa ní access láti rí gbogbo àwọn nǹkan tó wà ní ìkọ̀ọ̀kọ̀ ní orí wẹ́bsáìtì yìí so bí ó ṣe jẹ́ nìyẹn so ẹ jẹ́ ká lọ sí impact so ní under impact wa ẹ ti rí YNY impact and financial report tí ó ṣe kókó tí ó ṣe pàtàkì tó jẹ́ transparency tí àwa fẹ́ fi ṣe priority wa pé gbogbo nǹkan tí a bá ń ṣe gbogbo nǹkan tó bówó ṣe ń jáde bówó ṣe ń wọlé personally tẹ́ bá wá sórí website yẹn ẹ máa lè download the statement of YNY report financial report ẹ máa download ẹ máa wò ó ní ẹsẹsẹ ibi tí àdójúkọ bá wà bí nǹkan bóyá ẹ tètè pe àkíyèsí àwọn ọ̀gá wa ẹ pè wọ́n sí pé ibi báyìí o báwo ni fígọ̀ yìí ṣe jẹ́ so ẹ jẹ́ kí wá scroll lọ sí ìsàlẹ̀ ẹ lè rí chart impact reports so ẹ máa rí numbers of youth engaged as volunteers ẹ máa rí so lára àwọn nǹkan tí a ti ṣe sẹ́yìn ní under youth bó tilẹ̀ wù pé kò kí ń ṣe Yorùbá nation mọ̀ pé Yorùbá nation youth a ṣẹ̀ṣẹ̀ register ní a ní license ní ìlú America so ìsín ní a ṣẹ̀ṣẹ̀ fi gbogbo àwọn activities tá a ti ṣe sẹ́yìn ká analyze ẹ̀ pé a ti ṣe nǹkan báyìí a ti ṣe nǹkan báyìí ní 2018 2019 2020 2021 2022 ẹ máa rí gbogbo àwọn activities bí chart yẹn ṣe rí bí ó ṣe wé sí so eléyìí á jẹ́ kí ẹ̀yin màmá wa ẹ̀yin bàbá wa láti máa fi encourage wa pé à ń ṣiṣẹ́ àbí à ṣe ibi tí ó bá kù sí ẹ tètè pe àkíyèsí wa nígbà tí ẹ bá rí chart yìí pé à ṣe dáadáa lọ́dún yìí tó dà ọdún tó ń bọ̀ a tún lè ṣe dáadáa sí so ìyẹn fún the first chart Yorùbá Nation Youth Rally gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé rally ó ṣe kókó ó ṣe pàtàkì so ní diaspora àti ní home base so home base ni ẹ̀ ń wò ní ọwọ́ ọ̀tún then diaspora ni ẹ̀ ń wò ní colour blue àti pink so ẹ lè mọ bí ó ṣe wé sí pé àwọn rally tá ti ṣe ní home tá ti ṣe nílé àti tá ṣe ní all over diaspora ẹ máa rí gbogbo activities yẹn ní orí website wa then youth empowerment program so ẹ máa rí oríṣiríṣi àwọn nǹkan tí à ń kọ́ àwọn èèyàn bí information technology financial business voluntary science agriculture hospital bóyá àti kọ́ hospital sí community kan ni ẹ máa rí gbogbo project wa ẹ máa rí àwọn chat yẹn níbi bá àti entertainment and art àti Texas àwọn tí wọ́n ṣe aṣọ so bẹ́ẹ̀ náà ni a tún náà wọn tí wọ́n ṣe bàtà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ wa tí wọ́n mọ̀ tó lè ṣe bàtà tí ó dájú Italian shoe lọ but títorí pé a support ara wa so a fẹ́ fi this empowerment ká fi support àwọn ọ̀dọ́ wa pé tí o bá ṣe sellotape yìí tí ó wà lọ́wọ́ mi yìí be proud to say it is made in Yoruba land be proud to say it is made in Yoruba land so àwọn bàtà yẹn nígbà táwọn náà bá ti rí bàtà tó ti rí website yìí pé yes àwọn brand wa ó ti ń go all over the world because láti website yìí nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní produce àwọn oríṣiríṣi ẹ̀bùn tá a bá ní tá a produce ẹ̀ a máa market ẹ̀ a máa promote ẹ̀ ní orí platform yìí so a máa nílò àwọn internet marketer a máa nílò oríṣiríṣi so ẹ darapọ̀ kẹ́ tètè ṣe kí ni kẹ́ register ní orí yorubanationyouth.org so ẹ jẹ́ kí n tún tẹ̀ síwájú díẹ̀ sí so ní under abẹ máa rí cost per youth person engage ó túmọ̀ sí pé àwọn ọ̀dọ́ tí a ti support tí a ti ràn lọ́wọ́ tí a ti gbé sókè láti bí age of 5 years to 55 years or 70 above gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ ní pé àwọn 70 náà ọ̀dọ́ ni wọ́n ọ̀dọ́ ní gbogbo wa nítorí pé orílẹ̀-èdè tuntun òun ni a fẹ́ lọ so ọ̀dọ́ sì ni ọmọ tuntun ni wá nínú orílẹ̀-èdè tuntun
so bó dẹ̀ ṣe máa rí nìyẹn tó gbogbo wa ni a gbọ́dọ̀ ní ọwọ́ níbẹ̀ tó gbogbo wa náà la máa empower ara wa àwọn nǹkan tí àwọn màmá wa mọ̀ wọ́n á fi kọ́ wa àwọn nǹkan tí bàbá wa mọ̀ wọ́n á fi kọ́ wa èyí táwa náà wá mọ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ nítorí pé mi ṣì ń kọ́ màmá mi bí wọ́n ṣe máa lo Android nísìnyí mo ṣe fẹ́ promote wọn lọ sórí iPhone so díẹ̀díẹ̀ màmá mi ti kọ́ mi èmi náà ní láti kọ́ màmá mi padà so bẹ́ẹ̀ ni àwa ọ̀dọ́ máa ṣe máa kọ́ àwọn màmá wa àwọn elders wa so that wọn nílé wa outdated so bó ṣe jẹ́ nìyẹn so why grant awarded to local non-profit ó túmọ̀ sí pé tí a bá rí àwọn ibi tí ó yẹ ká ṣe charities sí so grant àwọn award tí a ti grant àwọn charity home bóyá àwọn widows ní chat ti widows ní fún àwọn nǹkan tí a ti ṣe láti fún non-profit tí ó jẹ́ pé a ní máa ronú pé a fẹ́ rí nǹkan kan níbẹ̀ a fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́ ni so a nílò ó máa tó jẹ́ wípé ó nílò owó ó nílò so many things so a lè ti pẹ̀lú oríṣiríṣi tí ó lè generate owó fún wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ so ẹ máa bá wa ká lọ so tá bá tún wá lọ sísàlẹ̀ ìbẹ̀rẹ̀ tí máa rí financial reports so tó túmọ̀ sí pé YNY is committed to the highest degree of ẹ má bínú iná yẹn tọ́ sí mi lójú accountability and transparency you are welcome to review our financial document tó túmọ̀ sí pé ẹ máa lè kíkì check download YNY 2004 audited financial statement audited tí àwọn audit wa tí wọ́n ti bá wa audit for everything tó tó di pé wọ́n á gbé sí ayé pé ibi tí a náwó sí ni àti balance nǹkan tí ó kù nínú àkáǹtì wa so accountability ó máa wà ní orí Yoruba Nation Youth so that a lè set irú nation tí a fẹ́ kí nation wà jẹ́ gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé most of àwọn ọ̀dọ́ wa wọ́n wà ní diaspora so ọgbọ́n tí wọ́n ti ní tí ó jẹ́ kí ìlú tí wọ́n fi tò ìlú onílùú tí wọ́n wá fi tò ìlú títí wa ní orílẹ̀-èdè Yorùbá so bẹ́ẹ̀ náà ló bá ṣe rí lágbára Ọlọ́run á ṣe ṣe fún wa so ìyẹn fún page yìí YNY impact financial report so ẹ jẹ́ ká wá lọ sí national ID tí ó túmọ̀ sí pé ìwé ìdánimọ̀ pé ọmọ Yorùbá ni mí mo belongs to Yorùbá omi Yorùbá ni mo mu àwọn ọmọ Yorùbá ni mo bí so bẹ́ẹ̀ lọ so tó túmọ̀ sí pé ẹ máa ní láti ṣe kíni láti fi orúkọ sílẹ̀ láti register kó tó di pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní participate ní gbogbo àwọn nǹkan tí àwọn ọ̀dọ́ tí a ti set sílẹ̀ so ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí YNY which is very important staff so ẹ rí pé àwa mẹ́rin ni a sì kọ́kọ́ gbé ọpọlọ sílẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi fún wa a ò mọ̀ tán ọ̀tí mo bá tọ́lọ́run fún wa òun la fi gbé eléyìí sílẹ̀ so a sì nílò àwọn tí wọ́n tún ní ìmọ̀ kún ìmọ̀ tí wọ́n tún mọ̀ dáadáa kí wọ́n darapọ̀ kí a lè jọ ṣe ká lè tètè dé ilẹ̀ ìlérí ibẹ̀lẹ̀ ti máa rí youth leader Diaspora Prophet Ayọ̀délé Ológunlolúwa tí my brother Omeyo tí wọ́n jẹ́ home base ní home gangan ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ ìyẹn ní home gangan so ibẹ̀rẹ̀ ọgbọ́n ni à ń lọ so ìyẹn jẹ́ Comrade Omeyo òun ni youth leader home base tí Mr. Comrade Adeniyi Ọmọborí Owó jẹ́ vice Diaspora youth leader gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ èmi náà mo ṣàrùn mi mọ́ bẹ́ẹ̀ pé ẹ gbọ́dọ̀ ṣe èmi náà jẹ́ ìkan nínú nítorí pé presently báyìí a wà nílé a fẹ́ ṣe ti tòkú ìyá Yorùbá so ẹrú obodò tí a bá wà ní diaspora ó yẹ kí ọkàn wa tún balẹ̀ láti ṣe kíni láti wálé kí a dẹ̀ yan fandafanda lórí orísun tí Ọlọ́run fún wa ìdí nìyẹn táwa ṣe wà nílé tàzọ pé òkè ẹ ṣe vice youth leader so òun ni so a sì nílò treasurer a sì nílò any part tẹ bá gbọ́dọ̀ sí ẹjọ ẹ indicate ni pé ẹ fẹ́ support Yorùbá Nation Youth kí a lè jọ ṣe kó lè débi tó yẹ kó dé transparency ó gbọ́dọ̀ wà láàrin wa a gbọ́dọ̀ set irú nation tí a fẹ́ lọ a gbọ́dọ̀ set ẹ̀ sílẹ̀ and it starts from here so ẹ ṣe gbọ́n ìyẹn fún
staff àwọn tí wọ́n fẹ́ volunteer láti ṣiṣẹ́ fún Yorùbá Nation Youth láti make sure pé wọ́n mójútó gbogbo nǹkan tó yẹ kó mójútó péèjì wa lélẹ̀ fún wa láti ṣe kíni láti fi details wa síbẹ̀ fún àwọn èèyàn láti mọ̀ pé yes à ń ṣiṣẹ́ yẹn ní àṣepé so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká wá lọ sí national tí à ní pẹ́ kúrò ní orí presentation yìí so a sì máa ṣe mọ́ presentation láti lè fi wọn nítorí pé àwọn ọ̀tá wọn lè máa wo àwọn nǹkan tí a fẹ́ máa fi wọn wá ní orí ayélujára yìí but a ní expose many things nítorí pé àwọn nǹkan kan wà nínú ẹ̀ àṣírí ni so àwọn tí wọ́n bá register ni wọ́n máa lè rí so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká wá lọ sí registration so ẹ jẹ́ ká register nísìnyí bí a ṣe lè fi orúkọ sílẹ̀ ká fi wọn wá so tí a bá click ní orí register á gbé wa wá sí page yìí tó túmọ̀ sí pé a ní 2 package fún diaspora àti home base and àwọn benefit tí a fẹ́ ta nílò subscription yìí fún ó ti wà listed síbẹ̀ wípé ẹ máa ní full membership access ẹ máa ní free Yorùbá Nation Youth cap and t-shirt tí a máa fi máa ṣe rally tí ó jẹ́ wípé òun ṣe shirt tó jẹ́ pé ẹ̀ nílé lọ sí party ẹ máa lè wọ́ lọ sí anywhere láti lè fi yí àwọn èèyàn pé I am Yorùbá Nation Youth so ó lè wọ anywhere so irú àwọn aṣọ tí a fẹ́ ṣe nìyẹn tí ẹ bá dẹ̀ ti darapọ̀ ẹ máa ní àǹfààní láti ní free of that package. So number 3 is national ID card national ID card wa ìwé ìdámímọ̀ pé ọmọ Yorùbá ni mí tí a dẹ̀ máa send a máa ship ẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ó yẹ kí ó tọ́ sí yín gẹ́gẹ́ bí ọ̀dọ́ lórí platform yìí a máa ship ẹ̀ sí individual address so à ń build the database wa ni from here so a tún wá ní YNY empowerment access empowerment access updates and new updates will be available so tó bá yẹ pé home ni ẹ wà ẹ̀yin tẹ́ wà nílé ẹ click lórí home base ẹ click sign up yìí yálà tó bá yẹ pé ẹ wà ní diaspora ẹ̀yin màmá wa náà ẹ lè fi orúkọ sílẹ̀ kò yọ ẹnì kankan sílẹ̀ nítorí pé national ID card wa yẹn ó wà important nítorí pé security máa wà lórí ẹ̀ and a máa lè fi ṣe so many things so bí ó ṣe jẹ́ nìyẹn and ẹsẹ̀kẹsẹ̀ náà lè máa rí national social ID yín nígbà tẹ́ bá ti fi orúkọ sílẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ lè máa rí so máa ṣe sample of it kí a rí kó tó di pé a stop presentation yìí so eléyìí ló wà important pé káàtẹ̀ kọ́kọ́ fi orúkọ sílẹ̀ bó tilẹ̀ ń pé tẹ́bà tẹ̀ tí ní fi owó síbẹ̀ ẹ sì kọ́kọ́ fi orúkọ síbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá so ẹ jẹ́ kí n click ní orí home base nísìn for example so mo ti click ní orí home base nǹkan àkọ́kọ́ tí ó kọ́kọ́ béèrè lọ́wọ́ mi ni orúkọ username mi orúkọ tí mo fẹ́ máa jẹ́ tí ò kìí ṣe orúkọ mi gangan just username so mo lè lo Yájù kò sẹ́lòmíì tó ń jẹ́ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá èmi nìkan ni méjì òṣìṣẹ́ tó ń jàṣà so lẹ́yìn náà ẹ fi email address yín náà sílẹ̀ email address yín máa kọ Àkànbí Yájù @gmail so lẹ́yìn yẹn ẹ tún confirm email yẹn ẹ lè copy ẹ̀ ẹ repaste ẹ̀ síbí báyìí kẹ́ lè mọ̀ pé email yín because ó wà important kí email yín ó correct ó dẹ̀ correspond so that ẹ lè máa gba àwọn ìwé letters tí a máa fi ṣe ọwọ́ sí ara wa bóyá a fẹ́ ṣe meeting ni o bóyá a fẹ́ nípàdé ni o so àwọn nǹkan ìkọ̀kọ̀ tó jẹ́ wípé kò yẹ kó wọ̀n síta a lè máa send ẹ̀ síra wa látòrí platform yìí so community ni Yorùbá Nation community òun là ń build sílẹ̀ yìí so orúkọ mi gangan màá wá fi orúkọ mi sí Lamid Àkànbí last name Yájù
so bí ó ṣe máa wọ̀n ní orí ID wa ni so ẹ má fi fake name sílẹ̀ kò sẹ́ni kankan tó rí tó máa expose data wa because àwa tí a gbé sílẹ̀ àmọ́ nǹkan tí wọ́n pè ní GDPR àbí ṣe GDPR so data processing so a lè expose data yín bó ṣe wà important sí yín ló wà important sáwa náà kò dẹ̀ lè dé ọwọ́ third party so bó ṣe jẹ́ nìyẹn a máa protect gbogbo details wa ní orí platform yìí so every password yìí síbẹ̀ create password number 1 so ẹ wá confirm ẹ̀ so ẹ make sure pé ẹ rántí password yìí so ìyẹn bẹ́ẹ̀ so ẹ tún wá tún type síbí báyìí password so lẹ́yìn yẹn ẹ wá fi date of birth yín síbẹ̀ ẹ lè type lórí any date ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá type ẹ̀ in 1978 May so mo lè ṣe nítorí tẹ bá lọ pé kẹsì ṣe máa padà sẹ́yìn ó lè pẹ̀kẹ́ tó padà sí date of birth yín gangan so we'll make it more easier so gradually so place of birth ọmọ Mushin ni wọ́n bí mi sí ní ìlú Èkó so Mushin àwọn ọmọ Mushin then country of residence ibi tí ẹ ń gbé presently tó bá jẹ́ pé ìlú Amẹ́ríkà lẹ́wà tó bá jẹ́ pé Benin Republic lẹ́wà ẹni ìlú tẹ́ bá ṣàwà gbogbo ẹ̀ ló wà available so ní ìdí èyí mi wà ní ilẹ̀ Yorùbá okay yeah Yorùbá ṣe ti rí pé Yorùbá wà ń bẹ̀ so country tí mo wà presently residence mi nìyẹn so now state of origin Ọ̀yọ́ state ó tún wá béèrè nítorí pé gbogbo àwọn nǹkan tí à ń béèrè yìí a máa nílò ẹ̀ láti lè fi verify bóyá lóòótọ́ ọmọ ọkọ Yorùbá ni wá so father state of origin Ọ̀yọ́ state then mother state of origin Èkó so ẹ wá fi WhatsApp number yín sílẹ̀ so WhatsApp number mi ó bẹ̀rẹ̀ láti plus 971 5252 61442 so tẹ́ bá ti fi WhatsApp number yín so that a lè fi sí the appropriate group níbi tí a ti máa jíròrò ní yàrá ìkọ̀kọ̀ yẹn lórí WhatsApp àti lórí any other application tí àwa ìran Yorùbá tí a ti develop and mention ẹ̀ nísìn ẹ ṣé gan so country tí mo wà presently so ilẹ̀ Yorùbá náà ni mo wà ìbádẹ́ ìdọ̀pọ̀ òkè máa lọ pé United Arab Emirates so màá wá ṣe wá fi fọ́tò mi sílẹ̀ bí passport mi ṣe gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni ẹ ṣe máa upload ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọjọ́ tí ẹ bá ń ṣe registration yín so ẹ wá click ẹ wá picture yín for example màá kàn lo picture kan bí báyìí so later màá upload original one so kẹ́lẹ̀ rí bí ẹ ṣe máa probe ẹ̀ tó máa gbé wá sí bí ẹ ṣe máa resize picture yín kò sí pé bóyá akọ̀dédé upload ẹ̀ so ẹ máa resize ẹ̀ sí size tí system yìí require so tó bá ṣàti wà nínú box yìí so nítorí pé a máa fi ṣe national ID card ìdí nìyẹn tí a ṣe fi another code tó lè bá yín edit picture nítorí pé àwọn ẹlòmíì lè upload picture tó jẹ́ pé ó máa wà too large so ó gbọ́dọ̀ jẹ́ passport size ìdí nìyẹn tí ẹ ṣe ní láti ṣe kí ni edit ẹ̀ báyìí pé ẹ fẹ́ zoom ẹ̀ ni ẹ zoom ẹ̀ báyìí pé ẹ fẹ́ zoom in àbí out ni ẹ zoom gbọ́dọ̀ jẹ́ pé ẹ fẹ́ gbé sínú ni ẹ gbé sínú dáadáa ó wà ní center so tó bá ti rí pé ó ti wà ní center dáadáa ẹ lè edit bẹ́ẹ̀ bá ṣe fẹ́ just like bí a ṣe ń ṣe ní orí àwọn ọ̀dà ayélujára so ẹ wá save ẹ̀ nígbà tí ẹ bá ti save ẹ̀ ó máa save lẹ́sẹ̀kẹsẹ̀ as your passport so that tí a bá tẹ̀ bẹ́ẹ̀ ṣe international passport wa ó tún máa wà easy fún wa láti create it from our database ilẹ̀ Yorùbá so a dẹ̀ send ẹ̀ sí location ibi tí ẹ bá wà so bí ó ṣe jẹ́ nìyẹn now ẹ wá rí i pé home base ni domicile ó túmọ̀ sí pé ibi tí mo wà package tí mo subscribe fún pé home base ni mo wà tó bá jẹ́ pé diaspora ni ẹ change ẹ̀ níbí báyìí
so ẹ ti pé diaspora àti home base ni ó wà ń bẹ̀. So home base la choose. So tẹ́ bá wá scroll lọ sísàlẹ̀ ẹ wá rí ibi tí ẹ ti máa submit bẹ́ẹ̀ ṣe máa san owó tó bá yẹ pé ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta lè fẹ́ san owó yẹn ó ṣe é ṣe lórí platform yìí pé ní lẹ́ẹ̀kan náà ẹ fẹ́ san bíi maybe 3 months kẹ́ divide ọdún kan sí mẹ́ta bẹ́ẹ̀ bá ṣe fẹ́ san ànífinira wa lára but kí a kò get database ara wa ó wà important kí a lè mọ̀ pé àti pé àṣírí kan wà níbẹ̀ tí máa sọ nígbà tí a bá parí tutorial yìí. Now mo wá ní wá choose Stripe, mo ní choose paper, ẹ lè choose paper, ẹ lè choose Stripe. So èyíkéyìí tí ẹ bá fẹ́ lò nínú mẹ́tẹ̀ẹ̀ta. So bank transfer òun ni màá ṣe. So tó túmọ̀ sí pé màá transfer owó yẹn. So gbogbo wa náà tí màá béèrè lọ́wọ́ àwọn ẹgbẹ́ mi náà tó jẹ́ pé a tún máa wá sí orí ayélujára wá sọ fún wa bóyá a fẹ́ fún àwọn èèyàn ní discount. Ibẹ̀lẹ̀ ti máa rí if you have a coupon. So a máa ṣe coupon, a máa fún àwọn èèyàn ní coupon kí wọ́n lè fi orúkọ sílẹ̀. So please apply it below. So tí coupon yín tí a bá ti fún yín tí a send ẹ̀ sí ẹ lè pèsè síbẹ̀ ó máa reduce iye tí ẹ fẹ́ san ní yearly. So payment yìí one time payment ní ọdọọdún one time payment ni. So tó dẹ̀ jẹ́ wípé gbogbo àwọn activities tí a bá ń ṣe gbogbo ẹ̀ lẹ́wọ̀n máa rí nínú ilé ní back end yín. So bí ó ṣe jẹ́ nìyẹn. So màá wá register nítorí pé mi ò ní coupon tí mo fẹ́ fi ṣe. So tí bá ti wá register a wá sọ fún mi pé thank you. Ó ti sọ pé thank you for your purchase. So hello Lamid Akanbi Yagoyaju, this is to confirm that we have just received your secure online payment. Ó kọ iye tí mo fẹ́ san ó kọ síbẹ̀ through bank transfer for home base. Your order number òun ló ti fi síbí báyìí. So I have been placed. Check your inbox or blah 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 blah. Email nǹkan tó ṣe wà important kí email yín kó correct ni. Ó ní pé ká lọ wo inú email wa so that other information tí a send sí ní kọ̀kọ̀ tí ò kì í ṣe gbangba ẹ lè rí kà nínú ìyàrá ìkọ̀kọ̀ yín, nínú address yín, nínú email yín, nínú inbox yín. For further details, thank you for your trust. Please proceed with the bank transfer payment for 11 USD. Payment details, suspicion home base for Yagoyaju with identification number. So what if you go then ó wá fi bank details yẹn sísàlẹ̀ so that any procedure mọ̀ pé bank ni mo choose, bank transfer ni mo choose. So ibi ìbàlẹ̀ tí máa wá rí routing number bank tí ẹ fẹ́ fi owó sí, routing number ilé, then account number òun ni ó wà ló tẹ̀lé. So bank name Bank of America. So bí ó ṣe jẹ́ nìyẹn. Tó bá jẹ́ pé náírà ni private la máa send in náírà nítorí pé ẹ mọ̀ pé location fún wa náà tó má bàa freeze the account yẹn. So tó bá jẹ́ pé náírà ni ẹ fẹ́ san ẹ bá wa sọ̀rọ̀ ní abẹ́ aṣọ àmọ́ báyìí máa send yín ní Nigeria account ní location 419. So but eléyìí ti Bank of America fún àwọn ti diaspora ẹ lè proceed kẹ sanwó yẹn. So lẹ́yìn ìgbà tí mo ti ṣe lẹ́yìn màá wá ṣe kí ni màá wá lọ login sí account mi. So nísìnyí tí n bá ti process owó yẹn tí mo ti sanwó mo ní right láti login sí account mi. So ẹ lè click lórí my account fún àwọn tí wọ́n ń lo phone tí wọ́n tó fẹ́ fi fóònù tí ò ń ṣe laptop ni wọ́n ní. So màá resize ẹ̀ sí phone size. Ẹ má bínú ẹ ti rí ìdí tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí ó pé mo mọ̀ pé mo ṣì máa ṣiṣẹ́ kí tó má lọ gbẹ lẹ́nu mi àwọn tí wọ́n ti sọ̀rọ̀ síwájú omi sọ pé kí n má tún sọ̀rọ̀ jù so tó pé mo mọ̀ pé mo ṣì máa ṣiṣẹ́ ńlá ẹ má bínú. So now fún phone size ẹ jẹ́ kí n resize ẹ̀ dáadáa sí phone. So ṣe rí pé mo ti resize ẹ̀ sí phone size báyìí tó jẹ́ wípé ó ti wà ní phone level. So ẹ máa rí icon mẹ́ta tí wọ́n fa ìlà mẹ́ta yẹn ìbẹ̀lẹ̀ ti máa rí gbogbo menu tí a rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní òkè níbí báyìí gbogbo
fẹ́ni tó bá yẹ pé laptop lẹ́lò àbí device tó tóbi ẹ máa rí tó máa wide dáadáa but tó bá yẹ pé fóònù lẹ́lò bí ó ṣe máa rí lélẹ̀ nígbà tí ẹ bá ṣe registration yìí tó gbogbo features gbogbo menu lè báyìí ló wà tí mo fọwọ́ kàn yìí ìlà mẹ́ta yẹn ní ọwọ́ òsì upper hand lọ́wọ́ ọ̀tún ẹ má bínú so lọ́wọ́ ọ̀tún lẹ ti máa rí so now ẹ ti rí home about us ẹ bá rí drop down gbogbo everything tó wà ní orí laptop náà ló wà lórí phone so gbogbo everything tẹ́ fẹ́ mọ̀ ó ti wà níbẹ̀ so national ID ibi tí a ti click register òun lélẹ́yìn fún àwọn tí wọ́n bá ń lo phone so ẹlẹ́ẹ̀kejì òun ni shop wa tẹ́ bá wo àwọn aṣọ wa t-shirt wa fìlà wa tí ó jẹ́ wípé a máa ṣìpẹ̀ sí yín ní gbogbo ìlú tí ẹ bá wà káàkiri gbogbo àgbáyé tẹ́ bá rántí bí a ṣe ṣe ti YNFL tí gbogbo ẹ̀ dé every part of the world bẹ́ẹ̀ náà ni aṣọ Yorùbá Nation Youth ṣe máa káàkiri gbogbo àgbáyé so kí Ọlọ́run kó ṣọ́ ẹ̀mí wa ju èní lọ so bí ó ṣe jẹ́ nìyẹn now mo fẹ́ login pẹ̀lú username mi Yagboyaju àti password tí mo create so tí bá login nísìn ó máa gbé mi lọ sí orí page mi tó bá yẹ pé passport mi gangan ni mo lò passport mi ló máa show ní bíbáyìí so tí bá wá scroll lọ sílẹ̀ ẹ máa rí dashboard ẹ máa rí profile details should in case tí ẹ bá ṣe mistake tí ẹ fẹ́ rí edit profile yín ẹ lè rí edit ẹ ní profile details yìí so suspicion ó túmọ̀ sí pé tí ẹ bá ti sanwó tí ẹ kò register ẹ sì lè subscribe later sí gbọ̀ngàn any package tẹ́ bá fẹ́ choose so social plus fún social handle wa ibi tí ó máa wà nílé then order gbogbo àwọn nǹkan tí a ti sanwó ẹ̀ bíbá order yìí lẹ ti máa rí so tó jẹ́ pé gbogbo statement of account yín á wà níbẹ̀ apart from the financial report tí a fi wọ̀n wá síwájú so ẹ tún lè rí gbogbo bí ẹ ṣe ná owó gbogbo account yín gbogbo bí ẹ ṣe ṣe gbogbo everything ó máa wà níbẹ̀ so bíbá yìí ni membership card wa which is our national ID card so tí n bá click ẹ̀ nísìnyí nítorí pé mi ò tí ì san owó kò ní gbé wá fún mi ó sọ fún mi pé membership card no membership card available based on your subscription sign up on new subscription or renew the existing one so tó túmọ̀ sí pé mi ò tí ì san owó yẹn but ó sì kọ́kọ́ gbé mi wọlé ná pé kí n tẹ̀sí kọ́kọ́ ní nítorí pé bí ẹ bá ṣe ń register bẹ́ẹ̀ ló ṣe máa fún yín ní national ID yín so máa lọ activate ara mi so that ẹ lè rí bí national ID card yẹn ṣe máa rí ní orí website ó yàtọ̀ sí tí a máa send sí yín physically nítorí pé tá bá fi original sí orí website àwọn èèyàn máa lọ ṣe àgbélẹ̀rọ ẹ̀ so a fẹ́ ní fake one so èyí tí ẹ bá ti ṣe èyí tó wà important jù ní orúkọ yín date of birth national code number yín so gbogbo àwọn details yẹn ẹ máa rí gbogbo ẹ̀ níbẹ̀ so but ẹ jẹ́ kí n log out kúrò ní orí eléyìí kí n wá login sí orí account ti tèmi gangan tí already tí ó ti wà active so ẹ jẹ́ kí n wide screen yẹn so that kí n lè login sí orí other account mi eléyìí a kò fi ṣe sample ni kò kí n ṣe original account a máa delete it later from our database nítorí pé a fẹ́ kí anybody go abuse database wa ẹni tó bá ti register kò gbọdọ̀ register lẹ́ẹ̀mejì tá a bá ń detect pé ó register lẹ́ẹ̀mejì a máa block both the previous one and the new one until tí ó bá tó identify pé òun ṣe mistake a dẹ̀ san fine nítorí pé a ní procedure a dẹ̀ ní policy a ní constitution ní orí website yìí náà àti policy wa àti privacy wa ó wà important náà so lakin Y2K so mo kàn fẹ́ fi national ID wa yẹn kí n fi wọ̀n wá so that a lè rí bí ó ṣe máa rí ní orí ayélujára kó tó di pé máa gbà physically. So mo ti login sí orí active account mi báyìí
So orí active account mi ni mo wà yìí. So ẹ ti rí passport mi lélẹ̀, ẹ ti rí pé passport portrait ni ó wà yìí. So ó túmọ̀ sí pé ọjọ́ tí mo ti register member since October 3rd, 2023. So bí ọjọ́ tí ẹ̀yin náà bá ti ń forúkọ sílẹ̀, bí a ṣe ń sọ yìí náà tẹ́ bá ti ń forúkọ yín sílẹ̀, the more tẹ́ bá ṣe ń forúkọ lẹ̀ ní déètì yín ló ṣe máa gbé déètì yín pé ó ti pẹ́ tí ẹ ti register. So bó ṣe rí nìyẹn. So ẹ jẹ́ kí n click lórí membership ID yẹn so that a lè rí bó ṣe máa kọ́kọ́ rí. This is a digital ID wa. So tí ó gbé passport mi, ó dẹ̀ gbé orúkọ mi, Lamid, date of October 3rd, 2023. Then Yoruba Nation National ID, YN 99002. So Yoruba YNY membership, Diaspora, ó túmọ̀ sí pé Diaspora ni mo wà. So a máa lè differentiate Diaspora àti home base so that tí a bá ń relate pẹ̀lú ara wa. So bó ṣe jẹ́ nìyẹn. So date of expiry October 4th, 2024. Ó túmọ̀ sí pé mo máa renew ní October. Just like the ID wa ṣe máa expire, bóyá driver license ni, bóyá international passport wa, expiring date must be there. So bí ó ṣe jẹ́ nìyẹn. So bí ID yẹn ṣe máa rí lélẹ́yìn, virtual one ni, then the physical one tí gbogbo security àwọn printer wa tí wọ́n ti ṣe sílẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ pé from here lọ́kọ̀ máa copy ẹ̀ láti database wa, wá dẹ̀ press ti gbogbo nǹkan tó yẹ kó press sínú ID yín, wá send ẹ̀ sí address ibi tí ẹ bá wà. So which kò ní sí any disappointment ní orí platform, gbogbo everything kò rí àní o, gbogbo ẹ̀ láti ṣètò ẹ̀ sílẹ̀. So bí ó ṣe jẹ́ nìyẹn. So ní ìdí èyí, ẹ jẹ́ kí n ṣe dẹnu dúró nítorí pé tí n bá tún lọ tún iṣu dé sàlẹ̀, wọ́n lè lọ bẹ̀rẹ̀ sí ní máa try láti hack website wa, of which security ó wà lórí website yìí. So it's well secured, and àwa tí a jẹ́ ICT a ṣiṣẹ́ ní back end tí a dẹ̀ ń secure ní ọ̀sán àti òru. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan yín màmá wa, yín bàbá wa. Thank you for the launching. God bless us. Yoruba Nation, no going back. This is just the beginning. Amadele ní ìlágbára náà. Ẹ ṣé gan. Over to you, Olótù. Ẹ ṣé títọ́ tó gbẹ lẹ́nu mi. Ẹ jọ̀ọ́ gbogbo ilé kó tó di pé a move forward, ẹ jọ̀ọ́ nípa ti ID card yẹn, àwọn èèyàn ti message mi, ṣeré ID card yẹn tó bá jáde tán kì í ṣe bó ṣe máa rí lélẹ́yìí o. This one is just an example. Ó ní àwọn security, ó ní àwọn background security tó le gan, but kò lè jáde ní bẹ́ẹ̀ lè bẹ́ẹ̀ ṣe ń wo yìí. But ìgbà tó bá tó time yẹn tí everything bá jáde tán, ẹ máa rí àwọn security background kìdẹ àwọn design yẹn, wọn kò fi lè ṣe example ni, kì í ṣe bí design yẹn ṣe máa rí lélẹ́yìí. Ẹ ṣé. Yes, kò kí ń ṣe example bẹ́ẹ̀ yẹn. Details tó wà níbí báyìí, òun náà ló máa wà lórí original tí a máa send sí. Basically, this is virtual one, of which kò ṣe pé bóyá a lè fi design yẹn sí. Ìdí tí a ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n máa copy ẹ̀, especially àwọn Fúlàní. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní the same ID lọ́wọ́. So àwa ní mọ ìyàtọ̀ nínú original. So for security reason, ìdí nìyẹn tí a ṣe fi gbogbo security background yẹn sí. So la ṣe ṣe ní virtual one. So this is just a digital ID. But the physical one will be sent to you to your address. Ẹ ṣé gan. And fún ẹ̀yin tí ẹ ń béèrè pé èlò ni price, fún ẹ̀yin tí ẹ ń béèrè pé ẹjọ́ má bínú, fún ẹ̀yin tí ẹ ń béèrè pé èlò ni price, mo rí message yẹn sìn. Membership ni ẹ máa register as a member ni. Everybody in diaspora is $100, and everybody in home base is $11. It's a membership every year. The membership wa, and out of that membership, a lot of package. Follow it. Nínú ẹ̀ ni ID card náà wà. Nínú ẹ̀ ni t-shirt wà fún àwọn all the members. If you're a member, you have a lot of package that will follow it. Thank you. Over to you back. Ẹ má bínú sá o. Hello. Àwọn kan sọ wọ́n béèrè pé ṣé àwọn ọmọ àwọn lè register
àbáwọn register fáwọn ọmọ àwọn. Everybody is qualified to register. Ìbáṣọmọdún kan lẹ́bí lẹ́ni, ìbáṣọmọ òòjọ́ lẹ́bí lẹ́ni, you can register your child. All the everybody has the right to register. It's just like ìlú òyìnbó náà. Tẹ́ bá bímọ ní Amẹ́ríkà lẹ́ni ìsìn, wọ́n máa register ọmọ yín database ọmọ yín máa wọnú system lọ. So bó ṣe rí náà nìyẹn. Ẹ ṣé. Láfikún owó yẹn ò kì í ṣe owó tí ẹ lè san lẹ́ẹ̀kan. A fàyè sílẹ̀ fún yẹn láti san lẹ́ẹ̀mẹ́ta lọ́dún. So ìgbésẹ̀ bá tẹ́ni yẹn bá san lẹ́ẹ̀mẹ́ta lọ́dún gbé pé kò ní rí ID card ẹgbà kò ní rí nọ́mà kò rí jẹ́ kó gbà ká rí gbà. Ṣùgbọ́n gbọ́dọ̀ gbé láàrin ọdún òun rí pé òun sanwó yẹn ní ẹ̀mẹ́ta lọ́dún. Eléyìí tí owó yìí á lè yẹ kí ẹ̀yin lè wà committed pé ibi tí Yorùbá ní pé òye pé ògùn tá a bá fowó rà ni wọ́n ní kì í kọ́ ni lóyè. So ìdí tó jẹ́ pé ọjọ́ ká fi iye tá a fi sí yẹn sí nìyẹn. So at least á lè ràn wá lọ́pọ̀ àwọn owó yìí náà àwọn kan tá a máa fi ṣe kò sẹ́ni tí ò lè pè sẹ́ni tí ò lè lọ wo research yẹn lẹ́yìn wa ó lọ download details of account láti lè fi pè wá lẹ́jọ́ because àwọn pé torí pé youth ni wá àwa fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé àwọn àgbàlagbà yẹn wọ́n kọ̀ tí wọ́n ṣe ní táwọn kọ̀ táwọn ò lè ṣe ó láṣẹ fi download sí ẹ lè download account wa fún ara yín kódà every month ẹ lè lọ máa lọ bẹ̀ lẹ́yìn pé account wọn ní month yìí bẹ́ẹ̀ ló wà bẹ̀ tó bá di next month ó mà ti yòrò ẹ lè pè wá because a máa like ayémẹ́lì wa ó máa wà ń bẹ̀ contact ó máa wà ń bẹ̀ níbi pé tẹ bá fẹ́ ẹ lè méèlì wa pé o ẹ̀yin youth yìí o mo wo àkáǹtì yín last month mo rí pé 20,000 lẹ ní bẹ̀ àmọ́ ní month yìí mo ti ló ti kù 10,000 how do you spend it then we are able to tell you pé bá ṣe náà lélẹ́yìí olùjẹ́ ká fi síbẹ̀ pé anybody ló ní right láti lọ wò so kì í dẹ̀ ṣe òní nìkan òun la máa ṣó àkáǹtì yìí mọ́ abẹ̀rẹ̀ sí máa bí káàkiri lórí platform to platform kí àwọn ọ̀dọ́ kí wọ́n lè rí pé nǹkan báyìí ló wà lẹ́ta fẹ́ ṣe so kí wá ṣe ọ̀dọ́ nìkan ló lè rẹ́gísítà ẹ̀yin tẹ́jẹ́ àbáwá náà ẹ lè rẹ́gísítà fún wa ẹ̀yin àgbàlagbà náà lè rẹ́gísítà níbẹ̀ náà torí pé ẹ̀yin náà ní pàtẹ́ ẹ̀yin náà máa kó ẹ̀yin ilé bá wa sáré ni ṣùgbọ́n a lè gbà wá ní àmọ̀ràn ẹ sì lè fi mọ́tẹ́ ní agbára ní àdúrà ní àmọ̀ràn ẹ lè fi tiwa lẹ́yìn so látàrí ẹ̀yin náà ní database tẹ́yin náà lè bá wa ṣe wọ́n tẹ́ bá ti fi téèjì bá ti wà ń bẹ̀ sọlọ́run yóò ràn wá lọ́wọ́ ẹ ṣé púpọ̀. fún àfikún ẹjọ ẹni sùúrù sá. Hold on, Papa Olókunlọ́lúwa. Fún àfikún, ìdí tí a ṣe nílò database ó wà very important nítorí pé the more tí a bá ṣe register bí ó ṣe máa tètè yá wa sí láti tètè gba òmìnira láti tètè délẹ̀ lórí without any violence, without fighting. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwọn kan fi ẹ̀rú wọ́n fi gba bóyá bí 5 million kíní kan lọ́wọ́ wa but eléyìí kò sí bójúbójú níbẹ̀ nítorí pé gbogbo IP wa bí a bá ṣe register wọ́n máa mọ̀ pé original àwọn èèyàn dìde register lótìtọ́ lódodo nítorí ẹ̀ la ṣe fi so many filters sí orí ẹ̀ àti àwọn security tí kò jẹ́ wípé tí àwọn kí ló ń pè wọ́n nation mo ti gbàgbé má bínú United Nations àwọn United tó bá rí database wa wọn ò ní kọ ohun pé original nítorí pé Google gangan fúnra wa kàn fún àmì pé òun ṣe pé bóyá afọ́jì database ni so ó ń gbà important kí àti ọmọdé àti àgbà àti family ọmọ tèmi gan máa register ìyàwó mi máa register so database ilẹ̀ Yorùbá ni tó jẹ́ wípé a máa lò títí nígbà táwọn bá tún kúrò wọ́n sì máa lò lọ so bí ó ṣe jẹ́ nìyẹn bàbá mi ẹ lè gbóhùn sókè nǹkan tí mo kọ̀ fẹ́ mo rí question kan ní tó ń béèrè pé ṣé wọ́n lè register gbogbo family wọn at a time yes ẹ lè register gbogbo family yín at a time even though gbogbo àwọn siblings yín ìyá ni bàbá ni àbúrò ni gbogbo everybody you can register everybody at a time there's no problem about that so far automatic register as a member and it's everybody once they bá ti register náà everybody máa bẹ̀rẹ̀ sí rí membership card wọn gbà tàdé máa ṣiṣẹ́ lórí ẹ̀ fún everybody ní kíákíá ẹ ṣe ẹ lè register o as a family gbogbo ọmọ yín grandma grandfather grandmother grandchildren great grandchildren you can register every one of them. Thank you so much. God bless you. Ní àfikún kí prof ká tó nípa mọ́tò wá sópin
reason tí ó ṣe wà important fún oníkálukú kó fibi tó wà ní wípé tẹ́ bá wò ó nígbà tí wọ́n ń ka speech bóyá ibi 5 àbí 6 òun náà nìkan ni a sì ní branch sí ó sì kó àwọn ìlú kọ̀ọ̀kan tá a máa ní branch sí so tó kálukú bá ti register tá a bá tún pé ẹni wà ní Saudi dẹ̀ ní branch ní Saudi o a ti mọ̀ pé àwọn tí wọ́n bá register yẹn ni wọ́n bá wa kọ́ nígbà wọn tó bá kù ní Saudi Arabia àyẹ̀ká pa àwọn kátó nìyẹn àwọn yẹn náà ní Saudi Arabia ok ẹni yẹn register ó wà ní Istanbul àníyàn bẹ́ẹ̀ so a lè jẹ́ ká mọ iye tó tàbí tá a ti níyàn sí iye ibi tá a gbọ́dọ̀ léyàn sí then lẹ́yìn ìgbà yẹn láti wá ṣe ń tà mọ̀ sí general conference torí pé ibi tí ètò yìí ibi tá a mú lọ Ọlọ́run Elédùmarè kó dàkún kó máa fi kú pa wá ẹ̀yin ìyá wa tẹ́ẹ̀dú ẹ̀yìn wa tẹ́ẹ̀dú wa ẹ rí wípé n ta gbé dání yìí n tó ṣe pàtàkì fún ìran wa ni torí náà sọ Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ a fẹ́ fi mọ bí oníkálukú wa bí a ó ṣe ní ìlú tá a fẹ́ ní branch sí àti ọ̀nà tá a gbà tá a fi ṣe it is $100 for all family no kì í ṣe $100 kan fún gbogbo family o tó bá jẹ́ pé diaspora lẹ bá wà ó dọ̀rọ̀ ẹ rí pé nígbà tí Yágbóyájú ń ṣàlàyé wípé tó bá pẹ́ tá a bá rí pé the whole family ni ṣe láwọn owó yìí náà àwa kọ́ lánàá a máa fi ṣe nǹkan torí pé Yorùbá ẹtẹ bá rí tá a gbé dání yìí láì bá sí owó a lè rí ṣe as a youth ẹni tó fẹ́ ràn wá lọ́wọ́ àwọn náà la máa ràn wá lọ́wọ́ so owó tá a ní $100 per each person ni but certainty ni pé tó bá yá a fi coupon síbẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ ṣoṣo tẹ́yẹ tó bá ti ní coupon yẹn lọ́wọ́ at least irú $100 yẹn ó lè wá jẹ́ bóyá bí $80 láàárín ara wa so ẹnìkan dẹ̀ kọ mẹ́sàgì yẹn pé àwọn bódà pé ní pé tàwọn tó wà nílé wọ́n ṣe jẹ́ $11 gbọ́ alámọ̀ wípé n tó ń ṣẹlẹ̀ lẹ́sìn àwa tá a wà ní diaspora la máa substitute àwọn tó wà nílé the truth must be told a ní láti parọ́ fúnra wa àwa youth tá a wà ní diaspora àwa gẹ́gẹ́ la máa substitute àwọn youth tó wà nílé kódà kó tó di pa gbé sí yẹn a make sure pé a consult àwọn youth bíi 3 bíi 4 bíi 5 pé ok agbára yín náà lè ka eléyìí a fẹ́ kẹ́ wà ń bẹ̀ ni so àwa tá a wà ní diaspora àwa la máa substitute wọn tó máa lè tí ọkàn wọn náà lè fi balẹ̀ tí àwọn olóṣèlú yẹn tí wọn ò lè máa fi rí wọn lò gẹ́gẹ́ bí irinṣẹ́ ìjàmbá sọlọ́run yóò ràn wá lọ́wọ́ ẹ ṣé púpọ̀. so máa rọ Dr. Sabi. Omeyo fẹ́ sí ọ̀rọ̀. Omeyo gbóhùn sókè o. Bẹ́ẹ̀ ni bàbá mi ẹ ṣe ń kàn sà lórí question táwọn kan béèrè wọ́n ní pé nígbà táwọn máa lọ sórí page wọ́n ní ojú kan pé làwọn rí wọ́n á ní àkòrí bẹ́ẹ̀ o so mo á fẹ́ kẹ́ bá wa tún ṣàlàyé fáwọn èèyàn kó lè mọ̀ wípé kò ń ṣojú kan ló wà lórí page wa lórí website wa so nǹkan tí mo ń tọ́ láti sọ ni ẹ má bínú. ẹ ṣé Omeyo question kan tún wà níbí wọ́n ní how do we consider those who are disability ní àárín wa ìkankan náà gbogbo wa ẹni tó béèrè pé how will you consider we people living with disability or resistance gbogbo wa pátápátá nǹkan náà ni gbogbo wa ẹni tí ẹ̀rẹ̀ ń sọ̀rọ̀ lọ ó yé mi mo dẹ̀ rò pé a bá Táíwò sọ̀rọ̀ ọ̀nà wo lẹ́yìn náà lè gbà tẹ̀lé rẹ́gísítà mo dẹ̀ mọ̀ pé gbogbo láwọ́lọ́ àdẹ́ ràn wá lọ́wọ́ mọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ dẹ́sà torí pé gbogbo yín pátá mọ̀ pé ọgbọ́n ìmọ̀ àtòyé ń bẹ nínú yín bẹ́ẹ̀ bí àwa náà ṣe rẹ́gísítà òun náà ni ẹ̀yin náà ṣe máa rẹ́gísítà o kò sí yàtọ̀ láàrin ara wa rárá àtọ̀ a fi ìyàtọ̀ sí fún ilẹ̀ Yorùbá kò sí yàtọ̀ lára bí àwọn kálukú wa ṣe rẹ́gísítà òun náà ni ẹ̀yin náà ṣe máa rẹ́gísítà a dẹ̀ kàyín náà fún ara wa àṣẹ youth ni a kàyín fún disability rárá àtọ̀ so a kàyín fún ara so báwa náà ṣe rẹ́gísítà òun náà ni ẹ̀yin náà ṣe máa rẹ́gísítà táwa ní responsibility táwa náà bá tí àwa náà bá dẹ̀ ń take òun náà ni ẹ̀yin náà ló máa take but special responsibility or special package òun ni tọ̀dọ̀ yín òun náà ló wá padà máa wá jẹ́ ni nígbà tí a bá yín yọ síra tó because a fi any space lẹ́ẹ̀ pé okay o disability àyè bí ni registration yín nítorí pé a gbọ́dọ̀ dá ọmọ ìyàsọ́tọ̀ àti kò sí àríyàsọ́tọ̀ ṣùgbọ́n kankan náà jọ ni gbogbo wa ṣe ti gbọ́ ẹ ṣé púpọ̀ fẹ́ tó béèrè ìbéèrè yẹn. ẹ ṣé gan ni o a kí gbogbo ilé. ẹ má bínú màyá mi ìbéèrè tí a béèrè lọ́dọ̀ tèmi tẹ́yẹ pé lára àwọn èèyàn tí wọ́n béèrè yẹn wọ́n ti dáhùn sọ́dà lórí pé lórí ọ̀rọ̀ pé ṣé péjì kan ní wẹ́bsáìtì yẹn ní àbí báwo. péjì pọ̀ ń bẹ́ẹ̀
péjì pọ̀ ń bẹ̀ ṣe rí wẹ́bsáìtì yẹn ẹ lè lórí fóònù. Mr. Mobolo wẹ́ẹ́ jẹ́ ṣàlàyé. Mo ti sọ náà pé tó bá jẹ́ wípé fóònù ni wọ́n fi ṣe péjì kan ni wọ́n máa rí. Mo dẹ̀ ti ṣàlàyé ẹ̀ tó ẹ jẹ́ kí n tún screen share tó kí n wá ṣe ní phone version. So mo sọ pé tí ó bá yẹ pé fóònù ni à ń lò bí ó ṣe máa rí lélẹ̀. So lọ́kàn tí yẹn máa rò pé péjì ẹyọ kan yìí ló wà ń bẹ̀. Ṣó ti yé? But ibi tí gbogbo àwọn other pages wọ́n wà òun ni icon tí ìlà mẹ́ta tí ẹ rí ní ọwọ́ òsì lọ́wọ́ òsì ń bì báyìí. Àmì lọ́wọ́ tún tí mò ń fọwọ́ kàn yìí ẹ jẹ́ kí n wá ẹdún náà ẹ jẹ́ kí n draw lé lórí. Color. I change the color so that. So ṣe ń rí arrow yìí báyìí ibẹ̀ lẹ máa tẹ̀ icon ìlà mẹ́ta yìí ẹ bá ti tẹ̀ ẹ máa rí other pages so kò ń ṣe page ẹyọ kan so bó ṣe jẹ́ nìyí ẹ ṣe. Ẹ ṣé gan ni o Omiyo comrade Yagboyaju, God bless you. Mr. Omoboriowó, ẹ ṣé gan ni. Bàbá wa Ológunlolúwa, God bless you, sir. Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa láti bíi 3 hours ago, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ò ní ṣe ẹ̀yin náà ní ẹ̀yin nìkan, a kú oríire náà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé eléyìí ṣe ojú wa. Tó bá máa na flag náà sókè, kò ní wá jẹ́ ẹ̀yin kankan nínú àwa tí wàhálà wa ò ní já sásán lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ fún question and answer again, bóyá ẹni tẹ́ bá ní ìdí kan síbi kejì, bóyá ẹ fẹ́ fi kún tàbí fẹ́ yọ kúrò, ẹ jẹ́ bá wa náwó sókè nínú ilé, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ wà nínú ilé, a fojú pa èèyàn kankan rẹ́. Ẹ bá wa náwó sókè, ó ti tó àkókò tí a fẹ́ gba ìmọ̀ràn ní ọwọ́ yín. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Comrade Omiyo, ẹ bá wa gbóhùn sókè, ẹ náwó sókè ń bẹ̀ yín. Ìyá mi ẹ ṣeun gan ma. Nígbà tí máa wo question tẹnìkan béèrè ẹni pé ṣé database yìí ṣó lè gba gbogbo ọmọ Yorùbá pátápátá tó wà káàkiri àgbáláyé ṣá, ìbéèrè tẹni ẹ béèrè nìyẹn. Now, comrade Lamid Yagboyaju, ẹ bá wa dáhùn question yìí. Bẹ́ẹ̀ni, ó máa gba gbogbo database ká pé billions àgbà nítorí pé it's a very large server lára. So storage yẹn náà cloud ni, so and it's scalable, kò dúró sí ìlú kan, bó ṣe ń lọ sí Turkey ló ń lọ sí UAE, bó ṣe ń kó ní UAE ló ń lọ sí America. So tí àwọn èèyàn bá fẹ́ try láti hack ẹ̀, ó wà scalable. Ó lè tó bá yẹ pé location ti database wa wà sí ilẹ̀ Yorùbá ló wà, tí àwọn táwọn èèyàn wá ń try láti fẹ́ hack ẹ̀ bí ó ṣe wà nílẹ̀ Yorùbá yẹn, ó máa kúrò tí wọ́n bá ti dé stage kan á relocate kúrò nílẹ̀ Yorùbá á lọ sí Ghana. So nǹkan tó tún lọ ṣiṣẹ́ pé ó tún ti lọ sí Ghana á tún gbà wọ́n ní àsìkò. So our database, our storage, everything about the website is scalable. So ó máa move káàkiri ni. Nǹkan tó bá yẹ ti wà scalable kò lè dúró sójú kan. So bó ṣe jẹ́ ó máa gba millions of orúkọ, á dẹ̀ gba millions of media files. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé. So it's more like Facebook platform. Ẹ ṣé gan ni, God bless you. Àwọn dájú wa náwó sókè. Dájú Olúṣọlá Philip, ẹ bá wa gbóhùn sókè sir. Ẹ bá wa gbóhùn sókè sir. Dájú Olúṣọlá, bóyá mọ́mì dẹ̀ náà wà bẹ́ẹ̀ ni. Okay, bóyá wọ́n ṣe struggle láti lè mute ara wọn. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹnìkan béèrè pé ṣé àwọn lè register kó tó di pé àwọn sanwó. Wọ́n tún wá ní tó bá bí pé bẹ́ẹ̀ ló ṣe wá rí, wọ́n wá ní pé ṣé àwọn lè sanwó bí ẹ̀ẹ̀mejì sẹ́mẹ́ta. Ṣòye yín wà nù comment section.
bí akẹ́jẹ́ kí ẹni bí a moderator káwọn náà máa wò láti lè máa jẹ́ kó máa dáhùn sáwọn ìbéèrè yẹn tó yẹ lómi máa lè sọ̀rọ̀ síta ẹ ṣé gan. Comrade Omeyo, sorry, Comrade Yagboyaju, ṣe máa bá wa dáhùn ọbẹ̀ yẹn tàbí bàbá Ọmọborí Owó? A ti ṣàlàyé, Mr. Ọmọborí Owó ṣe fẹ́ dáhùn. Okay, ó dàbí pé Mr. Ọmọborí Owó sí ńbẹ̀. Okay, bẹ́ẹ̀ ni a ti sọ síwájú pé ẹ lè sanwó ní ẹ̀ẹ̀mejì àbí bí ẹ̀ẹ̀mẹ́ta tó a fi ní ra wa lára. Tó bá yẹ pé ẹ̀ẹ̀mẹ́ta lè san features yẹn wà ńbẹ̀ àti pé tí ẹ bá tí ń fẹ́ sanwó nísìn ẹ lè register nítorí pé ó ṣe pàtàkì ó ṣe kókó so that a lè tètè fún yín ní social number yín as ọmọ Yorùbá. It's like pé à ń ka sensor ilẹ̀ Yorùbá, so ó wà important kí ẹ register even kẹ máa ti sanwó Ọlọ́run á pèsè àti pé àmọ́ ò ní tí ì sọ ilé ìyanu á ṣẹlẹ̀. Ẹ ṣé gan. No, ẹ ṣé gan ni Mr. Mark, ẹ ṣé, ẹ bá wa gbọ́n sókè sà. Ẹ jẹ́ ẹ má bínú o, ẹnìkan tún béèrè pé ṣé application yóò ti wà lórí Play Store ẹ bá wọn ní comment section. Ẹ ṣé gan. Okay, web version la ṣì ní for now, later la máa develop Android and iOS, so ìyẹn máa tó bá ti ready orí ayélujára náà lẹ ti máa gbọ́ àti pé tẹ bá ti register already gbogbo information gbogbo news gbogbo nǹkan tí bàbá ṣe ń progress ẹ máa rí gbogbo ẹ̀ nínú group tá a bá add yín sí, so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ má bínú, àwọn kan tún sọ pé báwo lẹ ṣe máa consider àwọn tó jẹ́ àwọn disability lórí ọ̀rọ̀ registration yẹn. Ẹ má bínú o. Ó ti dáhùn. Okay. Wọ́n ti dáhùn question yẹn. Ẹ jọ̀ọ́ Mr. Mark, ẹ bá wa gbóhùn sókè sà. Ẹ on mute kẹ́ gbóhùn sókè sà. Ẹ kálẹ́ àpò ètò náà láti àpárọ̀. Yes sir, ẹ jọ̀ọ́ máa gbóhùn sókè, ó dàbí pé a gbọ́ yín dáadáa. Mo ní prógámù náà láti àtàárọ̀ sẹ́. Ẹ ṣé gan ni sà. Ọlọ́run á máa fún yín ṣe. Àmín sà. So èmi sọ̀rọ̀ láti location 9. Mo fẹ́ make objection kan lórí website yẹn ni. So mo ń wò pé as èmi ń sìn èmi lè sọ pé mo ní owó lọ́wọ́ láti register fún ID card yẹn. So pẹ̀lú àtàwọn first nǹkan tó contain yẹn. Mo máa ń pa àwọn ẹlòmíín wà tó yẹ pé wọn ò tiẹ̀ kọ́ bí ara sí already tẹ́lẹ̀ náà. Ẹlò àbẹ́lò ẹni tí ò lówó lọ́wọ́. Mo ń pé wọn ò ṣe jẹ́ kí owó ID card yẹn kó wà lọ́tọ̀. Àwọn offer míì tó wà yẹn náà bóyá ẹni tó wà ní defense kó wà because ìgbà tí máa calculate owó yẹn sí ó ń lọ sí bí 16,500. Ṣé mo bẹ́ẹ̀ ẹlòmíín dẹ̀ yà rò pé ṣé nǹkan tí ó lè má ya ẹlòmíín lára láwọn tá a wà ní Nàìjíríà bíi because èmi máa ń wò pé nǹkan tèmi lágbára yìí ṣé ẹlòmíín náà lè lágbára àti pé nǹkan tèmi lè dówó lẹ̀ fún yìí ṣé ẹlòmíín náà lè rugged láti ìdówó yẹn lẹ̀ tó bá tiẹ̀ rí pẹ̀lú situation tá a wà yìí. tó lèmi ṣe wá wò bẹ́ẹ̀ pé lẹ́yìn registration yẹn pé tí ID card yẹn bóyá kó wẹ̀ kó wálẹ̀ ká ID card wà lọ́tọ̀ àwọn offer yẹn náà káwọn yẹn náà wà lọ́tọ̀ bó bá lè ṣe bẹ́ẹ̀ because mo mọ̀ pé plan àwọn tó ń ṣe náà ni pé láti lè máa rí owó wọlé láti lè máa fi sponsor ètò yìí bó ṣe ń lọ because kò síbi kan náà tó wo ti fẹ́ jáde but lábẹ́ bẹ́ẹ̀ náà ẹ mọ̀ pé nǹkan yìí ó lójú iye èèyàn péréte ni mo lè sọ pé ó sì túmọ̀ pé Yorùbá nation rẹ̀ exist ní ilé ń bí báyìí but àwa kan tá a ṣe wà tó jẹ́ pé amúlòkùnkùndùn láti ilẹ̀ náà la ṣe wà pẹ̀lú ẹ̀ because ẹlòmíín tẹ́ bá sọ lẹ́gbẹ̀ẹ́ a ní kó lè rí ìyẹn kan ò lè wọ́ọ̀kì mọ́ something like that but irú nǹkan bẹ́ẹ̀ bá gbàtà máa rí pé registration ti ń lọ o àǹfààní wà tẹ́ fẹ́ jẹ o tó bá tètè register nǹkan kó lè tètè gba ID card something like that ṣe mọ́ ọ̀tọ́ máa débẹ̀ tán wá rí pé $11 mo calculate ọ lọ sẹ́nu bíi 16,500 ṣe mọ̀ pé mo máa jẹ́ kẹ́lòmíì padà pé wọ́n fẹ́ kówó wa jẹ ní àbí kíní kan something like that kò sírú àwọn nǹkan tí ò lè jáde
látara rẹ̀ tó tún lè dá omi rẹ̀wẹ̀tì sínú ẹlòmíì náà láti register because gbogbo èèyàn kọ́ ni ó understand gbogbo èèyàn kọ́ ló dẹ̀ lówó subscription data láti máa fi gbọ́ àwọn programs tó ń lọ online yẹn láti lè farabalẹ̀ gbọ́ àwọn programs yẹn kò yẹ ẹlòmíì àkàn wọlé akọ̀gbọ́dé akàn pìtì ni so kò ní full explanation lórí nǹkan yìí so that kó lè yé yékéyéké kó lè mọ nǹkan tí ó fẹ́ ṣe so mo wá ní kí n sọ̀rọ̀ lórí aspect yẹn nǹkan tí ẹ bá tún lè sọ nípa ẹ̀kẹ́ tó jẹ́ kí àwọn káwọ tọ̀tún sósì lórí ẹ̀ ká lè mọ bó ṣe máa because gbogbo èèyàn kọ́ ni nílé bí mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní bí tó jẹ́ pé ẹlòmíì gan ó tiẹ̀ lè ní gan kó tún máa wò pé ṣé kìíní rí because gbogbo èèyàn kan ló láǹfààní àti jókòó ti fún láti farabalẹ̀ gbọ́ àwọn explanation yìí ó yé dáadáa. so ibi tí mo bára mi dé ní ẹ ṣe kan lọ́pọ̀. ẹ ṣe gan ni Mr. Mike àyẹ̀wò àti sẹ́rí bí ẹ ṣe sọ yẹn náà ni ó ṣe rí kí àwa náà tó lè gbé kalẹ̀ bẹ́ẹ̀ yẹn táwa náà ti jókòó tá a rí pé mo sọ lẹ́ẹ̀kan mo ní àwa náà ti ṣèwádìí láàrin àwọn ọ̀dọ́ kódà bá gbé kalẹ̀ ní free of charge ọ̀dọ́ tí ò ní kọ̀bí ara sí náà ò ní kọ̀bí ara sí ṣe ti understand ó lè ká sọ pé ṣe rí iye tá a gbé sílẹ̀ yẹn a gbé sílẹ̀ at once payment by payment ni ẹ̀dọ́ lè san wọ́n lè san lẹ́ẹ̀mẹ́ta maximum mẹ́ta náà la fi síbẹ̀ pé kí wọ́n san láti lè fi ọ̀rọ̀ wa lọ́rùn náà ni because Yorùbá wọ́n ní owó téèyàn bá fi rọ ọ̀rọ̀ yìí ni ó kọ̀yàn lójú tí a bá fi owó yẹn sí gẹ́gẹ́ bí tẹ́yìn náà sọ báwo la ṣe fẹ́ rówó finance tá à ń ṣe yìí báwo la ṣe fẹ́ rówó ọ̀nà tá a lè gbà owó náà nìyẹn torí lè ká sọ pé owó tá a fi sí yìí a fi sí pé ẹ̀ẹ̀kan lẹ́gbìn ẹ gbọ́dọ̀ san ẹ̀mẹ́ta ẹ wò ó sí a fi ilé sí $11 a fi àwọn tó wà ní diaspora sí $100 ẹ wo range rate tó wà láàrin ẹ̀ whereas kò dẹ̀ sí bá ṣe fẹ́ ṣe àwọn ọ̀dọ́ tó wà nílé ni wọ́n máa bá wa benefit bikini jù because ibi tá à ń gbé lọ we are still going to have an empowerment ẹgbọ́n tá a sọ pé ká fún wa ń lẹ̀ ń sìn yìí ó gba àwọn táwa náà ní plan bikini yìí ó pọ̀ jàǹtí tó wà nílẹ̀ lọ pàmò nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe táwọn èèyàn bá ti rí output wa àwọn èèyàn á lè ràn wá lọ́wọ́ àdẹ̀ tún gbé kalẹ̀ san àgbékalẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n tún lè ràn wá lọ́wọ́ àtúnwọ́ láti lias pẹ̀lú àwọn foundation kankan irú Dr. Sabi Life Foundation láti lias pẹ̀lú wọn ọmọbìnrin owó empowerment foundation láti lias pẹ̀lú wọn láti gbé Sunday foundation láti òkan tá a lè ṣe tá a lè fi jọ tó máa lè fi lè ran tó máa lè fi easy fún wa so but for now intention yẹn òótọ́ ni ṣùgbọ́n jẹ́ ká kọ́ fílẹ̀ níye tá a fílẹ̀ yẹn tá a bá rọ̀ ọ̀dọ́ tó bá ní interest nínú Yorùbá truly tó bá wa dá 18 tó bá dá sọ́nà mẹ́ta àbọ̀ náà mẹ́rin kò tí burú jù 5,000 láàrin ọdún kan kò tí worse débẹ̀ yẹn náà kọ́dọ̀ mọ́ lè rí bí 5,000 láàrin oṣù méjì 5,000 láàrin oṣù méjì tó bá sáré san ládẹ̀ san kúrò ń bẹ̀ tó dẹ̀ pé tó máa rí as benefit ó ju iye tó san lọ olóyè sọ wípé àwa tá a wà ní diaspora àwa náà la máa padà substitute ẹ̀yin ọ̀dọ́ because tá a bá fẹ́ substitute ọ̀dọ́ tó wà nílé ni á gbé àṣẹ equal range ni pé ẹ̀yin under ṣe get but torí láti lè substitute àwọn tó wà nílé ló jẹ́ ká òkú gẹ̀ diaspora la máa ní láti lè ló máa lè assist wa náà láti lè kí ni bó ṣe ṣe láṣẹ ilé bọ́dì yẹn sórí diaspora youth much so bó ṣe jẹ́ nìyẹn àwọn ọ̀dọ́ tó wà nílé náà máa padà àwọn padà help wa pẹ̀lú just little bit pé $11 tá a sọ yẹn Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ pé tí wọ́n lè wá tí wọ́n lè rí ni ìdẹ̀ ṣe ẹ̀kan ẹ̀mẹ́ta ilé yí ẹ̀ òun náà ni so ẹ ṣe púpọ̀ Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ lágbára Ọlọ́run. Bàbá wọn gbọ́dọ̀ ẹ jẹ́ kí n chip in sí point yẹn gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tẹ́ wà ní ilé ẹ kú iṣẹ́ adúpẹ́ lọ́wọ́ yín most especially gbogbo ẹ̀yin youth wa. The point there is that gbogbo apapata là ń subscribe sórí fóònù tá à ń lò ẹ̀dẹ̀mọ̀ etí olúkúlùkù náà fi ń subscribe náà nígbà míì ní at times nígbà míì tó ń fi subscribe ẹ̀rí mẹ́rin pé gbogbo kíní wọ̀nyí náà kálukú náà ló mọ mísìn náà bó ṣe ń ṣe eré oye tí wọ́n gbé kíní yẹn sí àti ṣe meeting lórí ẹ̀ before we conclude on that amount so kò má dẹ̀ pé ẹ̀yin náà ò dá sí náà la ṣe gbé sórí price yẹn so ẹjọ́ and gẹ́gẹ́ bí comrade ọmọbìnrin ṣe sọ sí
the benefits tó wà attached to it is even more than the money alone. It's even more than that. Telling about consider share ID card is going to cost us a lot of money. Can share ID card or internet? And distribution of that ID card alone is a lot of money, and it's going to be a lot of stress. So can share so it's a big project. I am back on now. It's a big project. So I could need it for everybody one. And now kind of our share Latin is of our others. Everybody, we want everybody to register. I want so that Ali Ralowo Latin move forward. At Latin to Jackie in Kotan Lati Latin the Kokari Oko. So much everybody. Back to you, Mommy Dr. Zavi and my wonderful brother Koiki. Thank you, sir. Thank you, ma'am. Yeah, I should go Baba wa Olúwa. Ó dàbí pé bàbá wa kan lọ́wọ́ sókè ńsìn, Adékọ́lá. Ẹ bá kóhùn sókè sà. Mo kí ẹ kú ètò. Ẹ̀yin tẹ́ bá ti bá wa sọ̀rọ̀ ẹ bá wa gbọ́ wá sílẹ̀ sà. Ok, ìbéèrè tí mo kàn fẹ́ béèrè náà ni pé àwọn tí ó bá sọ pé tí ó bá jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní ètò yìí gbé kalẹ̀ yìí ìyẹn database tí wọ́n tẹ̀ kọ́ bí ara ṣe rárá àtọ̀ tó wá jẹ́ pé táwọn fẹ́ ó ṣẹlẹ̀ Ọlọ́run ó gbàdúrà wa tí wọ́n dẹ̀ participate rárá báwo ló ṣe máa jẹ́ fún wọn. Okay, then another question ni pé àwọn tí ò bá ní Android phone kọ́ báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ nípa the database yìí. So ó jẹ́ béèrè tí mo fẹ́ béèrè. Okay, àwọn tí ò bá ní Android kì í ṣe Android phone nìkan lèèyàn lè fi ṣe registration, kì í ṣe Android phone nìkan. A lot of means ni èèyàn lè fi ṣe registration èèyàn tó wá lo laptop kódà kò wá sí bó ṣe lè burúburú kò sí fóònù tó wá yẹ pé tọ̀nà sọ́bẹ̀ yẹn lèèyàn ń lò àyàfẹ́ pé tọ̀nà sọ́bẹ̀ nìkan lèèyàn ń lò nìkan ni o lè má lè ní irú àwọn app bẹ́ẹ̀ lórí and at the same time èèyàn sì lè ráwọn èèyàn ní àdúgbò tàbí ní ilé wọ́n sì lè lo kìíní come to work and àwọn ìbílẹ̀ sì lè lọ sí cyber cafe láti ṣe kì í ṣe kan tó le àtọ́làtọ̀ and then nǹkan tá a dẹ̀ tún ṣàlàyé bẹ́ẹ̀ ni pé nípa ti kí ni first question yẹn bàbá mú tí ó ti escape my dream. Because Jerry mo send the program yìí mo send ẹ̀ sí gbogbo èèyàn lórí platform so mo dẹ̀ rí i pé kò sẹ́ni kan wọn tó participate so ni mo fi béèrè pé àwọn tí ò bá tiẹ̀ lọ́wọ́ sí rárá pé kò tiẹ̀ sí nǹkan tó kà wọ́n. Okay sir mo get question bẹ́ẹ̀ ṣe rí àwọn tó bá sọ pé kò kàn wọ́n. Ṣẹ̀rí mo fẹ́ kí everybody wọn fẹ́ ká understand kíní kan sà. Ṣẹ̀rí àwọn náà tó bá máa dìde náà pé wọ́n ní ìdìrànlọ́wọ́ àbí wọ́n ní ìdí nǹkan. Ẹni tí ò bá jẹ́ mẹ́mbà kò sí báà náà ṣe máa lè dá ènìyàn náà lọ torí pé ọmọ oko tó bá fẹ́ jẹ búrẹ́dì òun náà tó bá fẹ́ jẹ búrẹ́dì òun náà láti fi iṣu náà ránṣẹ́ sílé náà ni. So ẹni tí ò bá jẹ́ mẹ́mbà yóò register as a member because like bá a ṣe ń ṣe program lọ ń sìn mo ti receive more than 30 messages. Àwọn èèyàn tó ti mẹ́sẹ̀gì sí mi pé àbúrò wọn need help ọmọ wọn kan need assistance ó ṣe parí school wọ́n need ìrànlọ́wọ́ fún ẹlòmíín sọ pé ọmọ ti kọ́ṣẹ́ láti bí ó wá kinní kan òun bá lọ ṣe lè get assistance fún. Now you can imagine now nígbà tí ẹni tó bá ń fẹ́ ìrànlọ́wọ́ pé nǹkan báyìí lòun fẹ́ òun náà láti máa kọ́ ṣe àwọn nǹkan kan náà táwọn náà láti mọ̀ pé mẹ́mbà wa lélẹ̀ ara àwọn èèyàn wa lélẹ̀ yìí kì í ṣe pé ẹni kọ́ máa wá ilé kọ́ máa wá and we just attend to them like that even though ní location Kill Your Destiny tí ó wà ní Nàìjíríà which is location 419 tí a mọ̀ now tó wá sọ pé employment gọ́sẹ̀ kan fẹ́ employ àwọn èèyàn sí iṣẹ́ wọ́n á ní káwọn èèyàn lọ gba form ó lè jẹ́ 5,000 ó lè jẹ́ 10,000 kálukú máa lọ gba form at least wọ́n tẹ̀sí máa fún ẹṣẹ́ wọn ní fún ẹṣẹ́ àṣàṣìlọ́pọ̀ gba form náà before any other thing before anything àtọ́làtọ̀ wàá ṣe lọ gba form náà so àwọn èèyàn wa they have to know that pé it's not that pé anybody kò máa kọ́ dédé wá tó kò máa kó òun need the assistant that they máa attend síbẹ̀ we are not going to work it there because owó náà la máa fi rán gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí kì í ṣe ilẹ̀ náà láti máa ṣá kò dẹ̀ sí
kíní kan bí kan tá máa bẹ̀ sí generate no membership anybody tá bá máa attend sí you have to be a full member àmẹ́pẹ́ ní o member wa lẹ́ni so sábà tó pa àgbà tán lẹ́ni àwọn tí ò dá sí lẹ́ni tó bá dìgbà náà táwọn bá fẹ́ dá sí náà they still have to go the same way processing láti lè ní benefit náà lára àti àǹfààní tó bá wà behind it bó ṣe jẹ́ ní ẹ̀sà ẹ ṣe. Ẹ̀ẹ́dẹ̀gẹ́ jẹ́ kí n fi kún tí prophet wọ́n sọ fún dáàdì wa yẹn ṣẹ́rí ẹ̀yin àgbàlagbà ẹni pé ẹni tó bá máa tòlú yóò jẹ́ ẹni tó náà fẹ́ ṣèlú gẹ́gẹ́ bí wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣẹ́rí mo fi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wá tó wà ń bínú àti ìfaragbánu kẹ́lómi dédé pé yín àwọn nídìí gbà wọn nídìí àwò àmọ́ tá a bá nígbà tí a bá ṣèrànlọ́wọ́ yẹn tán tá a bá ń bá wọn sọ̀rọ̀ Yorùbá ní sọ wọ́n ní ẹ wo Ọlọ́run ṣàánú wá jàre Yorùbá ẹ wo kíní ṣẹ́tíkẹ́ẹ̀tì ibi tẹ̀dẹ̀ ti rí nǹkan gbà ni so àwa náà wá learn látara lesson tiwa náà ókè kò sí wàhálà kì í ṣe bóyá pa dájú láti ṣèrànlọ́wọ́ fún ẹnikẹ́ni tó bá nàrọ̀ tó wà nílé ṣùgbọ́n kí ni impact ẹ̀ gẹ́gẹ́ nínú Yorùbá kí ni tí wọn náà ń take nínú Yorùbá a rí wípé ọ̀nà tá a lè gbà tí youth fi lè gádà nìyẹn youth kan bá mi sọ̀rọ̀ ní last week ó lóun kàwé as mass communication then ó nájà mọ́mọ́ òun lòun ṣe ń sìn ó lóun ní ìdúró lọ́wọ́lọ́wọ́ ó lóun á pe àbárò pọ̀rẹ́ ń sìn another mo ní kò sí wàhálà èmi náà sọ̀rọ̀ ṣé ẹ fẹ́ràn Yorùbá ẹ ṣe Yorùbá nation ẹ wo Yorùbá nation yàn gan kí ni kàyí okay Yorùbá nation wọn gan ni wọ́n sọ ó sì fẹ́ gbowó lọ́wọ́ tá à ń pariwo Yorùbá nation ẹ rí tí ẹ bọ̀ yẹn ó lọ sẹ́mi ó lọ mo wá ní àbúrò kò sí wàhálà á mà kàn sí bá ní ẹ wo Ọlọ́run ṣàfún àgbà ẹ ti gẹ̀ẹ́tì bẹ́ẹ̀ bọ́ tá a bá rí tó bá jẹ́ mẹ́mbà tó jẹ́ full member kódà bí yóò san owó membership ẹ̀ tán bóyá ó san bóyá bí 5,000 ó san 10,000 náà ẹ̀ ó wá nílò assistance tá a dẹ̀rí pé lóòótọ́ ló nílò ẹ̀ pẹ̀lú investigation wa onídàá sọ pé àwọn tó wà ní diaspora ló máa sọ mo sọ fún bọ́dà wa àjàgbé mo ń pálùwẹ̀ fún wọn pé àwa táwa ní diaspora la máa sọ títún àwọn tó wà nílé ibi tí mo ń lọ nìyẹn pé tó bá tó state ẹ̀kọ́ ẹ̀ tó jẹ́ member tó wà nílé sìn bóyá ó tiraka ó san 10,000 owó ẹ̀ dẹ̀ ó wá nílò assistance tí ojú bí i 30,000 lọ ó wá sáré wá type ẹ̀sùn nígbà ìjọba báyìí lónìí dandan ká support ẹ pẹ̀lú dandan ká support ẹ because àfi kó padà síbi tó ti kúrò àfi káwọn olóṣèlú yẹn rí lò níbi tó ti ń bọ̀ owó tá a gbà lọ́wọ́ yín lónìí ìbúdà bẹni kò sí àfẹ́ kí àwọn tá a bá ti gbà pa àwọn tá a bá tí wọ́n bá ti jẹ́ mẹ́mbà wa àfẹ́ kárí wọn pé àìwò mi báyìí èmi ni mo ń mu ọtí tí mo tún jẹran lábùjá yìí àfẹ́ rú yẹn bẹ́ẹ̀ no àfẹ́ ẹ tó bá ti darapọ̀ bá ti jẹ́ mẹ́mbà ara wa ó ti mọ̀ pé we are bound together to assist to help ourselves no matter how it is small kódà bó ṣe ká wá sórí mídíà ká sọ ẹ wá ọmọ wa kan nílò owó ẹyẹyẹ o ọmọ yọ̀dọ́ ni o kò sì gbọ́dọ̀ padà sọ́dọ̀ àwọn olóṣèlú a máa pẹ́ dìde fún wa láti ràn lọ́wọ́ òun náà dẹ̀ nígbàgbọ́ pé tí wọ́n ti ràn lọ́wọ́ òun náà ní fẹ́ kúrò bẹ́ẹ̀ so that is why tábìmọ̀ pé àwa youth gangan kìíní ta gbé dáhùn pé tó fẹ́ jù tán ni olóyè akọ́lọ̀ ṣe registration ẹ̀ náà the first time kọ́ ṣe ni pé àkọsẹ́ rí kó tó nípa bọ́ọ̀sì tábàyè àjọkọ́lọ̀ ṣe registration ẹ̀ náà àti ṣe registration àti everything ká tó bọ́ta láti lè jẹ́ kó wà standard láti kó lè pé ó wà meaningful so ibi tá a ń lọ ó sì jìnnà so ọ̀dọ́ tó bá máa join wa kọ́dọ̀ ọwọ́ ìgbà yín àgbàlagbà ẹni tó bá máa jẹ ẹni tó bá máa tẹ̀lẹ̀ tútù ó náà kọ́ da omi síwájú so bó ṣe jẹ́ nìyẹn a mọ̀ pé àwọn tó wà nílé àtàwọn ará máa padà jẹ̀gbádùn ẹ̀ jù ṣùgbọ́n kí ni sacrifice àwọn síwájú ẹ ṣe púpọ̀. ẹ ṣe gan-an. so and then wọn tí ò dẹ̀ join wá ń sìn yìí àfi kí ni ìṣe àwọn tábàjẹ́ Yorùbá tó jẹ́ Yorùbá nation nìkan o ká má sì wá gbọ́ o ìwọ tó ń tẹ̀lé olóṣèlú tó jọ̀dọ̀ dandan ní kò darapọ̀ mọ́ wa nítorí pé wá gbàkàrà wá gba dùdú ọlọ́mọdé máa mojú kì nígbà tá a bá bẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run tá a fọ̀rọ̀ gbọ́ tá a jẹ́ kí wọn náà mọ ìdí tó ṣe gbọ́dọ̀ darapọ̀ mọ́ wa wọn náà wà á darapọ̀ mọ́ wa ló fi jẹ́ pé kí ní ètò kò dúró fún àmọ́ ẹni tá a fẹ́ òun náà ni ẹni tí kì í ṣe Yorùbá just for instance bàbá Ìgbò ìyẹ́ Yorùbá á lè gbà ẹ́ a máa ṣèwádìí ẹ dáadáa torí pò kí sọmọ Yorùbá. very good yeah. a ṣèwádìí ẹ dáadáa tí bàbá ẹ bá lọ jẹ́ Ìgbò tí ìyẹ́ wa jẹ́ Yorùbá tó wá sọ Yorùbá lẹ́nu a máa ṣèwádìí ẹ pò kí sọmọ Yorùbá rárá àtọ̀
àwọn kódà à ń bá òde pé àgbà tá a bá bẹ̀rẹ̀ tán conference wa á sọ fún ọmọlé epo ní ẹ ọmọ rẹ sà kí oríkì ilé ẹ kí lóríkì bàbá kí lóríkì ẹ because a fẹ́ kí eléyìí a fẹ́ kó wà standard a ní gba anybody tí ò bá ti lè kódà níbi tó ṣe dé gan lẹ́gbàá tẹ́ni ẹ bá fi àdírẹ́sì sílẹ̀ tán a tún máa ní àwọn tá a máa gbé dìde tí wọ́n á lọ sí ilé wọn iṣẹ́ mi níbẹ̀ nílé yín so kì í ṣe iṣẹ́ kékeré ló wà níwájú wa. no matter owó tẹ bá fẹ́ tẹ́ni ẹ̀ ìbáwò kò fẹ́ gbé sílẹ̀ ìbáwò ni ẹ̀kẹ́ni fẹ́ gbé bílíọ̀nù sílẹ̀ tí ó bá ti ń ṣojú lówó ọmọ Yorùbá kó lọ gbówó yẹn kó lọ gbé sílé wọn so bẹ́ẹ̀ ni kó lọ gbé sílé wọn so eléyìí ó yàtọ̀ sí pé kínní so a ti ṣiṣẹ́ yẹn débì kan kó tó rí pé a kó síta so that is just the sacrifice tá a náà ti pay kó tó rí pé ó dé stage tá a dé yìí kì í ṣe kékeré. We have paid all the sacrifice, both with the government, both with everybody. We registered in America, and the credential sacrifice get low take. So a lot of things that go on necessary láti ṣe. So go to the dealer. We said not to ama jara wa no. As get be brother am ṣe sọ. Attend to ba jẹ́ Yoruba nation. Attend to support Yoruba nation. So what láti jọ dúró ọmọ Yoruba to the interest láti darapọ̀ mọ́ wa. You are 100% welcome. So kò sí kíní kankan bẹ́ẹ̀ pé ìyá rẹ̀ jẹ́ ọmọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà bá rẹ̀ jẹ́ ọmọ Adábra àbò jẹ́ ọmọ kíní kan ẹ dákun ẹ lọ ṣe tó ti ń sin lẹ́yìn ni o ẹ ṣeun. Those people will not be allowed. Yes, okay. Ẹjọ ẹnìkan tún béèrè kan ẹni tó wípé tó bá yẹ pé àwọn Fúlàní àbí Ìgbò àbí ẹnìkan tó kàn fẹ́ tó bọ́ parọ́ pé Yorùbá lòun tó bá sign up báwo lẹ ṣe máa mọ̀ pé òun ni àbí kò ṣe òun. I'm a detect, but the way we are going to detect, we are not going to mention it here for security reasons, but we are going to detect. Be you anybody. To wá jẹ́ Fúlàní tàbí tó jẹ́ kíní kan tó wá register, I'm a detect here with the way with our security state. Especially our Kwara state àti Koiki state yẹn. We are not going to. How we are the technique we are going to use to detect you will not be mentioned on the general platform. So that is it. Thank you, sir. Kẹ́ scrutinize àwọn tó wà ní Kwara state dáadáa àti àwọn tó wà ní Koiki state yẹn. Kẹ́ scrutinize gbogbo pátá. Ó fi jẹ́ pé bàbá wọn ò jẹ́ Yorùbá, màmá jẹ́ Fúlàní, màmá jẹ́ Yorùbá, bàbá jẹ́ Fúlàní. Kẹ́ scrutinize gbogbo pátá bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe gan ni sà. Pẹ̀lú nǹkan tí brọ́dà wa Mr. Káyọ̀dé tẹ́ sọ ń sìn, ẹni tí ìyá ẹ̀ bá jẹ́, for example, bóyá ó jẹ́ Ivory Coast, ìyá ẹ̀ wá bàbá ẹ̀ náà jẹ́ ọmọ Yorùbá, tó bá wá ṣèwádìí ẹ̀ ṣé yẹn máa ní kó má gbà sínú ìrìn àjò yìí ni? Because tí bí mo ṣe wà yìí ń sìn tí mo lè decide pé mo fẹ́ lo pálí Nàìjíríà, mo dẹ̀ lè decide pé mo fẹ́ lo pálí UK. Mo kàn fẹ́ kí wọ́n ṣàlàyé fún wa ni ò bóyá lómi. Ìyẹn wà welcome ju Sherry, let me explain that side. Let me explain that side, sir. Okay. Sherry, ìyá mi Dr. Zabi, tẹ́ bá ní ẹ lè lo pálí Nàìjíríà, ẹ lè lo pálí British. That's a dual citizen. From your side, your mother's side, and your father's side, you are original Yoruba. Just like me as well. Èmi náà lè decide kó n fẹ́ lo pálí, èmi ò lè lo pálí Nàìjíríà torí èmi ò kì í ṣe ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n ọmọ Yorùbá lè mí. Tá bá gba Yorùbá nation lọ́la, mo lè lo pálí ọmọ Yorùbá nation, mo lè lo pálí America. So mo ṣe jẹ́ ọmọ Yorùbá, náà mo ṣe jẹ́ ọmọ America. So dual citizenship nìyẹn. But irú ẹni tí ìyá ẹ̀ jẹ́ ọmọ Sierra Leone tí bàbá ẹ̀ jẹ́ ọmọ Nàìjíríà, then ó yàtọ̀ because I'm pé the beliefs of where we believe most ni bàbá èèyàn ibi tí èèyàn ti wá òun ni beliefs wà jù pé ibi báyìí náà bàbá èèyàn ló jẹ́. Then tó bá dẹ̀ pé ilẹ̀ Yorùbá náà bí sí, that is another issue because he's going to use birth certificate ibi tó ń bí sí by birth ó wà ń bẹ̀ yẹn, so ó lè claim bẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tó ń bí síbẹ̀. Bọ̀tọ́ pé inú Sierra Leone náà bí sí tí yẹn dẹ̀ jẹ́ ọmọ Sierra Leone tó wà bẹ́ẹ̀ wá jẹ́ ọmọ tó jẹ́ ọmọ Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá nation, then it's going to be another way of answering that question. So the bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni.
jẹ́ ká lọ sọ́dọ̀ Mr. Mike. Ẹ bá wa gbóhùn sókè sà. Dájì wa Mr. Káyọ̀dé tẹ́ bá ti bá wa sọ̀rọ̀ tán ẹ lè bá wa gbọ́wọ́ sílẹ̀ so that kò ní jẹ́ confused.com. Ẹ ṣé gan ni sà. Ẹ bá wa gbóhùn sókè brother wa láti location 419. Ẹ bá wa gbóhùn sókè sà. Mo ní ìbéèrè kan tí mo tún fẹ́ béèrè ni. Mo náwó sókè padà. À ń gbọ́ yín torí ẹ̀ náà mo ṣe pè yín sà. Ẹ bá wa gbóhùn sókè. Lórí àti san owó yẹn ni, ṣé wọn pé US dollar ni ó wà ń bẹ̀. So náírà dẹ̀ ni everybody so náà ń bí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ti open àwọn app kan láti convert dollar. Tó yẹ kí mi ò rí convert irú alẹ́ ìsìn lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ti register mo wá fẹ́ sanwó. Àti wá lè sanwó sìn ó wá jẹ́ problem. Nígbà tí ó jẹ́ pé US dollar ló wà ń bẹ̀. Ẹ rò pé náírà ni à ń lò bí. Báwo ni ẹ ti fẹ́ bá wa ṣe bẹ̀rẹ̀ tó máa lè rọrùn? Pé torí pé mi wà lára èèyàn lára program yìí sí mo láwọn èèyàn mo ní nọ́mbà tí mo lè gba account number Nàìjíríà lọ́wọ́ ẹ̀. But tí ẹni tí kò wá sí tí ó mọ èèyàn bí irú tèmi tó kàn wò lórí Facebook tó wá fẹ́ join báwo náà ṣe máa ṣe. Ẹ ṣé gan ni sir, nice one. Because náírà yẹn ó pọn dandan fún wa ní location 9 bíbá yìí US dollar because kò sẹ́ni tó sóòfì bẹ́ẹ̀ ní irú èmi sí gbogbo àwọn app tí mo open mo fẹ́ convert dollar mi ò rí convert $2 péré ni mo rí convert tẹ́tí pẹ̀lú bẹ́yẹn so kò dẹ̀ lè rọrùn. Ẹ ṣé gan ni sà. Ẹ jẹ́ kí ìyẹn ni mo ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ṣé gan sà. Ológun Olúwa ṣe wà ń bẹ̀ ẹ jọ̀ọ́ ẹ bá wa dáhùn question yẹn. No, ẹ jẹ́ kí Yagoyaju dáhùn. Àwọn ló wà ń charge ibẹ̀ yẹn. Okay. Èmi tẹ́ mi máa lè dáhùn ẹ̀ dáadáa. Ẹ ṣé gan brother mi. Yagoyaju ohun yìí ò lọ òkè dáadáa o. Okay, ṣé ẹ gbọ́ mi báyìí? Yeah. Okay, tí ń gbọ́ mi? Yeah, a ti ń gbọ́ sìn. Okay, brother mi tó béèrè good question lẹ béèrè o. But ṣé ti gbọ́ nípa rúbà? Tẹ́ bá ti gbọ́ nípa rúbà, ó máa wà easy fún yín láti exchange owó through rúbà. Nítorí pé rúbà ó jẹ́ owó Yorùbá. So tí ẹ bá fẹ́ convert náírà yín sí rúbà, ó máa dé ibi tó yẹ kó dé through rúbà yín. So ẹ try láti download the application rúbà àbí kẹ́ visit www.ruba.cash.com. So láti bẹ̀ ẹ máa lè ra náírà ẹ máa lè ra rúbà sí náírà. So from rúbà ẹ fi sanwó yẹn sí Yorùbá Nation Youth. So why easy that way? Because tá bá lọ pé ká ṣí ẹ mọ̀ pé a lè register complaint sí location form. Àti pé tí owó bá ti ń wọnú àkáǹtì tó bá yẹ pé a ṣí Yorùbá Nation Youth ní síbẹ̀ sí tó bá ti ń wọ bẹ́ẹ̀ ó máa jẹ́ kó pọ̀ ẹ̀kọ́ náà ló máa kú ìzẹ̀ ó ti ṣẹlẹ̀ sí mi rí dáadáa. So a gbọ́dọ̀ ṣerú mistake ká tó máa wá kó owó tí a tọ́gùn láti contribute together láti kúlẹ̀ Yorùbá ní Nàìjíríà tó gbà lọ. A ní ṣe mistake yẹn ẹ ṣé gan. So ẹ try láti get in touch pẹ̀lú Omeyo. All right. Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Tó máa ṣẹ́ǹjì náírà sí rúbà yẹn kó máa wà ṣe pà àbí. Bẹ́ẹ̀ni because rúbà appreciate ní sìn. So àwọn tí wọ́n ra títí wọn tó ra one rúbà ní 10,000 nísìnyí ó ti di 16,000 mọ́ wọn lọ́wọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni ìyá mo rò pé bẹ́ẹ̀ ti yé yín sà. Mr. Samuel ẹ bá wa on mute. Yes ma, ẹ kú kalẹ̀ gbogbo lé. Mo kí gbogbo ìjókòó yìí o. Mo fẹ́ béèrè ìbéèrè ni. Ẹ má bínú pé mi ṣí ojú mi o. Mo kàn lè ṣe fúngbà díẹ̀ kí n dẹ̀ tún. Ẹ kúrò lẹ̀ gbogbo lé. Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ ra sà. Yes ma, yes sir, yes ma. So ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé
àwọn ọmọ Yorùbá àwọn youth wa tí wọ́n wà ní àwọn Arab countries àti ní àwọn ìlú tó jẹ́ pé ìyà ni wọ́n ń jẹ ń bẹ̀ gbogbo wa la mọ̀ wọ́n àwọn ìlú tó yẹ pé wọ́n wà láti Libya ó bẹ̀rẹ̀ láti pé kán máa kó wọn across the desert wọ́n kó wọn dé Libya tí wọ́n bá lọ sí Libya wọ́n á lọ sí bóyá àwọn Arab countries ní tàdé mọ̀ pé ìyà náà fi ń jẹ wọ́n bẹ̀ kí ni Yorùbá youth lè ṣe láti make sure pé ọkàn wa wà pẹ̀lú wọn pé Yorùbá nation ṣì ń bọ̀ àti pé kán ṣáà fi ọkàn balẹ̀ lágbára Ọlọ́run Yorùbá nation gbogbo wa tá à ń wá ó máa bọ́ sí wa lọ́wọ́ ṣé ẹ mọ̀ pé tá a máa ń fi wọ́n lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n á mọ̀ pé nǹkan wà hope wà fáwọn wọ́n tí ò bá sí nǹkan tán ọ̀gbọ́n nǹkan kan yẹn gangan ní ò bójúmu rárá ó kàn fẹ́ fi ìbéèrè yẹn ó fẹ́ gbé síwájú àìjókòó yìí kí ni Yorùbá youth lè ṣe láti jẹ́ kí àwọn èèyàn àwọn ọmọ wa tán wà ní àwọn ìlú yẹn kọ́kàn lè máa balẹ̀ pé òkè Yorùbá nation ṣì ń bọ̀ ẹ kú kalẹ̀ gbogbo lé ìbéèrè mi nìyẹn. ẹ ṣé gan ni sir, God bless you sir. ṣe rí màá orí live la wà yìí àwọn tí wọ́n bá ń gbọ́ wá mọ̀ pé lóòótọ́ ni ìgbà kan wà tí àwọn ọmọ wa tó wà ní Egypt tí wọ́n fèsì challenges kan lórí owó tí wọ́n ní kí wọ́n gbà ohun tá a ṣe òun náà ni pé a ní diplomat ṣe diplomat la máa ń pè wọ́n tí wọ́n wà ní ṣe Cairo ni wọ́n wà ń gbà yẹn so a pè wọ́n sórí Zoom pẹ̀lú àwọn ọmọ yẹn àti ó dẹ̀ gba gbogbo ìlú wa pẹ̀lú wa so àná àwọn kan náà tí wọ́n bá wá ṣiṣẹ́ ẹni yẹn ló tètè ràn wá lọ́wọ́ láti lè rí Àbíkẹ́ Dábírí bá sọ̀rọ̀ nígbà náà so a dẹ̀ sì ní contact wọn lọ́wọ́ èmi àti wọ́n sì máa ń sọ̀rọ̀ dáadáa àwọn ló máa ń ràn wá lọ́wọ́ fún ẹni tí tó bá jọ mọ́ ọ̀rọ̀ Yorùbá tó bá ṣẹlẹ̀ ṣùgbọ́n nígbà míì a kì í rí owó ṣe àwọn nǹkan tí ó bá ṣẹlẹ̀ irú case kan wà níwájú wa ní bóyá bíi 3 weeks ago ọ̀sìn tí ọmọ 18 years kan tí wọ́n mú lọ sí ìlú kan tán ni kò máa ṣẹ́wó ọmọ 18 years ọmọ yẹn lòun lè ṣẹ́wó so wọ́n láti rescue ọmọ yẹn but àwọn ṣiṣẹ́ ń bẹ àṣì diplomatic ni àwọn kan máa ń pè àwa pókè àwọn báyìí kan báyìí ló ṣẹlẹ̀ kárí sowó láti dán ọmọ yẹn padà sí Nàìjíríà wọ́n bá tà lè arrange case kan tún wà lọ́wọ́lọ́wọ́ sí tí wọ́n sẹ́ndì sí ní gẹ̀ẹ́ta àbí jẹrin tí yẹn náà wà ń bẹ̀ so a máa ń rí àwọn challenges bẹ́ẹ̀ yẹn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó yẹ kó máa wà pathetic situation ó lè jẹ́ bí abẹ́ ọmọ 18 years ó lè jẹ́ bí abẹ́ ọmọ 19 years tí yẹ pé wọ́n sọ kan fún kótó kò Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọmọ yẹn adé sí pé wọn ò ṣe tí wọ́n wá later tí ọmọ yẹn tí wọ́n á du embassy wọ́n gbà mí tí ó lè jẹ́ driver ló máa gbọ́ ọmọ yẹn lọ sí embassy lọ́dọ̀ wọn so tí wọ́n wá sọ pé kíní nǹkan báyìí ló ṣẹlẹ̀ so most of time àwọn náà máa ń try láti pe àwọn èèyàn tó bá wà around láti lè assist so gẹ́gẹ́ bí Yorùbá youth eléyà tún lè ràn wá lọ́wọ́ láti lè jẹ́ pé ká mọ̀ pé tá a ṣe kíní ìfún náà kì í ṣe fún ara wa nìkan fún àwọn tó bá yẹ kí a tún ràn wọ́n lọ́wọ́ ni so irú ẹni yìí wọ́n máa kódà wọ́n máa ń assist wa gan tó bá kan ti ọ̀rọ̀ diplomatic way wọ́n máa really assist bọ̀ ní gbogbo ìgbà míì owó ló máa ń já wa nítan mọ́ nígbà míì tó máa ń jẹ́ kí àwọn kan míì ó pẹ́ tàbí kó falẹ̀ so ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí n dá sí ọ̀rọ̀ yẹn ẹ jọ̀ọ́ ẹ má bínú ṣe rí nǹkan tí question tó ń bẹ̀rẹ̀ yẹn very good question tí adẹ láì flower ń sìn tá a fẹ́ gbogbo àwọn ìwà kan gbọ́ dáadáa ìgbà tí issue yẹn ṣẹlẹ̀ a gbé àwọn ìgbésẹ̀ gan lórí ẹ̀ kì í ṣe Cairo nìkan láti ní àwọn issue bẹ́ẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ ń sìn bẹ̀rẹ̀ tó kẹ̀ pé ti Cairo yẹn kàn jáde síta lọ bẹ́ẹ̀ yẹn ni the same thing ó ṣẹlẹ̀ ní Libya lọ́wọ́ táwa ó dẹ̀ ṣẹlẹ̀ ní Tanzania so and gbogbo eré àwọn náà la dẹ̀ ti cover tá a ti gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé àwọn kò tó yẹ ká ṣe àwọn tó yẹ ká bá sọ̀rọ̀ ńbẹ̀ tá a ti bá wọn sọ̀rọ̀ and that is reason why tá a fi ń sọ pé if you cannot beat them you join them tí olúkúlùkù wa tá a bá wà lórí system ẹjọ bá mute àwọn tó pariwo yẹn ẹjọ tí olúkúlùkù wa tá a bá wà lórí system tó bá ní anybody tí nǹkan bá ṣẹlẹ̀ sí a máa lè mọ bá ṣe lè come in a dẹ̀ ní fẹ́ institution tó yẹ pé a máa lọ a nílé ìgbésẹ̀ lórí ẹni tá a ò bá mọ̀ láti lè jẹ́ pé okay ọmọ wa lélẹ́yìí èèyàn àwọn lélẹ́yìí okay now that's the reason why tá a fi ń sọ pé ní gbogbo other countries ní gbogbo everywhere I need àwọn coordinators wà ń bẹ̀ now take for example now tá a bá ní coordinator ní irú
irú Qatar ń sìn yìí tẹ́ni iṣu bá ṣẹlẹ̀ ní Qatar a ní coordinator bẹ́ẹ̀ kíákíá la máa pè é ẹni báyìí ẹjọ́ lọ́wọ́ àwọn nǹkan báyìí lọ́wọ́ àṣẹ nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ kó fún wa ní report then ìgbésẹ̀ báyìí ní kẹgbẹ́ ìgbésẹ̀ báyìí la máa gbé we have the aṣojú ń bẹ̀ yẹn láti lè ṣojú wa láti lè bá wa gbé àwọn ìgbésẹ̀ likewise in other countries gbogbo náà tí àwọn èèyàn bá wà that is why ta fi need àwọn èèyàn wa káàkiri àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn èèyàn wa ń bẹ̀ wọ́n á lè jẹ́ means of contact wa láti lè gbé ìgbésẹ̀ pẹ̀lú olúkúlùkù wọn so and that is why jẹ́ pé a fi ń sọ wípé everybody need láti register ká bàa lè mọ̀ pé ẹni báyìí ó wọ́n exist tó bá dẹ̀ jẹ́ pé nǹkan kan bá ṣẹlẹ̀ sí à lè mọ ibi tí a máa wá irú èèyàn bẹ́ẹ̀ tá a máa wá sí àti àwọn ìgbésẹ̀ tá a máa lè gbé lórí ẹni bẹ́ẹ̀ yẹn kì í wá ṣe pé bá torí pé tó bá wá rẹ́jà pé tí nǹkan bá ṣẹlẹ̀ pé bẹ́ẹ̀ àní dá sí wọn ṣùgbọ́n we just want to have the knowledge of who we are dealing with and àwọn tí a ò dẹ̀ ní lè dá sí tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn ní ẹ̀yìn odi a ní láti là á kì í yẹ pé kó lọ pa àyàn kó ní àwọn èèyàn kan wà bí kan tó máa jáde fún wọn má tẹ̀ try ẹ̀ because àní jáde sínú nǹkan bẹ́ẹ̀ kì í pé kó lọ gbé egbòogi olóró kó wá máa expect pé àwọn kan máa jáde fún wọn we are not standing for that such never we not stand for that such so ẹ jọ̀ọ́ a máa jáde a máa dìde ìrànlọ́wọ́ fún àwọn ọmọlúwàbí àwọn tó wà lẹ́yìn odi tó ń protect image tó ní potential wọn tó ń dẹ̀ ní credibilities wọn tó ń dẹ̀ ní ìyẹn ní àwọn tá a máa dúró fún o máa lọ rò pé ó máa lọ pààyàn kó máa rẹ̀ pé máa dúró fún wọn àbó máa lọ gbé gbogbo oníró ó máa rẹ̀ pé máa dúró fún wọn kò jọ o so àwọn ọmọlúwàbí tó dẹ̀ níwọ̀ ọmọlúwàbí tó dẹ̀ máa protect image wa to the core we are ready to stand for them thank you so much. ẹ gbà mí láyè mo á fẹ́ mú mọ̀ràn kan wá ẹ gbà mí láyè gbogbo ilé ṣé ẹ gbà mí láyè láti mú mọ̀ràn yẹn wá. right on sir. Yes sir yes ìmọ̀ràn tí mo fẹ́ mú wá ni wípé tó bá ṣeé ṣe mo fẹ́ throw challenge sáwọn youth wa mo mọ̀ pé àwọn youth wa wọ́n brilliant dáadáa many of them are computer wọ́n wà very good in computer tó bá ṣeé ṣe kí ká develop app kan tó jẹ́ pé ta máa pè ní bóyá bí Yorùbá youth in distress anybody tó bá ní issue náà àwọn Yorùbá tó jẹ́ pé issue pé bí wọ́n fẹ́ force wọn into prostitution ni àbí wọ́n fi wọ́n ṣe ẹrú níbi tí wọ́n wà ní àbí wọ́n wà ní distress nítorí pé wọ́n need help ni irú app yẹn tó bá download ẹ̀ sórí fóònù wọn even tó bá dé countries tí wọ́n ń lọ tó bá rí pé àwọn ní problem ńbẹ̀ wọ́n á lè máa contact president ẹgbẹ́ ìpè òkè o ìlú báyìí làwọn wà o wọ́n force àwọn into prostitution ni o rescue àwọn ìlú báyìí làwọn wà tí app yẹn bá wà tó bá tẹ̀ pé àwọn youth àwọn jáde kúrò ní location fún wọn náà wọ́n lọ sí ibòmíì irú app yẹn á fún wọn ní confidence pé táwọn bá wà ní any problem àwọn ní ẹni táwọn lè pè mo kàn wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni o so àwọn speakers wa àwọn media people wa wọ́n lè bá publicize app yẹn so that àwọn wà lè ní káwọn wá má jáde tó ń bá jáde tó ń bá ti download app yẹn sórí kíní wọ́n mọ̀ pé yes tí nǹkan bá fẹ́ ṣe àwọn tí bẹ́ẹ̀ gbọ́n fẹ́ commit crime o àníkan commit crime o tí nǹkan bá fẹ́ ṣe àwọn ní àwọn táwọn lè pè because ẹ má yẹ ká tọra wa níbi tí position 419 wà ní 419 pé position 419 wà lẹ́yìn àwọn olórí wa wọn ọ̀rẹ́ láti ṣe ìkọ̀kọ̀ fún wọn lè bọ́dì àbẹ tó bá ń tún bẹ́ẹ̀ àwa nísìn àwa àti tiwa ló kù sìn so irú app yẹn á jẹ́ káwọn ọmọ wa lè mọ̀ pé ókè o tí nǹkan bá ṣẹlẹ̀ táwọn bá mú va táwọn bá jáde àwọn ní ẹni táwọn lè pè kó ibi báyìí ni mo wà ọkọ̀ báyìí ló ń ṣe mí o is there any help you can do for me a jẹ́ pé bí Yorùbá youth nìkan la fẹ́ ṣe app yẹn fún not for any other person ẹ ṣe gbogbo lé ìmọ̀ràn tèmi nìyẹn that's my own point. Yeah, brilliant idea sir baba Ajegede thank you so much sir alagboro Ọlọ́run àgbáyé adalẹ ẹpẹ fún wa. Okay sir. app yẹn sir nǹkan náà ni gbàjarè a dẹ̀ tún ní gbàjáwìrì but bí àwọn méjèèjì ṣe ń function yàtọ̀ síra wọn gbàjarè yẹn òun gangan ni a fi save àwọn ọmọ Yorùbá during Ukraine war tí àwọn correspondent láti Ukraine láti àwọn ìlú tó súnmọ́ wọn tó fi rescue wọn wọ ìlú so gbàjarè ni the app will show tó bá wà ní ẹni ó dàbí SOS
tó bá wà nínú ìṣòro tó bá ti tẹ SOS yẹn ó máa ring sí gbogbo security tó wà ní tí ó wà lórí app yẹn gbogbo àwọn security attested security á ring sí wọn wọn á dẹ̀ ṣe kí ni wọn á communicate wọn á chat wọn lè ṣe video call lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú ẹni yẹn ní pé irú ìpèníjà wo ló ní Gbàjarè lórúkọ ẹ̀ so a ní irú app yẹn so àwa ọmọ Yorùbá a ti plan ahead of time even wọ́n sì fi Gbàjarè yẹn fi rescue àwọn tí wọ́n kidnap àtẹni tí fóònù ẹ̀ tọ́jú fóònù ẹ̀ lọ so a sì lè tún ṣe kó tún dáa ju bó ṣe wà yẹn lọ ẹ ṣé gan. That's very good. ẹ ṣé. ẹ ṣé gan ni o dájú wa tẹ̀bẹ̀rẹ̀ question I really appreciate you sir bàbá Jẹ́gẹ́dẹ́ ẹ kújọ́ mẹ́ta God bless you sir. Ó dàbí pé brother wa náà question tí a máa gbà last òun ni eléyìí lẹ́yìn question yìí a máa fẹ́ mú ètò wá sílé ẹ bá gbóhùn sókè ẹ bá gbóhùn sókè sir tàbí mistake lọ́wọ́ yín fi lọ sókè. Mr. Ọmọbórí owó ṣe wà ń bẹ̀. Mistake kan mọ̀. Ok, ẹ bá gbóhùn sókè. Wọ́n sọ̀rọ̀ nípa rúbà kan lẹ́ẹ̀kan mi ò gẹ́ẹ̀tì link yẹn mi ò dẹ̀ mọ̀ bóyá app wà fún mi láti convert náírà sí rúbà yẹn. Nǹkan tí mo rò pé. Mo fẹ́ bẹ̀rẹ̀ mo ṣe rí ìsìn wa. Màá send ẹ sí chat mi. Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé bóyá kí Yágbóyájú kan get in touch pẹ̀lú yín so that ẹ lè sort it out tún bẹ̀. Mr. Ọmọbórí owó ṣe wà ń bẹ̀. Mr. Ọmọbórí owó. Ó rẹ̀ pé network yẹn kick wọn out. Okay. Mr. Ọláyọmí Koiki, iṣẹ́ yìí náà wà ń bẹ̀. Ẹ̀yin ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún náírà account ẹ jọ̀ọ́ tẹ́ bá ní nọ́mbà mi ẹ jọ̀ọ́ ẹ mẹ́sẹ̀gì mi gbogbo ẹ̀ tẹ́ ń béèrè fún náírà account a máa send náírà account sí yín ẹ jọ̀ọ́ ẹ lè call mi ọ̀kẹ́ mẹ́sẹ̀gì mi ní orí nọ́mbà mi +1 803 846 1116. Yeah, màá tàbí náà sí chat náà. Anybody tó bá ní the Naira account, call me or message mi lórí nọ́mbà mi, direct number mi +1 803 846 1116. Ẹ ṣé, màá tàbí sórí chat yìí sínú ọ̀kẹ́ tó wọ̀n bẹ́ẹ̀. Yeah, ẹ ṣé gan ni Bàbá Ológunlolúwa, God bless you. Vote of thanks la wà nísìnyí, a máa fà lé Bàbá Ológunlolúwa lọ́wọ́. Kẹ́lẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá, especially gbogbo àwọn tó ṣe aládùúró ti wà láti bóyá more than 3 hours ago. Ó dàbí pé a rí àpẹẹrẹ wípé ọmọ ilé ènìyàn ní tó gbọ́dọ̀ fìyà jẹ bó ṣe lè hùn kó mọ. God bless you. A rí àpẹẹrẹ wípé ó dàbí pé iná máa dúró táwọn èèyàn dúró tì yín. Kò ń ṣe kó yá bí 2 tàbí 3 la kú ń bẹ̀. Bó ṣe lè hùn kí aago yẹn gan kó tiẹ̀ lọ tó. Ẹni tó ń sọ̀rọ̀ gan pàápàá gan èmi gan. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò ní rẹ̀ Ìjọba àkẹ́tọ́ round up mọ̀. Kí lẹ rí sà? Mo ní ìjọba àkẹ́tọ́ round up. Okay sir. Mo kí gbogbo ilé, mo kí gbogbo wa pé a kú ìjókòó láti àárọ̀. Ọlọ́run á gba àdúrà wa. Ẹ jọ̀ọ́ sà, ta ló ń sọ̀rọ̀? Ẹ introduce ara ẹ̀yin, ta ló ń sọ̀rọ̀ sà? Oyèwọ́ Ọláníyì ni. Okay. Ọláníyì mo gbàdúrà lákọ̀ọ́kọ́. Okay sir. Èmi mo wà engage lọ́jọ́ Thanksgiving. Okay sir. Mo ti rántí ojú yín, mo ti rántí sir. Okay sir. Nǹkan mi fẹ́ sọ ẹ má bínú pé mo fẹ́ kó dàbí ìgbà mi fẹ́ fọwọ́ ọmọ sẹ́yìn. Lórí ọ̀rọ̀ location 419 ni pẹ̀lú registration nǹkan tá à ń sọ yìí. Mo mọ̀ pé àwọn èèyàn wọ́n synchronize àwọn èèyàn lórí pé à ń ṣe registration ID card yìí bẹ̀. Àwọn kan wà wọ́n ti wà Nàìjíríà nílẹ̀ Yorùbá wa tó ti pẹ́ tó kọ́ wọ́n ti dókọ̀ Yorùbá tẹ́ pé á ṣòro àti mọ̀ pé kò ń ṣe Yorùbá. Láwọn ará bí mò ń sọ. Báwo náà ti fẹ́ get àwọn yẹn ó kọ Yorùbá ni wọ́n ti ń jẹ́ lágbàlẹ̀ tó wà ń bẹ̀ more than 50 years ago. Ṣé mo lè dáhùn béèrè yẹn? Ṣé mo lè dáhùn béèrè yẹn? Bàbá wa Yágbóyájú
ẹ bá wa dá sí question tó Bàbá Jẹ́gẹ́dẹ́ ní wọ́n lè dá ìbéèrè yẹn, jẹ́ kán dá ìbéèrè. Bàbá Jẹ́gẹ́dẹ́ ní wọ́n lè dá. ẹ dáhùn ẹ̀ sà. Ó dáa, nǹkan tí mo lè sọ sí yẹn ni wípé ẹ ṣe bẹ ṣe mú ọ̀rọ̀ yẹn wá. Àwọn ará bí wọ́n ti wọ̀ wá láàrin dáadáa, wọ́n dẹ̀ ti ń jórúkọ Yorùbá. Ṣùgbọ́n kò sí Yorùbá gidi tẹ́ máa rí, Yorùbá gidi tí ò lóríkì. Kò sí. Ṣé rí àwọn tó ń jórúkọ Yorùbá, tẹ́ bá fẹ́ doubt wọn yín pé bóyá ọmọ Yorùbá ni wọ́n, ẹnì kan koríkì ilé wọn, àbóríkì ìlú wọn, ẹni pé wàhálà máa dé. Ó ṣe wà gangan nìyẹn. Kò sílẹ̀ Yorùbá tí ò lóríkì, kò sí fámìlì tí ò lóríkì. Àwọn tá à ń sọ yìí tó ń dórúkọ Yorùbá yìí, ẹnì kan koríkì ilé wọn, àbóríkì ìlú wọn fún yín, wàhálà bẹ̀rẹ̀ nìyẹn. A máa dára wa mọ̀, kò sí bá ṣe ń dára wa mọ̀. Ẹ ṣe nǹkan tèmi lè rí sọ síbẹ̀ sí yẹn nìyẹn. Ìyá mo gbà tí yín gan ṣe rí àwọn ọba wa àfitẹ́bájírí wa wọ̀ tán. Àwọn náà ló di anabet. Wọ́n á kọ́ ní gbogbo nǹkan tó ń ṣe yìí túrú àwọn èèyàn wọn tó wà lókè ọ̀yà lọ́hùn. Okay, Mr. Akanbi, ẹ sọ̀rọ̀, Mr. Lamin. Yes, dáàdì yẹn lọ pa mí. Yorùbá ní Ìjẹ̀bú ìjójó. Àìmọye àmọ́ra wa. Wọ́n ní kọ́kọ́ koríkì. Èmi bí mo ṣe wà yìí, ọmọ Ìbàdàn ni bàbá mi, ọmọ Èkó ni màmá mi. Oríkì mi ò mọ̀ nítorí pé 37 years ni bàbá ti tèmi kú, mi ò wọn gbé wa lọ́lé rí. Àbúrò mi ò móríkì. So báwo la ṣe fẹ́ mọ̀? Okay, tí bá mọ oríkì sí mi ò kì í ṣe ọmọ Yorùbá báyìí. Now, lórí technology tá ń lò yìí, a ní artificial intelligence. A kò ní go deep ní bá ṣe máa detect àwọn ọmọ tí wọn kì í ṣe Yorùbá. Ó ti already wà, a dẹ̀ ṣe ń ṣiṣẹ́ lórí ẹ̀. So gradual process ni a máa detect wọn without pé à ń sọ fún ọkọ kí oríkì ìdílé wọn. Àmọ́ bá ṣe máa detect ẹ̀ sà. A ti ṣe bí a dẹ̀ wà successful pẹ̀lú ẹ̀. Ìyẹn ẹ̀kan. Kò sí bẹ́ẹ̀ ṣe máa gbé ìdálẹ̀ tó tẹ́ ẹ̀ ní olórí ẹbí kan tó mọ̀ yín àbí tó mọ̀ bàbá yín. Kò sí ní gbogbo ilẹ̀ Yorùbá, kò sí. Oríkì mi sì tí mo mọ̀ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àfìdíjẹ̀ kára wọn. Ṣé ẹ̀ lágbolé? Ṣẹ̀bẹ̀ lágbolé? Tani mọ́gàjì ilé yín? Ṣé ẹ̀ ní mọ́gàjì? Tani mọ́gàjì ilé yín? Ẹ bá ti ní mọ́gàjì ó ti tán. Tẹ́ bá ti ní mọ́gàjì ti nágbolé, tẹ́ bá dẹ̀ ti nágbolé. Bẹ́ẹ̀ni, ẹ ti nágbolé, ẹ á ti wọ̀nyí yẹn. Ẹ máa gbọ́ sà, gbogbo àwọn yẹn ló wà nínú form. Nígbà tí wọ́n bá wọlé, wọ́n á dárúkọ mọ́gàjì wọn. Ṣé understand? So ohun tí tó bá tó wọnú ẹ̀ la máa tó mọ. Ẹ má bẹ gbogbo ẹ̀ tán, ẹ má bẹ tán. Ṣé ẹ rẹ̀ pé mo sọ kíní kan fún alẹ́ kan? Mo ní for security reasons. We have a lot of ways pé a máa fi detect everybody. Be you anybody, a máa detect ẹ̀ ṣáá ni. Àwa ẹ jáde, a máa fà ẹ jáde. Ṣé rí iṣẹ́ tó wà nílẹ̀ yìí kì í ṣiṣẹ́ kèrèmí, iṣẹ́ ńlá ni. I mean, it is a big tax on us and we are ready láti fix it. It's a big challenge and dem máa face it. Ṣé rí ẹni tó wá máa fẹ́ obìnrin, ó gbọ́dọ̀ ṣe ìgbìkíni. Ó gbọ́dọ̀ fi làákàyè kún làákàyè because kó tó ro irọ́ tó wà pa fún, kó tó mọ bó ṣe máa approach ẹ̀, kó tó mọ bó ṣe máa tẹ́ lọ́rùn, kó tó mọ bó ṣe máa ṣe gbogbo nǹkan, kó tó rí pé ó máa get ẹ̀, tó máa bá gbé. Wọ́n náà gbọ́ ta fi ń fẹ́ obìnrin kò tó lè ta fi ń gbé sílé. So ẹjọ́ gbogbo nǹkan tó wà nílẹ̀ àti plan ẹ̀ sílẹ̀. Àdúrà ní kẹ́ máa fi tì wá lẹ́yìn àti ìrànlọ́wọ́ ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa. We need your support, both physical and spiritual, and we need it both owó àti gbogbo ara àti gbogbo nǹkan, even gbogbo nǹkan láti ní ìrànlọ́wọ́ yín, and you see that we succeed on this matter we are. Ẹ ṣé gan ni. Should we go for the tenth of vote of thanks? Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti àárọ̀. Ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba tó dán gbogbo nínú gbogbo. Olódùmarè ta pèpèpè ta ò lè pè tán, àkìtàn. Ọlọ́run ńlá tó jókòó níbi ìkọ̀kọ̀ gá ògo tó sì ń gbé ní abẹ́jìjì Elédùmarè. Adúpẹ́ lọ́wọ́ gbogbo tó Ọlọ́run ṣe fún wa dáradára. Bẹ́ẹ̀ sì la sì kí àwọn bọ́dà wa, àwọn ìyá wa, àwọn bàbá wa ní ẹ̀sìn Islam. A sọ wípé Ọlọ́run ṣeun ní Olúwa ràn wá lọ́wọ́ dé. Adúpẹ́
abẹ́ẹ̀ náà sì ti dúpẹ́ lọ́wọ́ àwọn tí oníṣẹ̀ṣe náà aṣọ ipò gbogbo àtọ́ ìwòrò òtún ọlọ́run àárọ̀ wọn gbogbo wa lọ́wọ́ ẹ ṣé gan ni ó gbìyànjú díẹ̀ bí mi tẹ̀lé sọ tọ́ dáadáa. ìwọ lẹ sí ní wòwò òtún ẹ̀jẹ̀ torí ọlọ́run ẹ padà sẹ́yìn ẹjọ́. ẹ má ká mi jọ ẹ ti ká mi. ẹni sùúrù àsúre ìwòrìwò ni àsúre súre ìwòrìwò. ẹ má bínú. kí ló dé ẹ fẹ́ ká wá sá lọ ni. ẹnì jáṣẹ́ mi bẹ́ẹ̀ yẹn ṣá. àsúre ló ń jẹ́ àgbàdua àsúre ìwòrìwò. A fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa tẹ́ ti dúró látàárọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ilé tẹ́ fi sílẹ̀ látàárọ̀ ayọ̀ náà lẹ́ẹ̀túba àti ẹ̀yin àtọkọ àti ọkọ àtẹbí àtàrà ẹ̀bániláyọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ohun tí à ń gbà ládùúrà ni pé nígbà tá a bá máa gba Yorùbá nation yẹn orílẹ̀-èdè wa tá a bá máa débẹ̀ ẹnikẹ́ni inú wọn ò ní fi ṣe àwátì o bẹ́ẹ̀ ni ẹ ò ní sọ ọkọ rẹ ẹ ní sọmọ rẹ ẹ ní sọ ayanu ẹ ní sọ ìpínlẹ̀ ẹ ní sọ aránù ìyanu àti àánú Ọlọ́run yóò wà pẹ̀lú wa ilẹ̀ wa àwọn alálẹ̀ yóò dúró tì wá yóò sì gbà fún wa bí a bá rẹni kẹ́ńtọ́ ẹ pé kò ní ṣe é ṣe àwọn alálẹ̀ yóò bá wa gba ẹ̀mí wọn. Dúpẹ́ lọ́wọ́ àwọn tá a jọ ṣiṣẹ́ yìí tó jẹ́ kó wá sí ìmúṣẹ tó ṣe é ṣe fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ my wonderful brother Omeyo home based youth leader wa iṣẹ́ ńlá ni wọ́n ṣe. Mo sọ kíní kan fún wa last time mo ní Omeyo tẹ́bárí wọn tẹ́bárí ní Ìbàdàn dé ní ọ̀la ẹ máa rí ní Òṣogbo ọ̀tún ẹ máa rí ní Àkúrẹ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ nìyẹn. Likewise brother mi bákan náà kí wọn náà kó wọn kú iṣẹ́ ìyẹn yágbóyájú ọkùnrin 4 àbọ̀ rẹ̀ náà ṣe láti a máa fi sáà láti náà ni bẹ̀tí 4 aṣáàfin manage 4 yẹn bẹ́ẹ̀ so wọ́n kú iṣẹ́ takuntakun tó ń ṣe wọ́n dẹ̀ kú gbìyànjú kí wọ́n gan pé he has been a wonderful brother and has been working tirelessly all the time. Bákan náà ni bí Mrs. Mojisola ẹ̀jẹ̀ yín o gbogbo nǹkan tẹ̀ ń sọ là ń gbọ́ ẹ jọ̀ọ́ please mute over there. Bákan náà ni a dúpẹ́ lọ́wọ́ òun brother wa comrade ọmọ borí owó tó wà ní tó ń fi orílẹ̀-èdè UAE tó ń fi ṣe ibùjókòó a dúpẹ́ lọ́wọ́ yín gan pé ẹ ṣe lágbára Ọlọ́run ẹ ní ṣe lásán o ibi tá a dẹ̀ ń lọ Ọlọ́run àmúwa débẹ̀. Àwọn dá ọpẹ́ mo dúpẹ́ bákan náà lọ́wọ́ òun ìyá wa ìyá pàtàkì ìyá dáadáa ìṣàwàbí sister mother friend and everything ọjẹ́ fún wa ìyẹn Dr. Zabi ẹ̀rìmẹ̀ pé wọ́n dúró tó látàárọ̀ adúpẹ́ lọ́wọ́ yín gan ni ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ adúpẹ́ lọ́wọ́ òun brọ́dà mi Ọláyọmí Koiki White Lion ẹ ṣé gan fún iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe nínú Yorùbá nation gbogbo ohun gbogbo tẹ́ ń ṣe lágbọ́lọ́hún ẹ̀ ní ṣe lásán kò lè jẹ́ lásán o àwọn afẹ́ àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo world media lápapọ̀ ẹ ṣé fún iṣẹ́ ribiribi tẹ́ ṣe Yèyé Dára adúpẹ́ lọ́wọ́ yín o Yèyé Dára kò wé Lady K adúpẹ́ lọ́wọ́ yín gbogbo bàbá Lúkà ọmọ Lúkà bàbá Lẹ́kìtì masbi gbogbo àti Yèyé Fúnkẹ́ Ìyálájé Fúnkẹ́ TV gbogbo yín lápapọ̀ all the àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa lápapọ̀ both home and diaspora ẹ ṣé gan ni fún àdúrótì àti fún iṣẹ́ ribiribi tẹ́ ṣe lẹ́ni àwọn tó fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa I'm talking in respect of our father oracle of our time Professor Banji Akintoye àti Olóyè Ìgbòho Òòṣà adúpẹ́ lọ́wọ́ Akínọlá adúpẹ́ lọ́wọ́ Honorable Ọláìdé Adélẹ́yẹ ìyá wa ní UK màmá àgbà màmá kan ṣoṣo tó ju màmá 1 million lọ adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn àwọn adúpẹ́ lọ́wọ́ gbogbo ilé lápapọ̀ pátápátá ní ọ̀kọ̀ọ̀kan àti èjèèjì gbogbo ẹ̀ ń tẹ́ náwó sí wa gbogbo ẹ̀ ń tẹ́ fún wa ní owó gbogbo ẹ̀ ń tẹ́ fún wa ní ilẹ̀ gbogbo ẹ̀ ń tẹ́ dẹ̀ tún promise àti mọ́tò àti machine àti gbogbo kan tẹ́ promise gbogbo yín pátápátá lápapọ̀ ẹ ṣé àdúpẹ́ expect it very soon. Ẹ jọ̀ọ́ àwọn àti àkókò yìí sọ fún àwọn èèyàn wa káàkiri ibi tí wọ́n wà ní orígun mẹ́rin àgbáláyé pé ẹ jọ̀ọ́ a ti nídìí àwọn youth interim youth coordinators ní each country tẹ́ bá wà ẹ jọ̀ọ́ ẹni tó wá dẹ̀ ní interest láti jẹ́ aṣojú wa tàbá darí wa ní orílẹ̀-èdè tó bá wà ẹ jọ̀ọ́ ẹ contact mi ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi +1 803 846 1116 ẹ jọ̀ọ́ lẹ́ẹ̀kan sí +1 803 846
1116, Prophet Ayodele Ologunloluwa. I'm the youth leader for all the youth leader in all diaspora. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ kàn sí wa. Bákan náà ni a tún wá fi àkókò yìí, àwa fi dúpẹ́ lọ́wọ́ ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó ju gbogbo wa lọ, ìyẹn ni Ọlọ́run ọba ọ̀gá ògo. Ẹ ṣé gan ni lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ ilé yín o. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ promise wa, ẹ jọ̀ọ́ ẹ ti ríṣì mi, ẹ̀yin tẹ́ fẹ́ náírà account, ẹ̀yin tẹ́lẹ̀ ti fẹ́ ti dollar account, gbogbo ẹ lọ sórí website wa. You'll be able to register and to do everything. That's a donation in the website to direct. So Eshegoni, let us see. Eshegoni, thank you so much and God bless you. Thank you, sir. Ẹ ṣeun, mo kí gbogbo pátápátá o, kò ní sú wa, kò ní rẹ̀ wá láti àárọ̀, in fact Ọlọ́run àtúbọ̀ mọ́ wa pẹ̀lú wa. Èmi náà dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi, bàbá mi, Prophet Ologunloluwa pé ẹ ṣeun gan, ẹ dẹ̀ kú àdúró tì wá torí kò easy. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, anytime iṣẹ́ ń lọ náà ni torí wá ní pé wọ́n ní pé èèyàn kì í yin rẹ̀, èèyàn ló máa yìn. So bẹ́ẹ̀ náà ṣe dúpẹ́ lọ́wọ́ tó wáyé náà, àwa náà dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun gan, Ọlọ́run àtúbọ̀ wà pẹ̀lú yín. No going back, Yoruba nation. Mo dẹ̀ kí gbogbo everybody pátápátá pé a kú iṣẹ́ o, a dẹ̀ kú ìfọ́mọ ènìyàn ṣe. Ọlọ́run àtúbọ̀ wà pẹ̀lú wa, ẹ ṣé gan. Àwa náà kì í bí báyìí, ẹ má bínú pé mo pẹ́ kò ní sọ wọlé ni o, a wà lọ́nà àti ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Ẹ má bínú, àwa náà kì í bí bẹ́ẹ̀ kú iṣẹ́ takuntakun o. Ẹ̀yin gbogbo yóò sì wá o. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á fi iṣẹ́ yìn yín o. Àwa náà ṣe tiwa sórí wẹ́bsáìtì yín. A fi yín sílẹ̀ ń bí o, ẹ ṣé. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Ẹ ṣé gan ni Ajé Akuinara, God bless you. Yàgbọ́ Yájì, ṣẹ́yìn náà wà ń bẹ̀. Mr. Ọmọborí owó ṣe wà pẹ̀lú wa. Now, ó dàbí pé àdúrà gbẹ̀yìn ló kù báyìí ń sìn yín o. Tí gbogbo ẹ̀yin méjì ti sọ̀rọ̀ tí kọ́ bá àwọn tó kí lẹ́ rí sà? Ẹjọ́ máa just a minute. Pastor Okebe ọ̀run ò sí, ó dẹ̀ pé wọ́n wọlé lẹ́ẹ̀kan, but ó dẹ̀ pé ààrẹ wọn àtètè náà lẹ́ẹ̀kan láti lè recognize wọn. Ẹ jẹ́ ká pè wọ́n gbà yẹn. Mi rè pé wọ́n ṣì wà bí báyìí, so ó dẹ̀ pé wọ́n ti jáde padà, but ó dẹ̀ pé wọ́n wọlé lẹ́ẹ̀kan yẹn briefly, ó dẹ̀ pé wọ́n ti jáde. But nevertheless, a fi àkókò yìí náà, a fi dúpẹ́ lọ́wọ́ wọn torí àwọn ló wà ní Central Management Office. So a fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Pastor Okebe ọ̀run sí fún iṣẹ́ ribiribi náà tí àwọn náà ṣe torí wọ́n ní láìsí òkìkí sí pẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn. Bàbá ẹ kú iṣẹ́ gan. A dẹ̀ tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹgbẹ́ pátápátá tí wọ́n wá, àwọn association, and mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn all the mega rallies members tí wọ́n dúró tán wọ́n wà lórí platform yìí, àwọn èròbodò gbogbo wọn lápapọ̀ gbogbo all the members of mega rally àti àwọn ìgbéga àtàwọn ìlànà gbogbo all the organisation pàpàtà tó wà níbí báyìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ ṣé gan ni o. Ajé Akuinara, ẹ ṣé ìyá wa dáadáa, ìyá Lálùbáríkà, àní wá yín ti láàrin wa o, ẹ pẹ́ fún wa gan ni, ẹ ṣé gan ni. Ẹ̀ẹ́dẹ́gbọ̀n pé sọ̀rọ̀ bí òṣèbí ọmọ, ẹ ṣé gan ni, a dúpẹ́. I said it again, once again, ẹ má bínú o, gbogbo ẹgbẹ́ pápátá, gbogbo yín la kí o, tá a sì bu ọ̀wọ̀ fún, ẹ ṣé gan ni, Ọlọ́run yín lọ́wọ́. Mega Rally, thank you so much, God bless you. Lady K, ẹ ṣé o, God bless you, God bless you wonderfully. Ẹ ṣé gan ni, thank you so much everybody. Ẹ ṣé gan ni bàbá wa ológun ni Olúwa, ológun ẹ má ṣàjẹ́ kó ẹ bá sọ fún bàbá wa ológun Olúwa èyí tó wà lókè yẹn kó bá wa lọ bá àwọn Nàìjíríà jà kó tú wa sílẹ̀. Now àdúrà ìdákẹ́jẹ́ láti ọ̀dọ̀ Lady K, Ìfẹ́ Olúwa. Lady K, Ìfẹ́ Olúwa. Lady K, ẹ bá gbóhùn àdúrà sókè bóyá wọ́n dẹ̀ busy níbi tán wà.
ìyá mi bí àtọ́rọ́pẹ́ nípa àdúrà ìdákẹ́jẹ́. Ìrọ̀ ọmọ mi pé mo ṣeré ní àdúrà ìdákẹ́jẹ́. Ẹ̀dá àdúrà òkè kọ́ sọ̀rọ̀ sókè. Sọ́jà ni o. Ájì Akúnìnàrà, ẹ bá gbóhùn sókè, ẹ bá ẹdọ́nà pẹ́lẹ̀ ti wọlé, ẹ bá ẹ fún wa ní àdúrà. Ọkùnrin ti gbàdúrà ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kóbìnrin gbàdúrà láti mítò wá sópin. Adúpẹ́ lọ́dọ̀ náà, alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Adúpẹ́ wípé a bẹ̀rẹ̀ ètò yìí pẹ̀lú bísímìláì, àwọn parí ẹ̀ pẹ̀lú alihamdulilayi. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin yóò tù wá pátápátá tí Ọlọ́run bá wa fi ìmọ̀ àti òye yìí sí ní ọkàn. Gbogbo nǹkan tí a máa fi ṣe orílẹ̀-èdè Yorùbá náà ní agbára ni, owó ni, àlàáfíà ara ni, ẹ̀mí gúngùn àti ààyè Ọlọ́run á bá wa fi sílẹ̀ fún yín. Ojú òní tì yín láéláé ní agbára ti Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá tí ẹ wá. Ọlọ́run á túbọ̀ fún yín ní okun àti agbára tí gbogbo wa tí a máa fi dé orílẹ̀-èdè Yorùbá. Wọn ò ní fi wá ṣe, wọn ò ní dúró 1 minute silence fún ẹnìkankan wa níjọ́ tí wọ́n máa sọ àsíyá náà sókè ní agbára ti Ọlọ́run. Ojú òní tì wá gbogbo ẹ̀yin tí ẹ wá náwó àti àwa tó kù tí a tún máa fi síbẹ̀. Àbùdí ni ti olókun, àbùdí ni ti ẹlọ́sà. Ọlọ́run ẹlẹ́dàá gbogbo bí tí ẹ ti mówó náà ẹ máa mọ̀ á túbọ̀ máa pọ̀ sí ní agbára ti Ọlọ́run. Gbogbo bí tí ẹgbẹ́ yín bá ti ń náwó ẹ̀ ní bá wọn nájú ńbẹ̀ lágbára ti Ọlọ́run. Ojú òní tì yín, ọ̀pọ̀ lọ́nà á bá fi sápò yín lágbára Ọlọ́run. A wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mídíà náà tí ẹ bá wọn wà ní àtàárọ̀ bẹ́ẹ̀ láti orí Dr. Zabi Koiki, bàbá ọmọborí owó àti gbogbo yín, bàbá Bàkáì, gbogbo yín ni mò ń gbọ́ bọ̀ mi ò lè dá sí. Ariwo wà níbi tí mo wà, mo fi nǹkan sí etí tí mo fi ń gbọ́ yín ni. Ọlọ́run ẹlẹ́dàá bàbá mi dúró tì yín. Ohùn yín ti ń dùn fún ọmọ aráyé. Àìní má lè gbóhùn yín mọ́, Ọlọ́run ò ní fi ṣàdánwò fún gbogbo wa. Ẹ ṣé adúpẹ́, ojú òní tì yín o. Àṣọdúnmọ́dún àṣọròmọrò la máa rí lágbára ti Ọlọ́run. Lẹ́yìn wòye ẹ̀mí tẹ bá fẹ́ ṣe anniversary pé ẹ lọ́ǹchì wẹ́bsáìtì yín, owó pọ̀ rẹpẹtẹ lọ́lọ́run àti jẹ́ kó wà ń bẹ̀. Ọlọ́run àti wá ṣe àti gbalẹ̀ Yorùbá náà ní agbára Ọlọ́run láyọ̀ àti lálàáfíà. Ẹ ṣé ọlá bísímìlá iná àti ẹnà bísímìlá ramoni rahim iná àti ẹnà kàlíkàwùsá pàṣálí lè rọbí kàwálé iná ṣáàlì àkàwọlà kùsà. Ẹ ṣé àdúrà wa gbà o. Ẹ jọ ẹni tó wá jẹ́ Christian bẹ́ẹ̀, a fẹ́ Christian kankan bá gbóhùn sókè. Christian, ẹ bá gbóhùn sókè. Ẹ bá gbóhùn sókè o, ẹni Christian tó bá wà nínú ilé. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára dúpẹ́ gidigidi ọwọ́ yín torí pé àbẹ̀rẹ̀ pàdé láyọ̀ àtàlàfíà èdè ayédè ẹ̀jẹ̀ ò bẹ̀rẹ̀ láàrin wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Alpha àti Omega, Olúwa ẹ gbà yín wa. Àmú pàdé yà ń sọ̀rọ̀ ní wákàtí àti àkókò nígbà tá a bá tún pàdé ẹnìkankan kó má ṣe yọkú nínú wa. Ọlọ́run alágbára gbogbo ìjíròrò wa tá a jíròrò lónìí, Olúwa fi sí ọkàn wa láti mú ṣẹ. Ọlọ́run alágbára, Ọlọ́run ìyanu, Olúwa ẹ dáàbò yín bò wá. Nàìjíríà bó ṣe wù kó le tó, ilẹ̀ Yorùbá là ń tọrọ fún, Olúwa wa ṣe ilẹ̀ Yorùbá fún wa. Yorùbá nation gangan là ń kànlẹ̀kùn rẹ̀, Olúwa wa ṣe fún wa. Àwọn èèyàn wa tó wà Nàìjíríà, Olúwa ẹ bá wa dáàbò yín bò wá. Olúwa ẹ ṣàánú fún wa, ká lè bá yín, ká lè bá gbé yín ga. Jésù agbára wa. Àmín. Ọkọ̀ Jésù. Now, ẹjọ́ oníṣẹ̀ṣe wo ló wà ń bẹ̀ o? Oníṣẹ̀ṣe tó bá wà ń bẹ̀ bá wa gbóhùn sókè ẹjọ́. Ẹni oníṣẹ̀ṣe yẹ. Oníṣẹ̀ṣe kankan. Oníṣẹ̀ṣe, ọmọborí owó, where are you? Ọmọborí owó, where are you? Okay. Tí o bá ti sí. Ọmọborí owó, ó yá o. Oníṣẹ̀ṣe. No, ẹni tí o bá ti sí ọmọborí owó tàdé rí èèyàn ọkàn dá wa lóhùn. Okay. Ẹ jẹ́ kí mi gbàdúrà ní tìbílẹ̀ ìgbà yẹn. Màá gbàdúrà màá gbàdúrà tí oníṣẹ̀ṣe. Ní orúkọ Ọlọ́run Elédùmarè, a ti bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀, a dẹ̀ parí ẹ̀ pẹ̀lú ìdùnnú. Ọlọ́run Elédùmarè kó wá gba ọpẹ́ wa, kó wá gba ìyàwó, kó má jẹ́ kí eléyìí ṣe àṣemọ fún wa. Àárín wa kó má wá dàrú. Ọlọ́run Elédùmarè tó dá wa sílẹ̀ Yorùbá kò ṣe mistake láti dá wa sílẹ̀ Yorùbá. Òun ló mọ ẹ̀tọ́ wa, òun ló mọ ibi tó wà. Àwa ń kanlẹ̀kùn náà, a fẹ́ ní kíákíá kí Ọlọ́run Elédùmarè kó bá wa ṣílẹ̀kùn ayọ̀ náà. Ìgbà tó bá wá gbé fúláàgì náà sókè, èèyàn kankan kó má yọ sọnù nínú wa ní agbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Àṣẹ
ẹ ṣé gan ni mo kí gbogbo ẹ̀yin ìyá ẹ̀yin bàbá ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi tí a pè tí ẹ jẹ́ wa lọ́jọ́ títí òní ojú òní tìyín Ọlọ́run ò ní ṣe ẹ̀yin náà ní ẹ̀yin nìkan tẹ́ bá ń pe èèyàn kan ṣoṣo igba èèyàn ló máa jẹ yín ní agbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ojú òní tìyín o bẹ́ẹ̀ ṣe jẹ́ kí ojú ti àwọn brothers wa àti àwọn sisters wa náà tán jẹ́ youth ìwúrí ló jẹ́ fún àwọn ẹlòmíín náà tán máa wò wípé ó dá kémi náà darapọ̀ mọ́ wọn akí bàbá wa Bánjí Akíntóyè akí ṣe Sunday Ìgbòho Òòṣà akí àwọn ẹgbẹ́ YSDF akí Yoruba World Media Organization bẹ́ẹ̀ náà lákì gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá tán wà ní abẹ́ umbrella bàbá wa Bánjí Akíntóyè ààyò èèyàn kankan sílẹ̀ àkànní máa bẹ̀rẹ̀ sí ní máa dárúkọ ni ẹ ṣé gan ni wípé ẹ dúró tì wá ẹ jẹ́ kí ìtọ́jọ́ títí òní kó wá sí ìmúṣẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó láyé tó lọ́run tí bàbá Ológun Olúwa tẹ́ bá lẹ́nìtìn láti sọ tẹ́ bá dẹ̀ ní anything láti sọ brother wa Yágbóyájò ẹ jọ̀ọ́ ẹ bá wa kọ national anthem. God bless you. Wọ́n bá sọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n Yorùbá. Nínú èdè wa ló ti jẹyọ wípé àbá dákẹ́ tara ẹni máa bá ní dákẹ́. Àti wípé ìran kò sí ń bẹ̀ kan. Gbọ́dọ̀ bá wọn béèrè bí wọ́n ṣe pín in. Yóò fà á táwọn ọ̀jọ̀gbọ́n títí wọ́n lọ gbọ́kúnra láàárín àwọn ọ̀dọ́ Yorùbá. Kótó láti sọ wípé ọ̀rọ̀ òmìnira àwa ara wa ó dọwọ́ àwọn ọ̀dọ́ Yorùbá tí wọ́n sì ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website. Fún ìrànwọ́ àti bẹ̀rẹ̀ ìrìn àjò wa nínú ìṣọ̀kan àti fún àkójọpọ̀ ìdánimọ̀ tó gbòòrò. Léyìí táwọn olóyìnbó ń pè ní database. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Yorùbá Nation Youth Website. Ìṣirò akọ́ṣẹ́mọṣẹ́ technocrats àti experts náà lórílẹ̀‐èdè àgbáyé lónìí. Tí ò sí láwùjọ ọmọ Yorùbá. Yorùbá Nation Youth Website yìí jẹ́ ọ̀nà àrà ọ̀tọ̀. Tí ó sì ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọjọ́ orí tàbí aṣíwájú téèyàn bá gbà fún. Ṣé ẹ fẹ́ gbọ́? Ìrìn àjò òmìnira yóò jì rárá. Bẹ́ẹ̀ ni kò sì rújú. Nípa bí Yorùbá Youth Website yìí ṣe ṣàgbékalẹ̀ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò à ń tẹ̀lé. Èyí tá a mọ̀ sí thematic framework. Ẹ̀tọ́ fọ́rọ̀ ètò ìdánimọ̀ tó gbòòrò. Database. Gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá. A ó ti láǹfààní sí ìwé ìdánimọ̀ àwọn ọ̀dọ́. Léyìí tó jẹ́ Yorùbá Nation Youth Identity. Nílọ́gán tá a bá ti ń forúkọ sílẹ̀ lórí ìtàkùn Yorùbá Youth Website. Bẹ́ẹ̀ láti ní àwọn àlàkalẹ̀ àǹfààní míì àti àwọn ètò amáyédẹrùn gbogbo bíi empowerment, iná ìmọ̀nàmọ́ná, food bank, ètò ọ̀gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ló wà nínú àwọn àlàkalẹ̀ ètò wa gbogbo fún gbogbo àwọn ènìyàn wa nílẹ̀ Yorùbá. Kí gbogbo àwọn ètò yìí lè wá sí ìmúṣẹ. Wọ́n ṣe pé yìí náà kẹ́yìn náà wá darapọ̀ mọ́ wa. Gẹ́gẹ́ bí ojúlówó ọ̀dọ́ ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí ẹ kàn sí wa látòrí wẹ́bsáìtì wa www.yorubanationyouth.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +1 803 846 1116 àbí kẹ́ pè +234 703 717 3355 tàbí +971 503 430 843. Bákan náà ni ẹ lè pè +971 525 261 442. Yorùbá Nation Youth Website. Ọ̀kan ni gbogbo wa pátápátá. Ojújú àgbẹ̀ wa o. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilé ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé má ti bẹ̀rù làwọn ọmọ. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ọjọ́ ọ̀la. Ìṣọ̀kan tó kìlá. Ìkẹjẹ ká lè lọ. Lẹ́sìwájú ọ̀pọ̀ ìrẹ́ àtò tó dára. Ọmọdúnrún ìdílé. Ó sì kó ẹ̀tọ́ rẹ̀. Ìwọlé, ìwọlé. Ọmọ adúláwọ̀. Don't stop and know they feel it. Ẹ ṣeun gan sa o, òkè ó dàárọ̀ sa o.